dédé wòye o. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọdẹ ọdún bí sí àlàáfíà mo bá gbogbo wa. Ẹ jọ̀ọ́ bẹ́ bá gbóhùn mi tóhùn mi jáde dáadáa. Ẹ jẹ́ kí n mọ̀, ẹ sọ fún mi. Ẹ jẹ́ kó yé mi ká tó tẹ̀síwájú tó bá ṣe pé ń gbóhùn mi tóhùn mi jáde dáadáa lórí ìkànnì lọ́dọ̀ tiyín. Ẹ má ṣàlàyé jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́ ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ kí n mọ̀ tóhùn mi bá ń jáde dáadáa lórí agbágbé tí ẹ fi ń gbọ́ mi. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ẹ jẹ́ mọ̀ o tó bá yẹ pé ohùn mi ń jáde dáadáa lórí ẹ̀rọ agbágbé tẹ́ ti ń gbọ́ mi. Ẹ ṣeun. Bánjí ńlẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kí ọ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ níra o. Pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá. Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yìí Kọ́sọ́lá ò tó yàtọ̀. Bàbá ẹni tán Daddy yìí wisdom. Bàbá convenant ìwọ onímọ̀ sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Abá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ Awórìn tún rírọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára ọmọ onígbò máyàmáyà ṣù. Ọmọ onígbò máyàmáyà tọ̀. Ọmọ onígbò owó abarajọjọ bí ewé ìgbà. Ọmọ olówó joyè méjì pọ̀. Ọmọ arówó ogun bùnà. Ọmọ onílé ọlá. Ọmọ amúrù mẹ́fà yán bọ̀gbẹ̀ ló. Ẹ̀ta gbórí kege èjì mú kúkúrú dò. Èyí lílá orí ìrìn ó dé kòrò ń jẹ. Ọmọ aṣòkú bìrì lágbẹ̀dẹ. Ọmọ abìdí owó gbé ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́kù níwọ̀ ọkùn o. Ìwọ ò ní sí wáyà Bánjí mo níwọ ò ní ra máyé. Ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ. Tó rákàndá ni ó tí o ṣe ta lò. Àpátápárá o ilé ọkùnrin ogun o. Ìwà rírè ìwà ìbárè mú. Lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún. Ayé ò ní ìparè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkọ ọdún. Ó ní kórí jẹ́ kó pẹ́ láyé. Àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀nà. Tinútinú la fi súré fún kí wọ́n pẹ́ láyé o. Happy Bánjí Ọlágúnjú ìgbà ọdún kan ni. Bánjí ńlẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kí ọ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ níra o. Pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá. Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yìí Kọ́sọ́lá ò tó yàtọ̀. Bàbá ẹni tán Daddy yìí wisdom. Bàbá convenant ìwọ onímọ̀ sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Abá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ Awórìn tún rírọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára ọmọ onígbò máyàmáyà ṣù. Ọmọ onígbò máyàmáyà tọ̀. Ọmọ onígbò owó abarajọjọ bí ewé ìgbà. Ọmọ olówó joyè méjì pọ̀. Ọmọ arówó ogun bùnà. Ọmọ onílé ọlá. Ọmọ amúrù mẹ́fà yán bọ̀gbẹ̀ ló. Ẹ̀ta gbórí kege èjì mú kúkúrú dò. Èyí lílá orí ìrìn ó dé kòrò ń jẹ. Ọmọ aṣòkú bìrì lágbẹ̀dẹ. Ọmọ abìdí owó gbé ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́kù níwọ̀ ọkùn o. Ìwọ ò ní sí wáyà Bánjí mo níwọ ò ní ra máyé. Ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ. Tó rákàndá ni ó tí o ṣe ta lò. Àpátápárá o ilé ọkùnrin ogun o. Ìwà rírè ìwà ìbárè mú. Lọ́lá
ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún. ayé òní ìparè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkọ ọdún. ó ní kórí jẹ́ kó pẹ́ láyé. àtẹ́pẹ́lẹsẹ̀ ń tẹ́ ẹ̀ náà. tinútinú la fi súré fún ìwọ pẹ́ láyé o. Happy Banji Ọlágúnjú ìgbà ọdún kan ni. ẹ kú alẹ́lẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo àkókò tó wù kó jẹ́ lọ́dọ̀ tí mò ń kí gbogbo wa o. ǹjẹ́ mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun, mo kí baálé ilé lọ́ọ̀dẹ̀ yìí o. ṣọ́ọ̀dẹ̀ ń dùn, ṣé dùndùn ń dún, ṣé gbogbo ẹ̀ ń jọra wọn. ẹ dákun, ẹ ṣe mí láǹfààní kan tó bá jẹ́ pé ohùn mi jáde ẹ̀ ń gbọ́ mi dáadáa. ẹ tètè jẹ́ kí n mọ̀ ká tó bá ètò yìí ká tó bá jìnnà. ẹ jẹ́ kí n tètè mọ̀, ẹ bá mi kọ síbẹ̀ tó bá jẹ́ pé ohùn mi ó ń jáde kétékété ẹ̀ ń gbọ́ mi dáadáa. ẹ jẹ́ kí n tètè mọ̀ ká tó bá ètò yìí ká tó rìn jìnnà. tó bá nílò ká ṣe àtúnṣe kí n lè tètè ṣe àtúnṣe báyìí. mi ò fẹ́ kí ó ní ohunkóhun tá ó sọ nínú ètò yìí tí ẹ ò ní gbọ́, torí pé gbogbo ẹ̀ ló ṣe pàtàkì. ok, mo rí sísítà mi ń bẹ̀, mo rábúrò mi ń bẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, ó ní òun jáde dáadáa. ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo ń kí yín káàbọ̀. ẹ kújọ́ mẹ́ta, ṣọ́ọ̀dẹ̀ ń dùn. Elédùmarè a máa wà pẹ̀lú gbogbo wa, a máa dáàbò ẹ̀bò wa. àkúkú ní ṣàìsàn, àní ṣàárẹ̀, àní fàìsàn ló gbà. àgbà náà ò ní wọnú ilé wa, kò ní wọnú owó wa láṣẹ Èdùmàrè. gbogbo ń tá bá ṣe báyìí ní ti dáadáa, gbogbo ń tá bá fọwọ́ wa ṣe, àwa la kéré ẹ̀, ẹni ẹlẹ́ni ò ní kéré wa láṣẹ Èdùmàrè. wo ṣé wọ́n wọlé orí àkọlé mi, ó dàbí pé orí ẹsẹ̀ bíbélì ń bẹ, ó wá wò pé bóyá ìwàásù ló fẹ́ ṣe gẹ́gẹ́ bí àwọn kìrìsìtẹ́nì, òun ló fẹ́ mú wọ padà sẹ́yìn. rárá, mọ̀ sí bẹ́ẹ̀, mọ̀ bọ̀ jàjọ kọ́gbọ́n, jàjọ bomi ọgbọ́n mu. kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn tó ń sìn, kò lóhunkóhun ṣe pẹ̀lú ẹ̀sìn tí mò ń sìn. ohun tí ó mú ìrọ̀rùn dé bá gbogbo wa, òótọ́ ọ̀rọ̀ tó ń fojú hàn tọ́pọ̀lọpọ̀ wa mọ̀, ṣùgbọ́n tí a fẹ́ kọbi ara sí àbí tá a fẹ́ gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí, tó jẹ́ pé gbogbo ẹ̀tàn tán ti fi sí ọ̀pọ̀lọpọ̀ wa lọ́kàn, ó mú wa mọ̀ tanra wa jẹ rò pé tá a bá gbàgbọ́ pé ojú tá a fi rí àbí bó ṣe rí ló ṣe rí, wípé bóyá à ń dẹ́ṣẹ̀ àbá ń ṣe kinní kan, mọ̀ bọ̀. kódà èyí tó pọ̀ jù nú ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ lásàálẹ̀ yìí, kì í ṣẹ́nu mi gangan ló ti gbọ́, kì í ṣẹ́nu mi gangan ló ti gbọ́. ó rántí, mi rántí orúkọ bàbá wa yẹn tí wọ́n kọ orin yẹn ńgbà kan mọ́. wọ́n ní ẹ wá wo sinimá o lóríta, ẹ wá wo sinimá o lóríta, wèrè ló ń wàásù, ẹ wá wòran. ìwọ tó bá rántí orin yẹn, o bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kó rí ọ̀rọ̀ tàṣálẹ̀ yìí sí. bẹ́ẹ̀ ni bàbá wa yẹn wọ́n tẹ̀síwájú nínú orin wọn. wọ́n ní gbogbo ará ìlú, gbogbo èèyàn rí arákùnrin ní wèrè, ṣùgbọ́n Ọlọ́run ò rí ní wèrè o. Ọlọ́run ò rí ní wèrè. wòlíì, àkàndá ẹ̀dá tá a rán níṣẹ́ tó ń jíṣẹ́, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe rí arákùnrin tí gbogbo èèyàn fojú wèrè wò, àbí bẹ́ẹ̀ kọ́? èmi á máa tẹnumọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. mo ní bí n bá réèyàn kan tó ń sọ̀rọ̀, àbí bí n bá lọ bì kan tó bá ń wo nǹkan kan bẹ́ẹ̀, àbí tí n bá gbọ́ tí gbogbo èèyàn bá ń pe gbólóhùn pé lágbájá kan wà wèrè ni, ọ̀rọ̀ àṣìírè ló ń sọ lẹ́nu, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò mórí pípé dání, kò gbọ́n. ohun tẹ́ ẹ sọ titi yín nìyẹn, èròǹgbà tọkàn ti yín nìyẹn, irú ojú tí ẹ fi wo ẹni tẹ́ ẹ ń sọ̀rọ̀ ń pa ẹ̀, òun lẹ́yìn ń sọ yẹn. ìyẹn ò kì í ṣe èròǹgbà ti Elédùmarè, kì í ṣe èròǹgbà titi tèmi, kì í ṣe èròǹgbà titi ti àwọn kan. àmọ́ nígbà tí wọn náà tó bá wá ṣe kínni, tó bá fúnra rẹ̀ débẹ̀ kó lọ wo ẹni tí wọ́n ń sọ, kó lọ wo ẹni tí wọ́n ń wí, kí wọn náà lọ gbọ́ titi ẹnu ẹ̀yẹ ẹ̀ga ẹ̀ kó tó sọ pé yẹn ń pa tó. bó o lo ṣe fẹ́ mọ̀ bóyá rọ́ ni wọ́n ń pa fún ọ àbóòtọ́? bó o lo ṣe fẹ́ mọ̀ pé bóyá kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí lágbájá ń sọ lálẹ́ kó dànù,
ó tọ́ ń bẹ ń bẹ ohun tó wúlò wà ń bẹ ṣé ohun tí mò ń sọ ṣó ń yé wa ẹ mọ̀ dé o nítorí pé mò ń bá ọ̀rọ̀ yìí n ó bá débì kan tí ó yé gbogbo wa àmọ́ ṣáájú mo kọ́kọ́ dúpẹ́ mo júbà lọ́wọ́ Elédùmarè ọba tó ti ń bẹ kí bẹbẹ ó tó mọ bẹ ọba àkọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ọba tó dọ́jọ́ tó ní kọjọ́ ó máa yọ ọ̀dádá tó dá òrùn tó ní kí òrùn kó máa ràn ọ̀dádá ẹ̀dá alámọ̀ tó mọ̀ mí ìbà rẹ o àtiwáyé ọjọ́ ìbà rẹ àtiwọ̀ oòrùn ìbà rẹ wò ó ìwọ tó bá gbọ́ gbólóhùn tí mo pè tó bá ní pọ̀fọ̀ ìwọ nu ọlọ́run nu ó kú ọkọ ọlọ́run nítorí pé tó bá jẹ́ Tọ́pẹ́ Àlàbí ló sọ bẹ́ẹ̀ ẹ ló ń yin Elédùmarè lógo ni ṣùgbọ́n tó bá ti jẹ́ àwa ọmọ Yorùbá kan la sọ bẹ́ẹ̀ ẹ mọ̀ mọ́múlùmọ́là ẹ mọ̀ parọ́ tanra yín ẹ mọ̀ pé oníkálukú lórúkọ tí wọ́n jẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè ojú oníkálukú ti ń làbọ̀ díẹ̀díẹ̀ orí oníkálukú ti ń pé èmi ò wá bẹ́nikẹ́ni jiyàn pé lágbájá pé gbólóhùn kan tí ó tọ́ àbí ò tọ́ àmọ́ nǹkan tí mo fẹ́ jẹ́ kó mọ̀ ni pé bíra rẹ léèrè ṣé torí pé lágbájá jẹ́ olókìkí ó jẹ́ olórúkọ òun la ṣe gbà pé ohun tó sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí kò sì sí nǹkan kan tó yẹ kó yàtọ̀ ńbẹ̀ ṣé tó bá jẹ́ ẹnìkan tí ò lówó lọ́wọ́ tí gbogbo ìlúmọ̀ọ́ká tí ò ṣe ìlúmọ̀ọ́ká ló sọ bẹ́ẹ̀ ẹ̀ ní sọ lẹ́nu ẹ̀ ní pé ló lóògùn ẹ̀ ní sọ pé ó lóhun tó fi ṣe mò ń bọ̀rọ̀ bọ̀ mi ò tí ì débì kankan ẹ kú alẹ́ lẹ́lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ń sáré kí gbogbo àwa tí mo ti rí ń bẹ̀ ìwọ tí o bá ní ẹni tó o bá mọ̀ pé irú ohun tá a fẹ́ sọ ẹ̀ ó lè ṣe láǹfààní ẹ bá mi fi ṣọwọ́ sí wọn ẹ pè wọ́n ẹnì kan máa bọ̀ kàn jẹ́ ká jọ ṣe àpérò kàn jẹ́ ká jọ jíròrò màá sáré kí wa á wà tẹ̀síwájú mo kí yín o bàbá mi Ọlátúndé Amúsàn ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín ìyáàfin Ọmọbọ́lá Ọládèjì Bọ́lá White ẹ káàbọ̀ sórí ètò mo ń kí yín o ẹ ṣé gan ni ṣé alàgbà ni ìyáàfin Kẹ́hìndé Janet Ògúndèyí ẹ ṣé mà èmi náà ń kí yín o mo ń kí yín ẹ ṣé gan ni bàbá mi Azeez Wasiu Akínkúnmi ẹ ṣé gan ni ẹ káàbọ̀ ẹ ṣé gan ni mo kí yín o ọ̀rẹ́ mi àtàtà àwọn èèyàn mi àtijọ́ nù ṣe rí béèyàn bá wá sórí ẹ̀rọ ayélujára bó bá ń parọ́ ń gbà míì àwọn èèyàn tó lè já ọ wà o tó bá rò pé wọn lè wá àbí wọn ní síbẹ̀ ńjọ́ kan yóò yà lẹ́nu ńjọ́ kan tí irú wọn bá yọjú mo rí èèyàn mi kan tó dàbí pé àjọ ṣèwé díẹ̀ mò ń kí yín ẹ káàbọ̀ sórí ètò ilé ńkọ́ o ọ̀dẹ̀ ńkọ́ ṣé gbogbo ẹ̀ ń dùn ẹ bá ń kí aya àti àwọn ọmọ o lọ́rẹ̀ẹ́ ọ̀rẹ́ bàbá wọn ń kí wọn mo kí yín o ìyá mi ìyáàfin Fúnkẹ́ Ìyálájé ẹ ṣé gan ni ẹ káàbọ̀ sórí ètò ẹ kú gbogbo ìgbà Elédùmarè ọba a máa bá mi fi ṣọ́ ẹ̀ ṣọ́ yín a máa dáàbò ẹ̀bò yín aburú kan kì yóò ṣẹlẹ̀ sí yín láṣẹ Èdùmarè bàbá mi Adébánjọ Bámidélé Jonathan mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín káàbọ̀ sórí ètò ẹ kújọ́ mẹ́ta ẹ ṣé gan ni Elédùmarè ọba a máa bá mi mú yín dúró ẹ̀ṣẹ̀ yín ò ní yẹ̀ láṣẹ Èdùmarè ojú ìtìná alẹ́ ojú òní ti ẹnikẹ́ni nínú wa n ò wá búyan o n ò wá báyan jà àmọ́ ara ohun tó lè ṣe gbogbo wa láǹfààní ni mo wá pe àkíyèsí wa sí ara ohun tó lè ṣe ìtúsílẹ̀ nítorí pé màá máa tẹnu mọ́ tipẹ́tipẹ́ màá ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí òjò tó rọ̀ tí ò dání Ọlọ́run ọba Elédùmarè nìkan olómọye ẹni tí ó pa Elédùmarè ìbà rẹ lẹ́ẹ̀kan sí mo ṣí fìlà mi o mo ti jáde tòní o kó yẹ mí o kó má yẹ lẹ o wọ́n lẹ́nìkan yìí pohùn mágogo lẹ́nu bẹ́ẹ̀ ni wọ́n sọ àwọn àgbà ló sọ bẹ́ẹ̀ iṣẹ́ tá a bá sì fi ran ikọ̀ kì í pakọ̀ owó adá wọn ní kì í pàdá o tọkọ ló mọ ń yọkọ lẹ́nu láṣẹ Èdùmarè gbogbo ohun tí ń bá sọ láṣálẹ́ òní bẹ́nikẹ́ni bá dúró síbikíbi gbogbo ohun tó wù kó fi ṣe tìṣẹ̀ àbí kó fi dúró gbogbo ohun tó wù kó dúró lé lórí bó wù ọ́ gorí odó bó wù ọ́ kó dúró sórí abẹ́rẹ́sẹ̀
ìwọ bá mọ fòónú afẹ́fẹ́ bó dọ̀ràn nù igi mọ́ gbé ọ sínú igi àwọn kan ló kọ́kọ́ ṣerú ẹ̀ rí mo sì ti ṣe bá wọn kò ní jẹ́ fún ọ kò ní dáhùn ló ń jẹ́ bẹ́ẹ̀ àyàfi ó bá jẹ́ mi náà rin irú rìn bẹ́ẹ̀ rí àbí mo ṣe irú ẹ̀ mo fi pọ́ ọmọ làkejì mi lára òní ó jẹ́ fún ọ àṣẹ ọ̀run orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ẹ já wá tẹ̀síwájú mo ní tí àwọn èèyàn bá ń pe gbólóhùn tí wọ́n bá ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn kan máa ní ọ̀rọ̀ àṣírí ló ń sọ àrọ̀ àpọ̀dà bọ̀bọ̀ yẹn sọkúsọ ló tiẹ̀ máa ń sọ kò tiẹ̀ mọ̀rọ̀ sọ kò gbóyìnbó kò gbọ́ kinní kan mo ní ẹ̀yin ẹ má máa bá wọn rò bẹ́ẹ̀ ẹ má máa bá wọn dá sírú nǹkan bẹ́ẹ̀ ohun kó tó ṣe pàtàkì ohun tó ń pè ní ìmọ̀ kò pín sọ́tọ̀ kan kò sì ní í ṣe pẹ̀lú ìpele tó kàwé dé kò ní í ṣe pẹ̀lú bó ṣe gbó lẹ́nu tó gbó lóhùn bí ọ̀jẹ̀ tó kò ní nǹkan kan ṣe ń pa ẹ̀ ó lè gbó lẹ́nu kó gbó lóhùn bí ọ̀jẹ̀ kó mọ̀ sọ̀rọ̀ kọ́rọ̀ ẹnu rẹ̀ máa dùn mọ́yàn létí kó mọ̀ sọ̀rọ̀ kílẹ̀ máa mì tìtì ṣùgbọ́n kó jẹ́ pé gbogbo ohun tó ń tẹnu ẹ jáde kò ní láárí kò sọmọ ènìyàn kankan lóore bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ kó mọ̀ sọ̀rọ̀ ká mọ̀ rí ọ bí ẹni tí ó ń sọ̀rọ̀ ọgbọ́n lẹ́nu ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká tún bá ọ́n di pé ọ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí ò mọ nǹkan tó kàn àbí kò mọ ibi tí nǹkan dojú kọ àmọ́ síbẹ̀síbẹ̀ mo ní ohun tó ṣe pàtàkì ni pé gbogbo ògbà ohun tí Elédùmarè fẹ́ mi láǹfààní ẹ̀ ni pé láàárín èèyàn tó sọ̀rọ̀ tí n bá ti ń tẹ́tí kì í ṣe àṣìṣe ẹ̀ ni mò ń wá o kì í ṣe ohun tí màá gbé ṣubú òun kọ́ ni mo wá lọ bẹ̀ ẹ̀kọ́ wo ni mo fẹ́ kọ́ ń bẹ̀ ọgbọ́n wo ni mo fẹ́ mú jáde òun ni mo wá lọ bẹ̀ bó wá sọ̀rọ̀ lénìí òun gbé ebú àbí gbogbo ohun tó ṣe kò tẹ́ mi lọ́rùn ìyẹn ò ní kí n jà ń bẹ̀ o kò ní kí n bú ọ débi tó lé mi iná òwò ọjọ́ náà ni màá kúrò ń bẹ̀ màá tún padà wá torí ọjọ́ míì tí náà bá wọ̀ àbí tí màá bá rí nǹkan tó lè ṣe mí lóore tèmi náà lè fi ṣọmọ aráyé lóore lára rẹ ó ní alàgbà kan tí gbogbo wa mọ̀ sí ọba Sólómọ́nì Àgbáyé ọ̀pọ̀lọpọ̀ a máa ṣe yẹ̀yẹ́ wọn máa rí ọ̀gbẹ́ni bí oníyẹ̀yẹ́ èèyàn ṣùgbọ́n èmi a máa sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé èmi ò rí arákùnrin bí oníyẹ̀yẹ́ èèyàn mo kàn rí wọn bí ẹni tó jẹ́ pé nígbà míì wọn a máa ṣe ẹ̀fẹ̀ wọn a máa ṣe àwàdà ṣùgbọ́n ọ̀wọ́ tó bá farabalẹ̀ tó bá fẹ́ kọ́ ẹ̀kọ́ kódà nínú àwàdà wọn ó lè mú ẹ̀kọ́ jáde ńbẹ̀ ó lè mú ọgbọ́n jáde ńbẹ̀ kò di dandan kó gbà pẹ̀lú èèyàn pẹ̀lú gbogbo ohun téèyàn bá sọ jáde lẹ́nu bẹ́ẹ̀ ni kò sí ẹni tó gbọ́n tán kò sí ẹni tó mọ̀ tán ìgbà míì èèyàn lè ní nǹkan dáadáa tó fẹ́ gbé kalẹ̀ ṣùgbọ́n kí àgbékalẹ̀ yẹn kó dáàrin kan kó mẹ́hẹ ìyẹn ò já sí pé kò ní ìmọ̀ àbí kì í ṣe ẹni tó yẹ kí èèyàn máa tẹ́tí sí. ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nítorí pé bóyá wọ́n ti wò pé ohun tí mo fẹ́ sọ àgbékalẹ̀ táwọn fẹ́ ṣe yìí bírú bí mo ṣe jókòó tí mo ń ṣàgbékalẹ̀ mi ẹ jẹ́ n ṣàpẹẹrẹ kan fún yín tí n bá jẹ́ni tí nǹkan máa ń ká lára tí mo fẹ́ kéré owó mi mo lè fọlọ́run búra fún yín bí n bá yẹn wù lẹ́ǹsìn bí mo bá gbé gẹ̀ẹ́mí síta tán bá ti ju fọ́nrán yẹn báyìí táwọn èèyàn rí pé ṣé bọ̀bọ̀ tán pé Michael láyẹn ló ṣí gẹ̀ẹ́lẹ̀ tó yan fọ́nrán síta èrò tí ó kún bíbà wọn á wá bí ní ìsìn wọn á wá wò ó kí ló ṣe Michael lá kí ló fẹ́ ṣe nínú àwọn tó wá yẹn ààrẹ tó wá wo bára mi ṣe rí bóyá ó rí gbágungbàgun ààrẹ lómìn tó jẹ́ obìnrin tó jó níranù tí ó wá wò pé ṣé Michael láyẹn ṣó tiẹ̀ ní 6 packs bẹ́ẹ̀ ni oríṣiríṣi èrò wa wá dà wá bí bó bá sì ṣe pé mo wò pé òkè jẹ́ ń da bí ọgbọ́n jẹ́ ń bẹ̀rẹ̀ sí ṣépè fún lágbájá lásàálẹ̀ ni bí n bá bẹ̀rẹ̀ lẹ́nu wọn bá tí mo bẹ̀rẹ̀ ibi ò ní gbẹ̀sẹ̀ bẹ́ẹ̀ ni ibi ò ní gbẹ̀sẹ̀ mọ́ wọn ó ti dé bíbà bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ sọ fún mi pé mo ṣe ń so kódà bó ṣe sọ̀hún ló dáa ṣé lágbájá ó ti ń ṣe tipẹ́ ọlọ́run mú lé ní bẹ́ẹ̀ ni bó ṣe rí nù ohun tèmi àti yín mọ̀ ni. So
arákùnrin ọba Solomon wọ́n ṣe fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta lélẹ̀ tó fẹnu pẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti ń sọ fún wa pé ṣé rí gbogbo wàhálà tó wà ńlẹ̀ gbogbo tó wà ńlẹ̀ yìí pàápàá jùlọ fáwọn ọmọ Yorùbá tó ń dí wa lọ́wọ́ àìsí ìfẹ́ tó sọnù láàrin wa òun ló fa àìlójú àánú nítorí pé ẹni tó bá ní ìfẹ́ tó ní ọkàn ìfẹ́ kò sí ibi tó fẹ́ gbé gbà kò sí bó ṣe fẹ́ ṣe wàá láàánú lójú wàá láàánú ọmọlàkejì ẹ lójú bó bá wá láàánú ọmọlàkejì ẹ lójú àwọn kankan wà tó ò ní lè ṣe bẹ́ẹ̀ ni àmọ́ ẹ rántí pé gbogbo ẹ bẹ̀rẹ̀ láti inú ìfẹ́ làkójá òfin gbogbo òfin pátápátá tó wù kó wà níbikíbi ìfẹ́ ló kó gbogbo ẹ̀ já ìfẹ́ ló kó àkóyawọ́ gbogbo nǹkan tó bá ti lè nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ lójú àwọn ipasẹ̀ rere àwọn ọ̀nà rere àwọn ìrìn tó lè ṣe ọmọlàkejì ẹ láǹfààní tó lè ṣe wọ́n náà láǹfààní tó lè ṣe àwọn èèyàn tó mọ̀ àbí tán wà ní sàkání ẹ láǹfààní àwọn ló máa gbé kò ní jẹ́ ìgbésẹ̀ ṣàjẹ́ lọ kọ́kọ́ lọ ṣe tèmi náà mi bá ti rí tèmi ṣe àwọn tó kù bá àmọ́ rí ṣe ìyàbá àmọ́ jẹ wọ́n ṣàjẹ́ kọ́kọ́ orúkọ mi mo fẹ́ kán gbọ́ ń bẹ̀ wọ́n bá àmọ́ gborúkọ ẹlòmíì mọ́ kí gbogbo ẹ̀ dàrú bó bá ti ní ìfẹ́ irú àwọn èrò báyìí yóò jìnnà sí ẹ o tiẹ̀ ní sí ní sàkání ibi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni tírú èrò bẹ́ẹ̀ bá wá sọ́kàn ẹ ìfẹ́ yẹn ni ó máa sọ fún ẹ ìfẹ́ yẹn ni ó gbé ẹ̀rí ọkàn ẹ jáde tí ó máa jẹ́ pé rárá o kò dáa bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀ so arákùnrin tí à ń pè ní ọba Solomon yìí ó sọ àwọn ọ̀rọ̀ kan ó ṣeé ṣe mo lè má dá dúró má tiẹ̀ dá dúró kò sí bí mi ṣe ní dá dúró má dá dúró tó bá dé àwọn ibi tó yẹ kí n ti ṣàlàyé àwọn nǹkan kan ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí arákùnrin sọ ó ṣeé ṣe tí ẹ bá bẹ̀rẹ̀ kẹ́ máa rí fọ́nrán yẹn wò ó lè dá àárín kan kí n gbé fọ́nrán yẹn kúrò ṣùgbọ́n tẹ́ máa gbọ́ ohùn wọn mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ni wọ́n ń sọ̀rọ̀ ó nídìí tí mo ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ fún de yìí ẹ má bínú sí mi ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀ báyìí ẹ gbọ́ ohun tí wọ́n sọ. The power of mercy. What do I call it? The power of mercy. I don't hear you. The power of mercy. Ẹ sọ ní Yorùbá. Agbára àánú. The power of mercy. Agbára tó wà nínú àánú. Irú agbára wo ló wà nínú àánú ṣíṣe? Some people just they do àánú, they don't know the meaning and they don't know the value. They don't know the escolopidian. They don't know the peterniculation. They don't know the royal myotapologicality that they inside. But if you are here today as a Christianity, don't let me say that you are as a Christianity. If you are here today, because all the people in the whole world, we are from God. Kò sí ẹni tí èso dá, kò dẹ̀ sí ẹni tí ènìyàn dá. Ọlọ́run ló dá gbogbo wa. Ṣùgbọ́n before we go to that topic, I want to correct something. Tí ẹ̀yin ènìyàn máa ń sọ, tí ẹ ò mẹ̀túmọ̀ nǹkan tí ẹ sọ, mo fẹ́ sáré correct yín. Mo máa ń gbọ́ tí àwọn kan máa ń sọ wípé ìṣẹ̀ṣe làgbà. Am I right? You people that mention that statement, you don't know the meaning of the statement. Tàbá wá béèrè wípé kí lè tó mọ ìṣẹ̀ṣe làgbà. Wọ́n wá sọ wípé ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn ìbílẹ̀ ni àgbà. Am I right? It's a big mistake. Ìṣẹ̀ṣe làgbà. It don't matter whether you be ìbílẹ̀ or whether you be Christianity or whether you be Muslim. The word ìṣẹ̀ṣe means nǹkan tí o gbọ́njú bá tí wọ́n ṣe kíni
tí wọ́n ń ṣe. Christianity nǹkan tó ń gbọ́njú bá ni wọ́n ń ṣe. They are ìṣẹ̀ṣe. Muslim nǹkan tí wọ́n gbọ́njú bá lọ́wọ́ Muhammadu ni wọ́n ń ṣe. Ìṣẹ̀ṣe. Ẹlẹ́sìn ìbílẹ̀ nǹkan tó ń gbọ́njú bá lọ́wọ́ àwọn bàbá wọn ni wọ́n ṣe kíni ni wọ́n ń ṣe. Gbogbo wa pátá là ń ṣe ìṣẹ̀ṣe. Nǹkan tí a ń ṣe lénìí àdáyébá ni, àṣẹ̀bá ni. The word ìṣẹ̀ṣe is not for only one religion. And the word ìṣẹ̀ṣe is not only inside the religion that we can use that word. From example, oh, you people, you call yourself. Ẹ má bínú láàrin yẹn nítorí mo ní láti sọ fún yín mo gé àwọn nǹkan kan kúrò àárín yẹn wọ́n pe èdè àlùfàǹsá láàrin yẹn gẹ́gẹ́ bí ohun tí mo sọ fún wa ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ àbí sọ̀rọ̀ ẹ̀kọ́ tí a bá lè rí kọ́ ń bẹ̀ òní ká jẹ́ kó máa jẹ wá lógún kò ń ṣe àwọn nǹkan tó ń bí wa nú àbí tá a rí tẹ́nìyẹn ń sọ tá a láìkì kọ́ ni ká fókọ̀sì lé lórí. Ẹ jẹ́ kí focus wa kó jẹ́ pé what can I gain from whatever this man or this woman is discussing? Is there anything useful, tangible that I can take away from this speech or this lecture that I can use to teach other people? Because nobody, no man is an island of knowledge. We are all learning. And sharing nǹkan tó ń pè ní ẹ̀kọ́ yìí is a continuous process. Ìwọ tó bá jíjọ́ kan tó bá jókòó tó ní mo ti kọ́ ẹ̀kọ́ gbogbo ẹ̀kọ́ tán kò sẹ́kọ̀ọ́ kankan tí mo lè kọ́ mọ́ irọ́ ló ń pa tán rẹ̀. Òkú ayé ni ẹ́ o ti kú sínú ayé wọn tí ì sin ẹ́ ni. Because as at that moment you are lost. Bẹ́ẹ̀ ni ọmọ kékeré pín ní sí o lè kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Ẹni tó rí tí ò lè rìn yẹn o lè kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Ẹni tó ní ìgbéníjà ojú o lè kẹ́kọ̀ọ́ lára ẹ̀ má ròpin má fojú commonize ẹ̀ because guess what? He may not be able to see, he may not be able to walk, but he has some wisdom. Yes, God-given wisdom, God-given talent in him that you can benefit from. But if you are so full of yourself, you are so proud of yourself that you cannot see that person as another being like yourself, and you are looking down upon, such people. So how will you now benefit from whatever wisdom they possess? You cannot, and you will never. Guess what? They might have something that could be very useful to you. But you see, look at the way this man started the whole thing. And you can see that there's a spirit in him. There's something speaking through him. Forget about the picture of the man sitting, talking to you. Like some of you are looking at me now, where is my colleague going with this? Forget about me. Start thinking about, okay, what am I going to learn in all this? What is this about? That should be your concern. Oh, you hate me. Fine. Forget about me right now. Think about, what can I take away from this? Where is this going to? Ìwọ tí ó bá ti láǹfààní tó bá rí níbi àkọlé mi yẹn wá rí kọ Bible passage kan síbẹ̀ Proverbs 3:3-6. Èmi kọ́ ni mo mú jáde o. Ó wà lára àwọn ẹsẹ̀ Bíbélì tí ọba Solomon tó fi ṣe ètò ńjọ́ yẹn. Èmi náà dẹ̀ padà mo tún lọ kà á apart from his explanation. Ẹsẹ̀ Bíbélì yẹn wá yé mi dáadáa that this man is right. He knows what he's talking about. Wo a ti sọ fúnra wa lọ́pọ̀lọpọ̀ ìgbà mo ti ṣètò sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ṣètò sẹ́yìn tá kọ́kọ́ sọ ọ̀rọ̀ ìsítí fúnra wa wípé èèyàn tó bá fẹ́ mú ẹ sóko ẹrú tó bá fẹ́ mú ẹ sìn ó máa kọ́kọ́ gba àwọn nǹkan kan kúrò lọ́wọ́ ẹ̀ náà your sense of reasoning.
What makes you unique as a human being? The way you think, the way you reason, how you do your own things without somebody. Did anybody teach you that you are hungry before you know you have to eat? Did anybody teach you to go to the bathroom and relieve yourself? Either of the liquid or the solid one. I don't want to be using, some terms. I know you all understand. Everybody here, we are all matured. Yes, I can say those words, but in respect to you guys, I'm not going to use all those vulgar words. Now, nobody teaches you or tells you when you should put food in your mouth. Neither does anybody tell you when to go to the bathroom and do either number 1 or number 2. You know that by yourself, and that's a choice you have to make. And when that time comes, if you don't do the right thing, you and I know what will happen next. Most of us, we don't want that. Yes, there are some people that, maybe due to their health condition or their age, they cannot control that anymore. They don't have any control over it. But if you are sane, if everything is okay with you, you are not suffering from anything, nobody will tell you. Because you are Agbaye, dìde lọ tọ̀. Lágbájá ebi tí ń pa ó yá wá jẹun. No, ìwọ fún rẹ ló máa ní ebi tí ń pa mí mo fẹ́ jẹun. Òǹgbẹ́ngbẹ́ mi mo fẹ́ mu mi. Mo ń lọ sí ilé ìgbọ̀nsẹ̀, mo fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀, àbí mo fẹ́ lọ tọ̀. Kò sẹ́ni tó máa sọ fún ẹ. So àwọn nǹkan yẹn ló jẹ́ kó wà unique. Why tó ṣe máa rí ẹnìkan ní títì tó wà kísà tí gbogbo orun orí ẹ̀ ti ta kókó tó ń ṣe gbogbo nǹkan tá à ń sọ ẹ̀ tó ń ṣe sára ń bẹ̀. Why tó ṣe ń pè ní wèrè tó lórí ẹ̀ ò pé? Ṣebí torí pé nǹkan tí ó yẹ kó fi máa jẹ́ ọmọnìyàn torí ẹ̀ pé yẹn ò rí lára ẹ̀ mọ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? That's the only reason tó ṣe ń refer sí pé wèrè aṣèlè ni kò mọ nǹkan tó, àbí bẹ́ẹ̀ kọ́? So jẹ́ kí n wá bí ẹ́. Mo ń try to break it down fún ẹni o, ìdí tí o fi ní láti understand pé ẹni tó bá fẹ́ mú ẹ̀sìn tó fẹ́ mú ẹ lẹ́rú, ó máa kọ́kọ́ gba gbogbo nǹkan tó lè mú ẹ tó fi lè máa ní ìwọ náà jẹ́ èèyàn, tó fi lè máa kápá sókè, àbí tó fi lè máa sọ̀rọ̀ tó ń bá ń sọ̀rọ̀. Because what he or she needs is to put you beneath him or her, to make you see him or her as somebody that you have to bow down to. Somebody that you have to respect. Somebody that you have to obey, that whatever I say, you should not argue, you should accept it. Now, in order to do that, they will come to you in different forms with a lot of things. Part of it is they might be nice to you. They may not even have up to what you have, as in money or anything. But if they have to go and borrow to launder money and to deceive you, to believe that they have more than you, they will do that. Because guess what? The end result, the end game, that is what they are concerned about. Because whatever they give to you, they know they are going to get it back in multiple folds. At the end of the day, after they might have captured your heart and your interest, at the end of the day, you become a slave to them. I'm not saying every time this happens, but most often, it might be in form of monetary gift, physical gift, like, somebody buying you precious gift, and then you tend to start liking, such people and thinking, for you, they are next to God. For you, they are next to God because they are making provision for your needs. Then if you are not careful, they will start telling you things. And once they notice that you are not checking them, you are not checking the facts, you are not fact-checking them, when they lie to you, you don't even know they are lying to you. Then they know, otidi mugun won. Fáwọn ọmọ Yahoo, tán bá padà gbọ́ ètò Yahoo, tán bá ń gbọ́ mi, nígbà tán bá ń bá mugun wọn sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n máa mọ̀ gbà tí mugun wọn bá ti ṣetán láti gborí wọlé, tíṣẹ́ bá ti dáhùn lára ẹ̀.
wọ́n lè kọ́kọ́ fi nǹkan kékeré dán wò, owó kékeré tó bá ti jù wọ́n ti mọ̀ pé ó ti wọṣẹ́, iṣẹ́ ti dáhùn nìyẹn. Then wọ́n á wá ju èyí tó tóbi. The same thing goes for every other thing. Tó máa fi ń gba ìjọ́mọ̀nìyàn, ìjọ́mọlúàbí, ohun tó fi ń ṣe fáàrí, tó fi pé ẹnikẹ́ni kankan ò láṣẹ lórí, àbí lè sọ fún ẹ pé ẹ̀yin tí bá ti sọ fún ọ nìkan ni kó mọ̀ ṣe. Another àpẹẹrẹ onírú ìta tún sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé gbogbo ẹni tẹ́ bá ń bá dọ̀rẹ́ àbí gbogbo ẹni tẹ́ bá ń bá sọ̀rọ̀, tẹ́ bá ti rí pé wọ́n fẹ́ ní gángan lórí àbí wàhálà wọn fẹ́ pọ̀ jù, ẹ máa fura sí wọn. Ẹ má dẹ̀ra alẹ̀ mọ́ bárù wọn rìn nítorí pé kán má bàa pa yín lára. Irú ẹni bẹ́ẹ̀ ó lè ya fọ́nrán yín ní hòhò, ó lè rí yín bí tẹ́ ti ń ṣe nǹkan kan tí ò bójú mu, tẹ́ ẹ fẹ́ kí àwọn èèyàn bá yín bẹ́ẹ̀. Ó ṣeé ṣe gan ó lè jó òní òní kẹ́ ẹ lọ ṣe bẹ́ẹ̀ ni, ó lè jó òní òràn yín pé kẹ́ ẹ lọ ṣe wípé kò sí láburú ń bẹ̀, yóò wá sọ yín, yóò rí pé òun ní ẹ̀rí lọ́wọ́ pé ẹṣin tí ò dá yẹn. Tó bá rí pé ẹjẹ́ ń tó lágídí pé gbogbo nǹkan tó ń ṣe ẹ fẹ́ tẹríba, ẹ fẹ́ gbà, yóò wá gbé kò yín lójú pé lágbájá ó ṣe bí oníyì bẹ́ẹ̀ ń gbòòrò, ṣe bẹ́ẹ̀ làwọn èèyàn nífẹ̀ẹ́ tó wò ó, wó ṣe láabi tó ṣe tó wà lọ́wọ́ mi, ìgbà tí bá gbé hàn àwọn èèyàn, àwọn tó rò pé ó nífẹ̀ẹ́ yìí wọn ò ní nífẹ̀ẹ́ mọ́ o. Ìgbà míì wọn a máa ṣàgbélẹ̀rọ ẹ̀, wọn a máa parọ́ mẹ́lòmíì bí wọn bá tẹ̀ nírú ẹ̀rí bẹ́ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ṣé wá rí gbogbo àwọn tó máa ń hùwà amúnisìn, tó máa ń hùwà burúkú yìí, ẹni tán bá ti mú sírú ipò bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó lè gbà ẹ́ lẹ̀ tó lè gbà ẹ́ yọ o, kò sí. Àyàfi kíwọ fúnra ẹ kó ṣe kíni, kò rántí pé who am I, ta ni mí, kí ni nǹkan tí mo fi ń jẹ́ èèyàn, kí ni nǹkan tèmi náà ní tí àwọn èèyàn kan fi ń bọ̀wọ̀ fún mi tán ṣe rí mi bí èèyàn torí ẹ̀ pé níwọ̀n bàgbà tó bá ti rántí gbogbo yẹn tó jẹ́ pé nǹkan táwọn èèyàn bá sọ fún ọ nìkan òun ló fẹ́ máa gbọ́, ló fẹ́ máa tẹ̀lé, irú ẹni bẹ́ẹ̀ yóò ṣòro fún ẹ láti lo àlùyọ àbí láti bọ́ lóko ẹrú tí wọ́n gangan ò bá lórí téèyàn ń rò tó lọ́pọlọ tó ń sọ̀kalẹ̀ fúnra ẹ, yóò ṣòro. Irú ẹ̀kọ́ bẹ́ẹ̀ òun lọ́ba Sólómọ́nì ni wọ́n kọ́ wa nínú wàásù àti wáàsí tí wọ́n ṣe. Ṣẹ́dẹ̀ rọ́rọ̀ yìí oúnjẹ yọ lẹ́nu ọjọ́ mẹ́ta, pàápàá jùlọ sí àwa ọmọ Yorùbá, ó ti ń di lemọ́lemọ́, oúnjẹ yọ. Nice, I mean Qdot ti kọrin kan tí máa sọ fún yín pé mo fẹ́ràn kí n máa play orin yẹn gan. Ó ní Yorùbá ni mí o, Yorùbá àṣà mi màrè ẹgbẹ́ lárugẹ. Ó láwọn bàbá ló fa tábà tán sùn lọ, tóyìnbó fi wọlé wá, wọ́n kó wọn lẹ́rù lọ. Àṣà mi, lédè mi, òun la identity mi, personality mi, ṣé ohun tí mò ń sọ yé wa? Tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn, ádàbí gbọ́kàn kọrin àbí ọ̀rọ̀ tí ò ṣe, àmọ́ wọ́n tó bá farabalẹ̀, tó bá fọpọlọ gbé, ohun tó ń sọ yé, ṣáwọn bàbá ò fa tábà wọn sùn lọ ni? Ìgbà tán sùn lọ kí ló ṣẹlẹ̀? Òyìnbó kó wọn lẹ́rù lọ, wọ́n kó wọn lẹ́rù ni. Ó súnmọ́rú àpẹẹrẹ tí mo fi bẹ̀rẹ̀, ẹ rí pé wọ́n kọ́kọ́ gba personality àti uniqueness tó wà lára àwọn baba ńlá baba wa tó yẹ kó máa dẹ́rù bà àwọn òyìnbó wọ̀nyí láti rí pé a lè kojú àwọn ẹni o. Wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ wọn pẹ̀lú ọgbọ́n náà, wọ́n fọgbọ́n gbà, ìgbà tán fọgbọ́n gbà tán náà wá bẹ̀rẹ̀ sí ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí mú wọn lẹ́rú, wọ́n bẹ̀rẹ̀ sí fọgbọ́n tàn wọ́n pé ó yá gba eléyìí, ẹ kó àwọn eléyìí wá, ẹja mọ́ kó wọn lọ, ẹ wo ibi tó sún wa dé lénìí, ẹ wo ibi tá a wà lénìí. Ẹ wá jà tẹ̀síwájú pẹ̀lú ohun tí ọba Sólómọ́nì tí wọ́n ń sọ. Àdúrà mi láṣálẹ̀ pé ìgbà tá a fi parí ètò yìí, Ọlọ́run á jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ òye tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́run á tún jẹ́ kó yé wa. Àwa tó ti yé, Ọlọ́run á tún jẹ́ kó yé wa jù bẹ́ẹ̀ lọ. Láṣẹ Èdùmàrè, ẹ jà tẹ̀síwájú. Ènìyàn Ọlọ́run, I will not mention any religion because I don't want to hear that somebody is a Christian or Muslim or herbalist. I don't want to hear. All of us, we are woman and man of what? Of God. Àtẹ̀yàn burúkú, àtẹ̀yàn dáadáa, àtẹ̀yàn tó mọ̀ ẹ́ ṣe, ta ló dá gbogbo wa?
Ọlọ́run. That is what I want to hear. So Proverbs chapter 3 verse 3 kí ló wí? Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. Dúró. It's a warning. Authority ni. Tó bá ti mọ̀ wípé o fẹ́ ṣoríire láyé. Tó bá mọ̀ wípé ipò tí o wà yẹn o fẹ́ jábọ́ lójijì. Tó bá mọ̀ wípé ipò tí o wà yẹn lẹ́yìn tó bá kú tán o fẹ́ kó máa jẹ́ nìyàn. O gbọ́dọ̀ jẹ́ kí àánú àti kíni àti òtítọ́ kó fi ọ́ sílẹ̀ ká. So wọ́n mọ ọrùn rẹ. So mọ́ ọrùn rẹ. Now, ẹ má bínú, mo kàn fẹ́ sáré sọ nǹkan kí n tó gbàgbé ni. Talking about being honest and merciful. Ẹ jọ̀ọ́, mo lérò pé gbogbo wa á gbàgbé arákùnrin wa, èèyàn wa tí mo sọ̀rọ̀ wọn níbi ijọ́ mélòó sẹ́yìn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti nawọ́ sínú àsùnwọ̀n tí wọ́n ń bá alàgbà yẹn, tí wọ́n bá wọn gba owó tí wọ́n fẹ́ lọ fi ṣe ìtọ́jú ara wọn pé kán má bàa gé ọwọ́ wọn. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. A mọ̀ lóore o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, mi ò mọ arákùnrin rí àtàn, ṣùgbọ́n mo rí wọn bí ẹni tó nílò ìrànlọ́wọ́. Ìwọ̀nba tí Elédùmarè dẹ̀ ní kémi lè ṣe, mo ti ń ṣe. Mo wá ń bẹ gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé arákùnrin nítorí pé kíni kò wúlò, kò ní jẹ́ dídùn nù wa tí arákùnrin tí wọ́n bá rí ohun tí wọ́n ń wá pé kí wọ́n lọ ṣètọ́jú ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ lè máa wò pé ó ti tó bí ọdún mélòó kan sẹ́yìn tí ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìdí tẹ́ ṣì fi ń rí wọn náà ni pé wọ́n rí owó tí wọ́n á lọ fi tọ́jú ara wọn. Ohun tó dẹ̀dà gbogbo ń ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn tó bá náwó sí wọn owó kéékèèké gẹ́gẹ́ bí gbogbo àṣẹ wa mọ̀ pé ẹni tó ní ìgbéníjà tó ń lọ sílé ìwòsàn lójoojúmọ́ owó ni wọ́n máa ná. Tó nígbà tó wò bá ti pé kó ṣe kìsílẹ̀ kan náà kan lọ ṣe ìtọ́jú ara wọn, ṣé wọn pé owó tí gbogbo tó bá ṣẹlẹ̀ tó bá dé bá wọn lọ́wọ́ tó bá ká mọ́ wọn lọ́wọ́ òun náà wọ́n máa ná owó yẹn ò ní ṣe é kó jọ. Ṣùgbọ́n tó bá lè rí tí wọ́n kó jọ fún wọn lẹ́ẹ̀kan náà tó wá ní alágbájá iye báyìí ni wọ́n fẹ́ lọ fi ṣe nǹkan tó fẹ́ ṣe ó yá ń gbà kó mọ́ lọ kó lọ ṣe ni. Èmi gan mo ń sọ fún yín, màá wà lára ẹni tí ó lé wọn kúrò lórí social media yìí tí n bá rí wọn lẹ́yìn irú ẹ̀ tán tún padà wá pé wọ́n wá ń tọrọ owó, màá wà lára ẹni tí ó sọ̀rọ̀ àbùkù sí wọn pé rárá kò sáàyè, wọ́n ti ṣòun tẹ́ nílò fún yín kílẹ̀ tó ń wá kiri. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé owó ò dákọ̀ mu, òun ni kìíní ń bá dé tó ń bá dọ́dọ̀ wọn, kò sí bọ́n yẹn fẹ́ ṣe. Ìnáwó òde bá wọn nà, àmọ́ tó ti ṣe pàtàkì tó ṣe kókó ni pé tọ́lọ̀ ń bá jẹ́ kán bá àánú pàdé tán bá rí owó ẹ̀ ní kìsì, ìyẹn gan ni ó jẹ́ dídùn nù wa làwọn agbọ́n fi lè sọ fún pé tó alàgbà ohun tó ti bá yín rí ẹ gbìyànjú, ẹ má jẹ́ káwọn èèyàn tún rí yín pé ẹ̀ ń tọrọ owó kiri orí ẹ̀rọ ayélujára mọ́, ẹ lọ tọ́jú ara yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ tọrọ owó lórí ẹ̀rọ ayélujára káwọn èèyàn máa gbọ́ pé ẹ ti dé, kán rí ọwọ́ yín pé ó ti san ní ìsìn, ẹ ti padà sí skul, ẹ fẹ́ parí kọ́ọ̀sì yín as a medical student, kẹ́ lè wúlò fúnra yín, kẹ́ wúlò fún ìdílé yín, ẹ lọ́jọ́ iwájú kẹ́ wúlò fún gbogbo ọmọ Yorùbá. Yàwọn pé tán bá lọ ṣe ohun tó yẹ kán ṣe tán dé tó jẹ́ lórí ìyẹn ni wọ́n ń sọ fún wa, wọn nídìí láti béèrè ìrànlọ́wọ́. Àwọn èèyàn tó ní ó dáa mo fẹ́ dá sílé ẹ̀kọ́ yín tẹ̀ ń lọ, àwọn ni ó mọ̀ sọ bẹ́ẹ̀ fúnra wọn. Ìyẹn ló èrò ọkàn tèmi ló jẹ èmi lógún. Mo ń kí gbogbo wa tá a ti bá wọn nawọ́ sínú àsùnwọ̀n yẹn. Àmọ́ lóore o, àdúpẹ́ lọ́wọ́ yín, iná ò ní tán wọ yín láṣẹ Èdùmàrè. Wọn ò ní fi irú ẹ̀san fún yín o. Ohun tí ẹ̀yin náà tí ẹ rò kò ní bà ohun tí ẹ ń rò jẹ́. Gbogbo ọmọ tó tara yín jáde, gbogbo ọmọ tẹ́ ẹ bí àtẹ̀yìn gan. Tẹ́ bá ń wo ọjọ́ ayọ̀ yín níwájú yín báyìí, Sátánì ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Àwọn ẹni bí Sátánì, àwọn Sátánì bí èèyàn, wọn ò ní bà ọjọ́ ayọ̀ yín jẹ́ mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ìwọ tí ò bá tí ì náwó sí gbogbo yín lẹ mọ̀, mo sọ fún yín, Lady K ló ń ṣe ètò yẹn. So tó bá yẹ pé fẹ́ pè wọ́n ni ẹ pè Lady K. Ẹni tó bá fẹ́ béèrè account number yẹn lọ́wọ́ Lady K, ẹ béèrè ẹ̀ lọ́wọ́ Lady K. Lady K, I know I saw you the other time. If you are still here,
you can post the account number so that people will see it. That same account number, níbi tí ẹ bá wọn gbà sí. And mo ti sọ fún gbogbo yín lẹ gbọ́, èmi ti gégùn lé ẹnikẹ́ni tó bá máa fi bàbá yẹn máa lọ pa owó kiri pé òun fẹ́ máa ná. Bẹ́ẹ̀ ni, eléyìí sọ̀rọ̀ pé bóyá wọ́n kàn fẹ́ mọ́. Bàbá yẹn nílò ìrànlọ́wọ́. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ sí wọn kò í ṣe àfọwọ́fà, kì í ṣe àwọn kọ́nà ṣe síra wọn. Ogun tó ń ja Nàìjíríà, ogun àwọn ajínigbé Fúlàní òun ló jà wọ́n. Kò sẹ́ni tó rògùn ẹ̀ṣẹ̀ inú gbogbo wa, kò dẹ̀ tí sẹ́ni tó mọ ọ̀nà àbáyọ ju eléyìí tá a ti ń sọ pé kán pín kó ní kálukú máa lọ. So torí pé à ń sọ̀rọ̀ tó jọ mọ́ àánú, òun ló jẹ́ kí n tún rántí ọ̀rọ̀ bàbá ẹ̀ tí mo ṣe mú wá. À ń sọ ọ̀rọ̀ tó jẹ mọ́ àánú. Ẹ sì máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́nu ọba Solomoni. Kódà, I'm deeply convinced in my heart that after some of you might have had this message from King Solomon, I know so many of you would decide to help this man, because you will find out there are some things that are necessary and very important, and there are some things that are not even necessary and have never been important, but some people deceive you, lie to you to make you believe they are very important in your life. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Kọ wọ́n sí wàhálà àyà rẹ. Wàá wá kọ́ sí wàhálà àyà rẹ. Ká. Bẹ́ẹ̀ ni ìwọ rí ojú rere àti ọ̀nà rere lójú Ọlọ́run àti ènìyàn. Ìgbà ẹ ló tún lè rí ojú rere àti ọ̀nà rere níwájú Ọlọ́run àti ènìyàn. Tó bá jẹ́ ọlọ́pàá tí ò bá ti ní àánú, olè ló máa padà pa á. Tó bá jẹ́ adájọ́ tí ò bá ti ní àánú níbi tó yẹ kó ti ní àánú, ikú ìyà ló máa padà kú. Tí o bá wà ní ipò agbára, tí ò bá ti ní àánú kó ṣe àánú níbi tó yẹ kó ti ṣe àánú, ọmọ á jẹ burúkú ìyà. Do you understand? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí, ọ̀rọ̀ tó ní agbára ni. Tí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ipò àṣẹ gbọ́dọ̀ gbọ́, tẹ́lẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ lé, whether you like it or not. Àwọn wo la máa ń ṣàánú fún? Àwọn wo la ò kì í ṣe àánú fún? Now, go back to Matthew chapter 5 verse 7. Alábùkún fún ni àwọn aláàánú. Nítorí pé máa ṣe kí ni? Nítorí wọn ò rí àánú gbà. Somebody shout big hallelujah. Hallelujah. Alábùkún ni fún àwọn wo? Àwọn aláàánú. Nítorí pé máa ṣe kí ni? Wọ́n rí àánú gbà. Àwọn wo la máa ń ṣe àánú fún? Ìwọ tí ó dìde tí ó gbọ̀nà ilé onílé lọ, tó lọ rèpù ọmọ lọ́mọ. Ṣé ènìyàn láàánú? Irú ènìyàn wá bọ́ ìta, ó ní kí àwọn èèyàn kó ṣe kí ni? Kó ṣàánú fóun. Irú ìwọ inú ẹ̀wọ̀n ló máa kú sí, ò lè ra àánú gbà. Ṣé ẹ gbọ́ ohun tí ọba Solomon tó sọ láàrin yẹn? Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká mú lọ bí ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn nípa àwọn agbésùnmọ̀mí, ajínigbé, àwọn Boko Haram lẹ́nujọ́ mẹ́ta. Tí àwọn kan ń pàrọwà sí ààrẹ Tinubu pé kó dáríjì wọ́n, kó fi wọ́n lẹ̀. Eléyìí ò nílò pa àwọn wá wòlíì káàkiri àbá ń wá àfáà àbẹ́nikẹ́ni láti sọ fún wa. Inú ẹ̀wọ̀n ló yẹ kí àwọn èèyàn wọ̀nyí ló yẹ kí wọ́n kú sí. Èyí tó ti mú nínú wọn tó wà ń bẹ̀ kò yẹ kán fi lẹ̀. Àwọn tí wọn tí ì mú nínú wọn yẹ kí ààrẹ pa àṣẹ ni pé kán lọ kó gbogbo wọn, kán lọ wá wọn jáde, kán kó wọn sí ẹ̀wọ̀n. Àwọn tó sá kúrò lẹ́wọ̀n nígbà kan ní Kùjẹ́, bóyá Kùjẹ́ lẹ̀sìn ń pè ní, bóyá Kùjẹ́ ni, I don't care. Ó yẹ kán ní kán lọ wá gbogbo wọn wá, kán dá wọn padà wá, kán wá jìyà ẹ̀ṣẹ̀ wọn ni. Ṣùgbọ́n ẹ rí i pé àwọn èèyàn wọn tí wọ́n rán wọn níṣẹ́, wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé tí Tinubu tó bá mọ nǹkan tó tọ́ tó yẹ, ó yẹ kó ṣe kí ni? Ó yẹ kó fi wọ́n lẹ̀. Nínú àwọn yìí, ara wọn tó rèpù ìyàwó oníyàwó lójú ọkọ ẹ̀, ara wọn tó rèpù ọmọ ọlọ́mọ lójú bàbá àti ìyá ẹ̀. Nínú wọn, ara wọn tó ní kí ọmọ kó máa báyà ẹ̀ sùn, kì í ṣe pé àyè sọ ò, sítórì ẹ̀ wà tẹ́ bá fẹ́ rí.
ó ṣẹlẹ̀ many years back. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí bàbá kó máa bá ọmọ ẹ̀ obìnrin kó máa bá sùn. Àwọn yẹn ni wọ́n ń pàrọwà tí wọ́n ń sọ pé wọ́n ṣe kí ni wọ́n ti repent kan foríjì wọn. Gbogbo ara gbọ́ lẹ́nu ọba Solomon interpreting a Bible passage that he just read pé it's not done anywhere and it shouldn't be done. Yes, àwọn èèyàn kan wà tí wọ́n máa nílò àánú tó dẹ̀ yẹ kan ṣe àánú fún wọn. Wọ́n yàtọ̀ sí irú àwọn èèyàn tá a sọ yìí. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń dá wa lágara, ẹ jẹ́ á tẹ̀síwájú. Àánú ò tọ́ sí ẹ. Anybody tó bá fi ẹ́ sílẹ̀, ikú pa. Ìwọ tí ó gbọ̀nà ilé ọmọ làkejì ẹ lọ, tí ó gbé ìbọn, tí ó gbé ti ọmọ ọlọ́mọ kẹ́ ò. Gbogbo òkú tó wà nínú ilé wọn ó ṣe kí ni? Ó jí. Ọwọ́ àbá ẹ wá sọ pé káwọn èèyàn ṣe kí ni? Kó ṣàánú fún ẹ. Ìwọ ò lè ra ẹnu torí pé ìwọ fúnra ò ṣe kí ni? Ó ṣàánú. Ìbùkún ni fún àwọn aláàánú. Tó yẹ pé wọ́n máa ṣe kí ni? Wọ́n máa rá àánú gbà. Àwọn wo ni àánú wá tọ́ sí? Ẹni tó bá ṣe mistake ṣe nǹkan kan láàánú tọ́ sí. Bóyá ó ń lagi. Kí ló ń ṣe? Ó ń lagi lọ́wọ́. Àáké ṣe mistake fòyọ. Ó lọ bá ènìyàn, ènìyàn kú. Ènìyàn deserve kí ni? Ènìyàn deserve kí ni? Torí pé kí ni? Kò mọ̀ ẹ́ mọ̀. Kò wà intentional pé òun fẹ́ pa. It's a mistake. Ènìyàn deserve àánú. Sẹ́mu ẹ pé àwọn méjèèjì apànìyàn ni wọ́n. But ìkan yàtọ̀ sí kan. But in our country, ojú kan náà wà fi wo àwọn kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó ṣe mistake pa ènìyàn àti ẹni tó pa ènìyàn ìyàtọ̀ wà. Now, ìbùkún ni fún àwọn aláìní ṣe pé máa ṣe kí ni? Ìwọ tó orí tọmọ ọlọ́mọ tó fẹ́ bàjẹ́ tó wá ọ̀nà bí tọmọ ọlọ́mọ yẹn máa ṣe dá. Nígbà tí ọmọ tiẹ̀ náà bá fẹ́ ṣerú kan bẹ́ẹ̀ lọ́la, ọmọ ẹ̀ máa rálá nígbà bí kò ní rí. Ṣùgbọ́n tó bá wá ọ̀nà tó bá fi báyọ̀ ọmọ ọlọ́mọ jẹ́ kí ló máa ṣẹlẹ̀ sọ́mọ tiẹ̀ náà, ayé tiẹ̀ máa bàjẹ́ ni. Kì í ṣe pé Psalm 105 verse 8 to 9 kí ló wí? Ẹ máa kọ Bible verses sílẹ̀ lẹ́yìn tá a bá ti kó bí ìtàn kó padà wá lọ kà. Psalm 105 verse 145 verse 8-9. Olóore ọ̀fẹ́ ni Olúwa. Ní sùúrù o. Kí náà pé Ọlọ́run tá ń sì yìí? Olóore ọ̀fẹ́. Oore kí náà pé? Ìwọ kẹ́ sí oore wojú òkú tì, ta ló fi jọ? Oore kí náà pé? Oore ọ̀fẹ́. Ìwọ kẹ́ sí oore wojú òkú tì. Olóore ọ̀fẹ́ l'Olúwa kà á. Do we all understand what he just said? Because ó common sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀run wa. A máa ṣe nǹkan fún yàn. Ó dìgbà tí gbogbo ayé bá gbọ́, ó dìgbà tá a bá pariwo. Láì nídìí o. Aṣáfẹ́jẹ́ kan mọ̀ pé a ṣe nǹkan kan báwa la ṣe. Meanwhile, tí Ọlọ́run bá dá wa láwòrán ara ẹ̀, tó sì mí ìyè sí wa nínú, ṣebí irú ìwà tó wà nínú Ọlọ́run ọba ta nígbàgbọ́ kó dá wa yẹn, tó mí tó wà nínú tiẹ̀ tó mí sí wa, tó dẹ̀ dá wa láwòrán ara ẹ̀, ṣebí irú wa yẹn ló yẹ kó wà nù wa. Mo dẹ̀ tún máa rántí, mo ti ní mo máa sọ̀rọ̀ ẹ tipẹ́. Nínú Bíbélì láti kà pé Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ̀. That means a cheerful giver, somebody that gives willingly, not grudgingly, not somebody that is being forced to give. If you look into our churches and our mosques today, or if we look at all these so-called religious leaders, they are forcing our people. It's like our people are being hand-tied to give. They are not giving willingly. They are giving because it's like somebody is laying a curse on them.
that if they don't give, they cannot make headway. It's like somebody is trying to tell them that if before I pray for you and your prayer can be answered, you need to give. You know? It goes everywhere. I'm not just limiting this to our fathers, pastors alone. Also, some of the babalawos too. The only reason why you will not hear me mention these babalawos is because they are the least of anybody's problem. Nobody recognizes them. It is only when we want to, put the fault on somebody, we go looking for them and bringing them in and saying, I want babalawo yeni, I want sheshe yeni. But if you and I, if we are going to be honest with ourselves, go back in history. Go and gather the statistics of all the people that have ever been arrested. Performing all these get-rich-quick rituals and stuff. The people that have been caught with human parts and all that. Start from their name first. No. Is it that you hear Solomon, Abraham, Johnson, Joseph, Abdul Kinikon, Yekini Nkonkon? Those are the names you will hear. Signifying what? That these people came from certain religion. Because except we want to deceive ourselves, we all know that. We know how it is. But you see, at the end, even when some of them are caught, and it is obvious, you will see an afa will come out and say, I want to say, I want to say, meanwhile, somebody was just caught yesterday, and this person we were talking about, but here you are talking about it, and you are putting the blame on àwọn bàbá kan babaláwo àwọn oníṣẹ̀ṣe kan. Enough of this foolery. Enough of this deception. Mo ṣì ń bọ̀ wá ṣe show kan o. Mo ṣì ń bọ̀ wá ṣe show kan. Bẹ́ẹ̀ ni, àti fún mi ní àṣẹ láti ṣe máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, àkókò òtítọ́ ni. Àkókò tí ò wá tí tó kì í ṣe pé bóyá nǹkan tó pẹ́ o. Kódà mo lè ṣe lọ́tùnla, mo lè ṣe lọ́la táyé ẹ̀ báyọ̀. Bẹ́ẹ̀ ni, àti la àwọn nǹkan kan yé mi. Tó dẹ̀ gbọ́dọ̀ yé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn, ẹ má jẹ́ kán fi tàn yín jẹ. Your spirituality is different from religion. Religion has nothing to do with your spirituality. You can be spiritual and not be a Christian and still do the will of God. I can tell you that boldly. You can be spiritual and not be a Muslim and still do the will of God. You can be spiritual and not be Onisheshe, Adamse, or anything like that, and still do the will of God. Now, there are some things you can get or learn from all this religion. Yes, if they are done right, they can teach you and show you, what to do to please God, what to do that could offend God. But that that doesn't mean everything they are telling you is the truth or is right. But even your common sense will let you know when they tell you those stuff. Yes, that sounds right. Ṣebí nínú gbogbo àwọn foundation náà ni wọ́n ti mú òfin tí wọ́n fi ń rule káàkiri àgbáyé. Àbí? Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wá lọ́wọ́ àbọ̀. Part of it, you will see part of the 10 Commandments. Gbogbo ẹ̀ náà modernize, gbogbo ẹ̀ ni wọ́n adjust. Don't you arrive at different laws. And there are some other ones too that are good, that would have been good for humanity. But because of the wickedness and greediness of some people, they decided to do away with them so that wọ́n lè máa kó àwọn kan lẹ́rú, wọ́n lè máa fìyà jẹ àwọn kan. So, mo kàn ń pe àkíyèsí wa sí àwọn kìíní as we go along. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó kún fún àánú. Ọba tẹ́ sọ̀rọ̀ nípa èyí tí gbogbo wa pariwo ẹ̀ wípé Ọlọ́run wa yìí. Wọ́n ní ó kún fún kíni? Àánú.
àánú ká. Ó lọ́ra láti bínú. Ó lọ́ra àti bínú ká. Ó sì ní àánú púpọ̀. Àánú ẹ̀ pọ̀ gan. Ká. Olúwa ṣeun fún ẹni gbogbo. Olúwa ṣoore fún ta ni? Ẹni gbogbo. Olúwa ṣoore fún Kristẹni. Bẹ́ẹ̀ni. Àbí? Bẹ́ẹ̀ni. Wọ́n ní Olúwa ṣoore fún Kristẹni nìkan níbẹ̀. Olúwa ṣoore fún Mùsùlùmí. Olúwa ṣoore fún àwọn aláwo. Àwọn ọlọ́gbọ́n Ọlọ́run ṣoore fún yìí. Kí ló adé tẹ̀ fi ń ya ara yín? Why you separate yourself? Olúwa ṣoore fún àwọn wo? Ẹni gbogbo. Ẹni gbogbo. Ìfẹ́ là kọjá òfì o, ẹ má jẹ́ kó sọnù rárá. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà wo ẹ nífẹ̀ẹ́ ara yín. Ìfẹ́ là kọjá òfì o, ẹ má jẹ́ kó sọnù rárá. Ó kàn jẹ́ pé àwa ọmọ Nàìjíríà ọpọlọ wa lò. Ẹ má bèrè pé lọ́nà wo? Lọ́nà wo sà? Piano yẹn wàá jẹ́ kó parẹ́. Àwọn holy center fariwo. Wọn ò fẹ́ ẹni tí ariwo. Yeah. Because bó bá ti distract ó ti parí nìyẹn. Gbọ́. Mo ní ọpọlọ àwọn ọmọ Nàìjíríà sí kíni? Èmi pastor lèmi. Àbí? Mo wá sọ fún ẹ wípé àwọn aláwo yẹn wọn ò kì í ṣèyàn dáadáa. Ó gbọ́ mi. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Èmi àbí? Kí lèmi? Ènìyàn. Nígbà tí Ọlọ́run dẹ̀ fẹ́ rọ òjò, kò rọ̀ sí ilé mi nìkan. Torí àwọn ènìyàn kì í rero àròjinlẹ̀. Èmi ti sọ fún ẹ ṣe wípé àwọn aláwọ̀ èèyàn kí ni wọ́n? Èèyàn burúkú ni wọ́n, wípé ká má bá wọn rìn pé wọn ò dáa. Nígbà tí Ọlọ́run fẹ́ wá rọ òjò, kò rọ̀ sí ilé mi nìkan. Ó rọ̀ sí ilé mi. Ó rọ̀ sí ilé aláwo. Ó rọ̀ sí ilé àfáà. Èmi sọ fún ẹ wípé ènìyàn burúkú ni wọ́n. Sí Ọlọ́run sọ fún ẹ wípé èèyàn burúkú ni wọ́n. Wáyé tó ṣe wá ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Nígbà tí Ọlọ́run ò yà wá, táwa wá ń yára wa, because tó bá yẹ pé lóòótọ́ èèyàn burúkú ni wọ́n ni, òjò ilé pásọ̀ ẹnìkan ló yẹ kó máa ṣe kí ni, kó máa rọ̀ sí, kó máa délé aláwo torí èèyàn burúkú ni wọ́n. If you are a human being, o ní agbára láti sọ fún ènìyàn kan wípé ẹni burúkú ni. Olúwa ló mọ ẹni burúkú, Ọlọ́run ló mọ ẹni ire. Mo jẹ́ pastor kò fi hàn wípé èmi èèyàn ire. Kí ni mo wí? Mo jẹ́ pastor kò fi hàn pé èèyàn ire ni mí. Mo jẹ́ àfáà kò fi hàn wípé èèyàn dáadáa ni mí. Mo jẹ́ wòlíì kò fi hàn wípé èèyàn dáadáa ni mí. Mo jẹ́ aláwo kò fi hàn wípé èèyàn dáadáa ni mí. Nǹkan tó máa fi hàn wípé èèyàn dáadáa ni mí ni ìwà tí bá wù láàrin àwọn ènìyàn. Kí ni àǹfààní pásítọ̀ tí mo jẹ́? Nígbà tí ebi ń pa Mùsùlùmí, tí mo ní kébi ìlú pa. Torí pé kò kì í ṣe Kristẹni. Kí ni àǹfààní mi? Ta ni mo wá ń tẹ̀lé? Wá sóríire o, ara mi. Ìjọ tí ó dìgbà tí ọpọlọ yín bá ti sí nǹkan tí mo ń sọ yìí, kẹ́ tún mọ̀ wípé àwọn pásítọ̀ yín àbí àfáà yín àbí wòlíì yín kàbí aláwo yín tó bá ti ń wàásù fún ẹ wípé tó bá ti ń fẹnu kọ̀ndẹ́mù ẹnìkan, wàá ti mọ̀ wípé ẹnì yìí wájà fún ta ni? Ara kì í ṣe fọ́lọ́run. Tó padà kábẹ̀ Ọlọ́run ṣe kí ni? Olúwa ṣeun fún ẹni gbogbo. Dúró síbẹ̀ yẹn. Point ẹ̀ láńtírìtì lọ́wọ́. Olúwa ṣeun fún kí ni? Ẹni gbogbo. Bible ló kà yìí. Orin Dáfídì, Psalm 145. 145 verse what? 9. Verse 9. Olúwa ṣe kí ni?
ṣeun fún ẹni gbogbo. Olúwa ṣeun kí ni? Ṣeun fún ẹni gbogbo. Ìgbà tẹ́mi dẹ̀ wá sọ fún ẹ wípé mi ò lè ṣàánú fún mùsùlùmí kọ́. Who am I? Ta ni mo ṣiṣẹ́ fún? Why does wá pè mí ní pastor? Ọpọlọ yín ṣe kí ni? Oh no! If you don't know, go and know. Ìgbà tó lọ́wọ́ fẹ́ ran oòrùn. Kò sọ wípé ìwọ ni àfáà tó dájú láyé kó máa rán sílé ẹnìkan. Ó rán sílé àfáà. Ó rán sílé kidnapper. Ó rán sílé olè. Ó rán sílé gbọ́mọgbọ́mọ. Ó rán sílé àjẹ́. Ó rán sílé oṣó. Ìwọ ènìyàn lásán. Wo ní àfáà ni ẹ́. Wo ní pastor ni ẹ́. Wo ní aláwo ni ẹ́. Wo wá ń sọ fún àwọn ènìyàn wípé àwọn tó wà níbẹ̀ wọ́n ṣe kí ni wọn ò dá nígbà tí Ọlọ́run ò ya àwa nígbà tó jẹ́ wípé oore tí Ọlọ́run bá ṣe fún mi ló máa ṣe fún ẹ oore tí Ọlọ́run bá ṣe fún ẹ ló máa ṣe kí ni ló máa ṣe fún èmi. Tí ilẹ̀ bá mọ́ mi rò pé ilẹ̀ máa ń mọ́ délé àwọn babaláwo ó dà pé inú òkùnkùn làwọn ẹ ti rìn tó tí ilẹ̀ bá mọ́ nísìn èmi ló mọ́ jù ní gbogbo ìlú yàbí ilé mi nìkan ló yẹ kí ilẹ̀ ti mọ́ ilé babaláwo ó yẹ kí ilẹ̀ má mọ́ níbẹ̀. Am I right? Nígbà tó lọ́wọ́ òyà wa báwa ṣe wá yára wa. Ìdí nìkan fi rí wípé that's nang. I'm a Christian. I'm a Muslim. I'm a herbalist yẹn. Is a totally encyclopedian separating snag. Kí ló yẹ ká máa pera wa? Ènìyàn. Báwo lẹni ṣe jẹ́? Arákùnrin mi ni. Báwo mo ṣe jẹ́? Arábìnrin mi ni. Báwo lẹ̀yin ṣe jẹ́? Mùsùlùmí là wà. Báwo lẹ̀yin ṣe jẹ́? Kìrìsìtẹ́nì là wà. Immediately tí ọ̀rọ̀ yẹn bá ti jáde lẹ́nu ẹ, èrò ọkàn ni wípé èmi Kìrìsìtẹ́nì ló ṣe kí ni ló mọ́ jù. Ìkó tẹ́ rí pé mo ń try àti condemn nìyẹn tí mo fi sọ fún yín pé I don't have any belief in any religion because religion will separate everybody. Religion will turn you to proudness. Religion máa lé ẹ̀kọ́ lọ́dọ̀ ẹni tó yẹ kó ṣe lóore because I'm a religionalist because I want people to hear my own voice. Now, nígbà tí ẹ̀yin ọmọ ìjọ tí ẹ bá lọ sí ṣọ́ọ̀ṣì mi bóyá wọ́n ṣe revival ń bẹ̀ bóyá wọ́n ṣe ìsọjí níbẹ̀ ẹ wá lọ ẹ wá dé láàárọ̀ ọjọ́ kejì mo wá bá yín wípé kí lẹ ń wá kiri. Hallelujah. Hallelujah. Am I fighting for myself or I'm fighting for God? Fighting for yourself. I'm fighting for who? For yourself. How? Ibi tí ẹ lọ yẹn ta ló sọ pé lọ bá ń bẹ̀? Ta ni orúkọ ta lẹ fi lọ síbẹ̀? Pé wọ́n fẹ́ gba àdúrà sí wọ́n fẹ́ sin ó wá dé ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kejì mo wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí yín wípé kí lẹ ń wá kiri kí ló dé fi lọ ṣọ́ọ̀ṣì ẹlòmíì kí ló ẹ má máa ṣàgbèrè ẹ̀sìn àgbèrè ẹ̀sìn tẹ́ lọ ṣe yẹn ṣé ẹ lọ dókó ní ṣọ́ọ̀ṣì yẹn ni kí lẹ lọ ṣe. Ìdí tí mo fi ń sọ ọ̀kan bẹ́ẹ̀ yẹn ìdí méjì péré ni. Ìdí àkọ́kọ́ owó tó yẹ kẹ́ dá sí ṣọ́ọ̀ṣì mi kẹ́ má lè lọ ṣe kí ni kẹ́ má lè dá síbẹ̀ ìdí àkọ́kọ́ nìyẹn. Ìdí èkejì kí pásítọ̀ yẹn kó má bàa sọ ọ̀rọ̀ dídùn kó má bàa gbà ẹ́ kò ní ọwọ́ mi kì í ṣe pé torí pé kò lè wọ ìjọba ọ̀run no. Ṣùgbọ́n tí gbogbo wa bá jẹ́ ènìyàn ẹni ẹ lọ sí kàsàfà tààrà fẹ́ lọ bá ń bẹ̀ ènìyàn tí mo bá wá sọ wípé arákùnrin ni wá arábìnrin ni wá sẹ́wọ̀n pé kò sí orúkọ tó separate gbogbo wa tó bá sọ pé ó lọ sí kàsàfà ó fẹ́ lọ gbàdúrà níbì kan àwọn olùfẹ́ lọ bá ń bẹ̀ arákùnrin wa àwọn olùfẹ́ lọ bá ń bẹ̀ arábìnrin wa ṣùgbọ́n ìwọ kìrìsìtẹ́nì lọ pé wọ́n lọ sí mọ́kà máa lọ pé tàbí lọ bá ń bẹ̀ wá ní àwọn mùsùlùmí kí la ṣe yẹn àti separate màmá rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ojú ẹ ò gbé ibì kan. Religion separate people while love bring everybody together. Love yẹn gẹ́gẹ́ mo wá ní kí a máa náà kì ká máa sọ fún àwọn ènìyàn wípé
ìfẹ́ yẹn gangan la need. That love. Kàwé síwájú. Ìyọ́nú rẹ̀ sì ń bẹ lórí iṣẹ́ rẹ̀ gbogbo. Súnsọ́kè díẹ̀. Olúwa ṣeun fún ẹni gbogbo. Olúwa ṣeun fún ẹni gbogbo. Ìyọ́nú rẹ̀ sì ń bẹ lórí iṣẹ́ rẹ̀ gbogbo. Iṣẹ́ ta lẹ̀yin jẹ́? Iṣẹ́ Ọlọ́run. Àwọn babaláwo iṣẹ́ ta náà jẹ́? Iṣẹ́ Ọlọ́run. Àwọn àfáà iṣẹ́ ta náà jẹ́? Iṣẹ́ Ọlọ́run. Àwọn kìrìsìtẹ́nì iṣẹ́ ta náà jẹ́? Iṣẹ́ Ọlọ́run. Kí wá ló fà tèmà ènìyàn wa máa sọ wípé àwọn yẹn òun ò kì í ṣèyàn dáadáa. Ṣé rí Bíbélì nídìí pé kó farabalẹ̀ kó gbọ́. Ọlọ́run ṣoore fún ta ni? Ẹni gbogbo. Ẹni gbogbo. Ìwọ ènìyàn rádaràda ló máa sọ wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí bíi ti tiẹ̀ ló lè ṣoore fún. Ẹlẹ́sìn kìrìsìtẹ́nì bíi ti tiẹ̀ ló lè ṣoore fún. Ẹlẹ́sìn àbáláyé bíi ti tiẹ̀ nìkan ló lè ṣoore fún. Tí o bá ti lè ṣoore fún gbogbo ènìyàn, no matter his religion, no matter his language, no matter his culture, you are not from what? From God. No matter who you be, who you may be. Kàwé síwájú. Olúwa gbogbo iṣẹ́ rẹ̀ ni yóò máa yìn ọ́. Olúwa gbogbo iṣẹ́ ni yóò máa ṣe kíni? Yóò máa yìn ọ́. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Go back to Luke chapter 6 verse 38, verse 36. Luke chapter 6 verse 36 kí ló wí? Ǹjẹ́ kí ẹ̀yin kí ó lé àánú? Mi ò gbọ́. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó lé àánú? Bí kíni? Gẹ́gẹ́ bí bàbá yín sì ti ní àánú. Ta ni bàbá yín? Ọlọ́run. Ọlọ́run ò kì í ṣe bàbá yín. Tó bá yẹ pé Ọlọ́run ni bàbá yín, Ọba Solomoni ò lè ní mọ́tò mẹ́ta kí wọ́n máa fẹsẹ̀ rìn kiri. Ó dà pàlà ayé mi ò yẹ. Ṣé Ọlọ́run ni bàbá wa? Ẹran mélòó ló wà nínú ọbẹ̀ nísìn? Àwọn kan wà nílùú tó ti jẹun léni. Ọba Solomoni máa tọ́jú ẹran ẹ̀dọ̀lá kó náà lè ṣe kíní. Kó tún lè jẹ lọ́la. Ẹnìkan kẹ̀bí máa pásùn lálẹ́ yìí. Ṣé aláàánú bí Ọlọ́run wá sí láàánú? Ẹ á tanra wa ní. Èrò ayé yé hàn o. Yé. Èrò ayé yé hàn. Èrò àmì ó máa yàtọ̀ sí tayé. Èrò ayé yé hàn. Àìmọye pásítọ̀ àfáà tó máa ń ju sardine tó ti expire tó máa dá sórí àtìtàn. Ẹ jọ̀ọ́ mọ́ mi kó tún expire yẹn ṣé kò sẹ́ tó lè fún láàrin ìjọ? Kàkà kó ṣe bẹ́ẹ̀ wọ́n dé mọ́lẹ̀ sílé kó ṣe kí ni kó waste. Ṣé wọ́n láàánú tó padà ka Bíbélì yẹn? Ǹjẹ́ kí ẹ̀yin kí ó lé àánú? Gẹ́gẹ́ bí bàbá yín sì ti ní àánú. Ẹ má jẹ́ ká tara wa sí àwọn pásítọ̀ yìí gèlè láàánú. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ṣé pásítọ̀ sọ̀sì ẹ ṣe ó láàánú? Ìwọ tó ń gbọ́ mi sí àfáà ẹ̀ yẹn ṣó láàánú? Ìwọ tó láǹfààní àti gbọ́ mi ṣé aláwo tí wọ́n ń pọ̀n tẹ̀lé lẹ́yìn ṣó láàánú? Ẹlòmíín wà nínú àwọn pásítọ̀ àwọn àfáà part time tó máa ń san lórí ọmọ ẹ̀ ní school is 2 million naira per time. Ẹ lọ mọ̀ pé 2 million naira per time. Ọmọ ìjọ ẹ̀ tó jẹ́ wípé àwọn ló bá wọn tọ́jú ilé ó dẹ̀ wá sí ẹnu ọ̀nà ilé wọn ó dẹ̀ ń béèrè pé kí ló sọ ọmọ yẹn owó school ni tó bá ti gba sálárì wàá bá a fún. Ṣé ó láàánú? Kí ló wá dé tẹ́ fi gbọ́ tẹ̀lé wọn kiri? Bíbélì sọ wípé ẹ̀yin yóò mọ òtítọ́. Did you hear that? Ohun tí Bíbélì sọ ló sọ yẹn o. Ẹ̀yin yóò mọ òtítọ́. Òtítọ́ sì ṣe kíni yóò sọ yín di òmìnira. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa la ti mọ òótọ́ yẹn. Tó dẹ̀ yẹ kó òótọ́ yẹn kó sọ wá di òmìnira. Ṣùgbọ́n nítorí pé either
àwa kan wá à ń bẹ̀rù pé kán má lé mi ni mo sọ báyìí, kán má lé mi ni mo ṣe báyìí. À ń bẹ̀rù èèyàn ẹlẹ́ran ara bíi títí wa tó mú wa so sábẹ́ tó ń kó wa jẹ. Àwa bẹ̀rù Ọlọ́run gangan fúnra rẹ̀ àbí ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Láyé ìgbà kan nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò lórí YouTube àti Facebook tí mo máa ń sọ̀rọ̀, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí, ẹ má sì mí gbọ́, mi ò sọ pé gbogbo wọn o, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí, they are God of men, but we call them men of God. No, they are God of men. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a rí wọn bí men of God. Ọ̀pọ̀lọpọ̀ lénìí táàyè bá gbà wọ́n, tẹ́ bá gbà wọ́n láàyè pé kán bọ́ síta kán wá sọ experience wọn, yálà lọ́wọ́ pé à ń lọ ṣọ́ọ̀ṣì àbá ń lọ mọ́sálásí, àbí lọ́wọ́ àáfàá àbí lọ́wọ́ wòlíì tí wọ́n tẹ̀lé. Ààrẹ tí ò ní àwọn náà dá léhùn rú, bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ni mo fi sọ, and I'm not apologetic about it. I'm not going to apologize. It's the truth. So whoever likes, you can take it, work on it, and fix whatever the problem is. If you don't like, you can get mad at me. Tọ́lọ́run ò bá ti bínú sí mi, ẹ wò, fàájì ni yòókù. Tẹ́lẹ̀dùmarè ò bá ti bínú sí mi, fàájì ni yòókù. Tí sì ṣe pé mo parọ́, fàájì ni yòókù. Ẹ rántí gbólóhùn yẹn pé ó ń jáde gan lẹ́nujọ́ mẹ́ta pé inú ilé Fáráò láti tọ́ Mósè dàgbà. Ẹni tó ń sọ̀rọ̀ yìí wòlíì lòun náà, ó ní ṣọ́ọ̀ṣì. Ọba Solomon has his own church. Ẹ ṣì máa padà gbọ́rọ̀ lẹ́nu, ó ṣì ń bọ̀ wá sọ. Yes, it's not all the pastors that do this, don't get me wrong, but majority of them does. Yes, gbogbo ẹnu ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀ jù nínú wọn, tẹ́ bá kó gbogbo wọn kalẹ̀, tá bá fi dá ìdá 100%, 99.999999% wọn olè ni wọn, irọ́ ni wọ́n ń pa fún yín. Ṣé wá rí wọn bá péréte percentage tó kù tó jẹ́ real yẹn? Àwọn yẹn lẹ máa rí, wọ́n máa níbẹ̀rù Ọlọ́run. Yín gẹ́ tẹ́ bá ti rí wọn, tẹ́ bá ti tọ́ bá níyàn níbẹ̀rù Ọlọ́run, don't mistake it for being humble. Don't mistake it for somebody being humble. Pé yẹn bó ṣe jẹ́ èèyàn tó lórúkọ tó yẹn, tí gbogbo èèyàn wá ń ṣe tó yẹn, kódà ó lè dọ̀bálẹ̀ kí ọmọ kékeré. Don't deceive yourself. Deception ni gbogbo yẹn. Deception of the highest order. Òun nìyẹn tá ti fi kó ọ̀pọ̀lọpọ̀ jẹ. Bẹ́ẹ̀ni, mo ṣì ń bọ̀ wá sọ̀rọ̀ nípa story man kan tí wọ́n mú nílẹ̀ Haúsá. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú recently. That was few years back. Ohun tó ṣe ni pé ẹni láàrin ìlú, ó níbi kan tán ló ti ń pé bóyá ń ta mọ́tò, ń bá àwọn èèyàn ta mọ́tò. Olówó ni, ó lọ́mọ. Mo ṣì ń gbé story yẹn bọ̀, mo ṣì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Because ìwọ tó ń jẹ́ kán máa fi ẹ̀sìn fi gbé ẹni páńpẹ́ ọpọlọ tán kó ẹ̀jẹ̀ tó lórí ara ẹ̀. They are just using you. You are a tool. And they are going to use you until they don't need you no more. The day or the moment they realize that you are no longer valuable, they don't need you, that is the day they will treat you as what you are to them. But as long as they need you, yes, wàá rò pé you belong together, ara wọn ni mí nǹkan ni wá. But wait until that day when they don't need you anymore, then you will realize that pé all along go jámọ́ nǹkan. They just needed you for, for a certain purpose. And once those purposes have been fulfilled, they are going to treat you the same way. They will treat your own fuck up too. Bẹ́ẹ̀ni, ó máa ṣẹlẹ̀. So you can accommodate them for as long as you want. Tó bá jẹ́ nǹkan tí mo ń sọ lásàálẹ̀ lò ṣe ní follow mi mọ́ pé please do so. Feel free. Okay? Bí wọ́n bá ṣe ń lọ, I bet you and I promise you, bẹ́ẹ̀ làwọn kan tún wọlé. And that's the way I've lived my life on this social media. All along that. It really don't bother me. Okay? But iṣẹ́ tèmi tí mo bá fẹ́ jẹ́ ni mo fẹ́ jẹ́ bá a ṣe fi rán mi.
láì gba nǹkan kan láàyè láti yọ kúrò nù ẹ̀. So as I was saying, arákùnrin nílẹ̀ Haúsá ni gbogbo èèyàn wọ́n fojú mùsùlùmí òdodo náà fi ń wò mùsùlùmí òdodo aláàánú èèyàn very humble ó dẹ̀ respect everybody láwùjọ láàrin ìlú gan even ní agbègbè ibi tó ń gbé ẹlẹ́yinjú ẹgẹ́ aláàánú ni but guess what wọ́n gbá àwọn ọmọ mẹ́ta kan mú ńjọ́ kan ni wọ́n bá páàtì ara èèyàn lọ́wọ́ wọn ìgbà tó ń mú wọn tán bí wọ́n lọ́rọ̀ pé kí lẹ́ ń ṣe bọ́lẹ̀ tirẹ́lẹ̀ lónìí lágbájá ló gbé kọ́ńtráàtì fún mi tó ní kí n máa bá òun mú ẹran èèyàn wá mi ìdẹ̀sẹ̀sẹ̀ máa ṣe fún un kódà ibi gògóńgò esophagus èèyàn ó lóun ló dùn jù òun ló láìkì jù tó máa ń láìkì láti jẹ ṣe ń gbọ́ o ẹni tá à ń sọ a devoted Muslim he goes to the mosque he prays everybody respect him in the society nobody could have ever thought pé he could be involved in something like that eléyìí ṣe story àgbélẹ̀rọ o if you ask me for evidence I will bring it and show it to you so this is not about wọ́n kàn sọ story àbí wọ́n fẹ́ mo ń bọ́rọ̀ yẹn bọ̀ bí nǹkan kan mo fẹ́ la nǹkan kan yé wa ni ẹni tó dárúkọ ẹ̀ ọ̀dẹ̀ sùn pé lóòótọ́ ni torí ẹni èèyàn pàtàkì láwùjọ wọn lè bá arúṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ àlóhùn ló mọ ràn wá sẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ kọ́kọ́ gbọ́ nǹkan tán ló ṣẹlẹ̀ nígbà tán wà lọlé tán dé àgbègbè ẹ̀ ìgbà tí wọ́n mú gan orí sílìn ló wà tán ti lọ bẹ̀ pé kó sọ̀kalẹ̀ ó lọ sá sórí sílìn ó ń ṣe bí ẹni tẹ́rù ń bà ìgbà tán gbé dàgọ́ ọlọ́pàá tó fojú ẹ̀ kan àwọn ọmọ yẹn pé wọ́n ti mú wọn lọ́wọ́ ẹ̀ jábọ́ ló wá jẹ́wọ́ pé lóòótọ́ ni so deception pọ̀ front tó ní kálukú bá put out tẹ́ rí ni I can come out here and accuse somebody pé ológun ni rí ni ó máa ń ṣe báwọn ṣe báyìí but do you know what I'm doing in my closet but èmi yẹn ni mò ń point fún ọ pé má lọ sí sàkání lágbájá yẹn ò dáa èmi yẹn ni mò ń sọ fún ẹ pé ohun tẹ́ni ń ṣe ibì kan wà tán ń pè lọ́rùn rere kò ní lọ síbẹ̀ no you need to think for yourself you need to open your eyes do your own research do your own findings don't just go by gbogbo kínní we were all born into it àdẹ̀dẹ̀lẹ̀ ayé wọn ibi tó ń fẹsẹ̀ ń kálukú wa lé àtòun tó ń sọ fún wa òun la mọ̀. The ones that are knowing different now, pé no, this thing is not the way they are telling us. Those are the ones that, that were bold enough to reach out, to branch out and say, you know what? I really want to find out for myself. I want to know what this is. I want to know what that is. What is the difference? How did we get here? Only gbogbo difference ten rí, gbogbo atótónu àtàríwó ten rí. Àṣẹ̀dẹ̀ ráwọn tó ń ṣiṣẹ́ ká paná nǹkan mọ́lẹ̀ kẹ́ má mọ̀ túmọ̀ kẹ́ má rí díẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mo sì ń bọ̀ wá ṣe ètò míì tó máa sọ̀rọ̀ lórí ẹ̀. Because think about it. Tí èmi àti ẹ̀ tá a bá jọ san ọ̀gùn bákan náà, tágbára wa jọ kára wa, tó ní nǹkan kan tó fi jù mí lọ pé tó bá dójú ìjà tó lè fi win mi. Ṣé mọ̀ pé ó máa jẹ́ game of chance 50-50 ni. But tèmi bá ní nǹkan kan tó jẹ́ pé nǹkan yẹn ó wà available fèmi àti ẹ̀ a lè jọ lọ síbẹ̀ a lè jọ lò ní. But tèmi ti ń sọ fún ọ pé wọ́n máa débi kíní yẹn ò máa dà kíní rándanrandan kan báyìí máa ní. But meanwhile èmi ti lọ́bẹ̀ o mo ti mọ gbogbo sọ́ọ̀sẹ̀ mo ti mọ gbogbo nǹkan tó pa èmi dẹ̀ mo ti ní ìmọ̀ ẹ̀ mo ti fi sára. You know, at the end of everything gbà tèmi àti ẹ bá jọ lo gbogbo natural stuff tá a jọ níyẹn tí apá mi ò ká ẹ that other one tèmi sọ fún ọ pé kó má dé bẹ́ẹ̀ yẹn tí wọ́n ò mọ̀ ń pa ẹ̀ yẹn èmi máa dàbí ọgbọ́n mo máa lò lórí ẹ̀ láti overpower ẹ̀ at the end of the day and you will not know any better because of what? Because you never bother to do your own finding, to do your own research. I have done that. I have it. And I told you, don't even bother. Don't go there. Rubbish. So that day will come.
that you and I, we are having a tussle on something, and we both have equal strength. But what you didn't know was what I told you not to bother about or look into. I already made my research. I've done my findings, and I'm ready to use it against you. So how will you now repel it? How will you make sure what rightfully belongs to you, I will not take it away from you? Ẹ ò mọ òtítọ́. Kí ló wá fà tí ẹ ò fi mọ òtítọ́? Kò sí àyè fún yín láti lè farabalẹ̀ wádìí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé rí Bíbélì tẹ́ gbé dání yìí? Àwọn pásítọ̀ yín wọ́n ti gbé sí abẹ́ ta ni? Abẹ́ Ọlọ́run. Tí àwọn pásítọ̀ yìí gan tó bá lè follow nǹkan tí Bíbélì sọ, ayé máa ṣe kíni? Ayé máa dá. Ṣùgbọ́n àwọn ò tiẹ̀ fẹ́ follow ẹ̀. Nǹkan tó fẹ́ follow níbẹ̀ ni nǹkan tó bá lè ṣe kíni? Nǹkan tó bá lè favor wọn. Kí dẹ̀ ni nǹkan tó favor wa? Nǹkan tó favor Bíbélì. Ẹ jẹ́ kí n máa sọ Bíbélì tó favor wa pásítọ̀ fún ẹ. Bíbélì àkọ́kọ́ ni wípé ẹ mú gbogbo ìdámẹ́wàá yín wá sí ilé ìṣúra kí oúnjẹ bá lè ṣe kíni? Kí oúnjẹ bá lè wà nínú ilé mi. Kí kòkòrò ajẹnirun kó má ṣe kíni? Lọ́ka Bíbélì yẹn, Malachi chapter 3 verse 10 kí ló wí? Àwọn mo fẹ́. Nínú ilé Fáráò láti tọ́ Mósè dàgbà. Pastor ni ọba Solomon. He know how it's done. So listen to him. Listen to him. Ẹgbọ́n tó sọ. Mo fẹ́ lọ ka àwọn Bíbélì tó máa ń favor àwọn pastor fún yín. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra. Ẹ mú gbogbo ìdámẹ́wàá yín wá sí ilé ìṣúra. Kí oúnjẹ bá lè wà ní ilé mi. Kí oúnjẹ bá lè wà nínú ilé mi. Fi èyí dún mi wò ní ìsinsìnyí. Ẹ̀yin ẹ má bínú o, mo kàn fẹ́ sáré dá dádì mi tí wọ́n kọ comment kan lórí YouTube, mo fẹ́ dá wọn lóhùn. Dádì mi Káyọ̀dé Adébáyọ̀. Personally, I don't see him as a dangerous man. I see him as somebody telling the truth, somebody speaking the truth. Whatever he's saying is applicable to a lot of pastors, afars, and babalawos. The man is not lying. He's saying the truth. And this man has been in the same system. He knows what operates and what is going on in there. Ilé Fáráò láti tọ́ Mósè dàgbà sá. So if people like us come out and talk about this, some people will tell us, like I said before, I've been trained as a pastor. I just didn't want to be ordained as a pastor. And I've been in churches. In fact, church tó lórúkọ, ara àwọn church tó lórúkọ tó ń rìn jù Nigeria. Yes, I know what operates in there. I know what goes on. I know what they are doing. Now, am I saying all the churches? No. No. Am I saying all pastors? No. Am I also saying all the pastors in the same church I'm talking about? No. But from my own perspective, from what I've seen so far, having mingled, wine and dine with them, I know what I saw. I know what I saw. In fact, a lot of people are falling victims because they so much believe and trusted that system. And what they don't know is that's what is actually causing their problem. Ben, so I'm not going to condemn this man and say, Now, when it comes to this doctrine, what is preaching right here, I don't have any problem with it. The man is saying the total and the whole truth. Now, maybe on some other stuff, it might be wrong, but on this one, I cannot fault him on this side. Dúró! Pastor kò ní jẹ́ bring the topic kí tó wà láàrin tó fò dá yẹn. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra. Ṣé wọ́n sọ pé kẹ́ mú gbogbo ìdámẹ́wàá wá sí ṣọ́ọ̀ṣì? Ibo wọn ni wọ́n pè. Kí ni wọ́n pè ní ilé ìṣúra? Storehouse. Wọ́n wá fo number 1 yẹn dá. Wọ́n wá lọ sí wípé kí oúnjẹ bá lè ṣe kí ni kó bá lè wà nínú ilé mi dàbí mi sì wípé ṣọ́ọ̀ṣì ní ilé Ọlọ́run. Wọ́n fo line àkọ́kọ́ yẹn dá.
wọ́n padà sí second line. Wọn ò ní jẹ́ sí iye yín sí number 1 tó sọ pé ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sílé ìṣúra. Wọn ò ní bèrè kí ló ń jẹ́ ilé ìṣúra. What is the meaning of ìṣúra? Ṣé ṣọ́ọ̀ṣì ló ń jẹ́ ilé ìṣúra ni? Ilé ìkóúnjẹ sí, ilé ìkóòkan sí, store house. Tí àwọn èèyàn máa lọ síbẹ̀ tó máa lọ máa gba oúnjẹ lọ́fẹ̀ẹ́. Wọ́n wá fún àárín yẹn dá. Wọ́n wá lọ sí kí oúnjẹ kó bá lè ṣe kí ni? Kó bá lè wà nínú ilé mi kàwé. Ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí. Ẹ fi èyí dán mi wò nísinsìnyí. Bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run fún yín. Tí ẹ bá ti lè sọ ìdámẹ́wàá yín, màá wá sí fèrèsé ọ̀run sílẹ̀ fún yín ká. Kí n sì tú ìbùkún jáde fún yín. Màá wá tú ìbùkún jáde fún yín ká. Bẹ́ẹ̀ tí kì yóò sí àyè tó láti gbà á. Tẹ́ bá ti lè sọ ìdámẹ́wàá yín déédéé, àyè ò ní gba ìbùkún yín ká. Èmi yóò sì bá ajẹnirun wí nítorí yín. Ìgbà yẹn ni màá tún bá kòkòrò ajẹnirun wí nítorí yín ká. Òun kì yóò sì run èso ilẹ̀ yín. Dúró. Ṣé mọ̀ wípé wọ́n ti dààmú mọ́ yín lójú? Mélòó nínú yín tó dẹ̀ ń san ìdámẹ́wàá lóòótọ́ tó dẹ̀ ń rí èrè ẹ̀ lóòótọ́? How many of you tẹ́ ẹ bá fẹ́ purọ́ tó bá yẹ pé arìndín ló pọ̀ jù nínú ẹ̀? And this is an honest question that you just asked here, because in all honesty, let's ask ourselves. Don't, without deceiving yourself. Tọ́mà pé ọ̀pọ̀lọpọ̀ jáde pé ẹ dúró yá, prove it. Wípé nǹkan tó ń ṣe yìí, òun ló jẹ́ máa rí blessing or not. They cannot prove it. It's just that they believe it is so because they were told so. So many instances, mo ti ráwọn èèyàn tó ń give example, tó dem point to people that don't even believe that there is a God, and those people are making it. Ẹ bá lọ wò káàkiri gbogbo àgbáyé lẹ́ni, if we like, táyé ó fi parẹ́ tí ó fi parun, ẹ jẹ́ ká máa pè wọ́n ní agent of the devil, ẹ jẹ́ ká máa pè wọ́n ní Satan himself. But these are the people tí wọ́n sì kó gbogbo nǹkan tó fi ń control ayé yìí, tí wọ́n kó dání as in when it comes to wealth. When you talk about Bezos, Jeff Bezos, Mark Zuckerberg, Kini Yellow and the rest of them, and you tend to ask yourself, okay, shall we need some tight, she wants some tight, Now, I'm not saying picking on some tight. You know, I've always said this. Just do whatever your heart tells you to do. Or not. That got nothing to do with me. It's between you and whatever you believe in and your God. But as far as I am concerned, if I have money and I want to use it for tithe, and I see a brother in need, I will give it to him. Like Mr. Victor right now, if I have made any pledge to God, anywhere that I want to do something, maybe I've been praying to God for something, and if that prayer has been answered right now and I want to redeem that pledge, I will use that pledge and give it to that man and pray and tell God, God, this is my pledge, but this man is in need. I'm giving it to him. Tí n bá ṣe Ọlọ́run láti bẹ̀ máa tún bẹ̀ Ọlọ́run k'Ọlọ́run dáríjì mi nítorí pé kíni mo fi ṣe ojú àánú, mo fi ṣe rere fún ẹni tó nílò ojú àánú kára ẹ̀ lè yá ni, kó náà lè fún ẹbí ẹ̀ lóúnjẹ, kó náà lè jẹ́ èèyàn nílé ayé ẹ̀ torí pé ó ti rò pé òun fẹ́ jẹ́ èèyàn, ó rìn ìrìn ẹ̀ ní ọ̀nà tó rò pé òun máa fi jẹ́ èèyàn, kò jí kó gbébọn kó ló fẹ́ lọ máa pààyàn sọ̀rọ̀. In that same country, láti ráwọn tán ti ní àwọn ti gbé nǹkan tí obìnrin ṣẹ̀ṣẹ̀ pọ̀ jáde látàbẹ́ tán bí ní jíjìjì ayé ẹ̀, àwọn ti gbé tí babaláwo ti bá wọn fi gún nǹkan rí tán fi ṣe àwọn nǹkan kan fáwọn, tó sì jẹ́ pé lónìí tá à ń sọ̀rọ̀ yìí wọ́n ní àwọn ti ronú pìwàdà, Ọlọ́run ti dáríjì àwọn, wọ́n sì ti di kíni òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ dáríjì wọn, right? So if we want to delve into that, we'll go for Tayo Fipaya Mamashi argument, but like I said,
lọ́dọ̀ tèmi, and then for our people on the line, please. Ẹ má àníbúra wa o, ẹ dẹ̀ má jàjà, ẹ má jà ṣépèlera wa. No, we are all going to respect one another. We are all going to respect one another. We are not going to go into argument about this. We are all going to have different opinions, different views. I'm not trying to make my opinion overshadow yours. And I'm not trying to convince you that what I'm saying tonight is the right thing. No. I'm just calling your attention to certain things. And I'm asking you, go ahead, do your own research, do your own findings, and then educate yourself and tell yourself, okay, what is right, what is wrong? But one thing I can tell you, and I can prove to you, Nigbe, if you continue to do anything the same way, and you are getting one result all the time, for as long as you keep on doing the same thing, you will keep getting the same result. So now, if the result you are getting is not the result you are expecting or you are looking for, why don't you try another method and see the difference? From the difference, you can decide which way to go. But if you want to limit yourself and say you are still going to just stay with this and never try a different method, then you will keep getting the same result. And then you cannot blame anybody. Right? Because that is what you chose to do. So, whatever I'm saying tonight, it is my own opinion. And as far as Oba Solomon is concerned, on this sermon that is given right now, for me personally, I don't see anything wrong with it. Because actually I could say like, he's just saying everything that is in my heart. He's just saying everything. I've said some of these things several years back. Some of the things he's saying, I've said them several years back. Some of them, they are in my heart. I want to say them because that's my observation. But one thing is crucial. He knows what he's talking about. He's been part of the system. Ilẹ̀ tí ò bá sojú èèyàn sú, èèyàn lè má mọ òkùnkùn ẹ̀rín. But ilẹ̀ tó bá sojú ẹ̀ sú, wà á mọ òkùnkùn ẹ̀rín dáadáa. Because it will be like the back of your palm. Yes. So, bọ̀ mo bẹ̀ wá mo rọ̀ wá ẹjọ́ lórí kan ni. Ẹ jẹ́ ká respect ara wa. And then má jẹ́ ká sọ di argument. Just let us understand that you have your own opinion, I have mine, and we are all going to respect one another. So please, ẹ jẹ́ ká jọ respect ara wa gbogbo wa pátápátá, ẹ ṣé. Mélòó nínú yín tó dẹ̀ ń sọ ìdá mẹ́wàá yẹn tí kòkòrò ajẹnirun tí ò dẹ̀ wọnú ayé ẹ̀? Kí ló fà á tí kòkòrò ajẹnirun fi wà nínú ayé yín? Because point tó ń fò dá lókè yẹn, storehouse yẹn ẹ fò dá, ẹ ò bèrè lọ́wọ́ pastor wípé ẹ ló sà, ẹ jọ sà. What is the meaning of storehouse? Ṣé church ni storehouse ni? Ṣé wọ́n máa ń kó nǹkan pamọ́ sínú ṣọ́ọ̀ṣì ni? Ṣé ṣọ́ọ̀ṣì òun ni ilé ìṣúra ni? What is the meaning of ilé ìṣúra? Ẹ ò bèrè. You need to ask. Àwọn bíbélì tó máa ń favour àwọn pastor nìyẹn. Bíbélì kejì tó máa ń favour àwọn pastor wípé ẹ má ṣe bá alàgbà wí, ẹ má gbà wọ́n ní ìyànjú. Tí pastor bá léyàwó, ẹ má gbà níyànjú, ẹ má bá wí. Tí pastor tó bá dó fàdíyà, ẹ má bá wí, ẹ má gbà wọ́n ní ìyànjú. Tí pastor bá lọ jalè tó lọ rọ́ọ̀bù, ẹ má gbà wọ́n níyànjú, ẹ má bá wọn wí. Àwọn bíbélì, àwọn pastor, àwọn bíbélì dídùn tó máa sọ gbogbo yìí, tó máa fi sọ gbogbo yìí di ẹrú. Òun máa kà fún yín torí pé ẹ̀yin fúnra yín ẹ ò ráyè àti kà á. Now we are going Now we are going to Ephesians chapter 2. Ephesians chapter 2 verse 4 to 5. Kí ló wí? Ephesians chapter 2
verse 4 to 5. Ṣùgbọ́n Yeah. Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú. Holy center humanity. Ọlọ́run tí ṣe kíni? Ọlọ́rọ̀ ní àánú. Do you know the meaning of ọlọ́rọ̀ ní àánú? Ká ní pé bí àwọn pastor yìí ṣe ní owó tó ní ni wọ́n ṣe ní àánú ní ọrọ̀, kò bá máa pọ̀ o. Kàkà kí wọ́n ní àánú ní ọrọ̀, kí ni wọ́n ní lọ́rọ̀? Owó. Ọlọ́run bàbá tí a ń sìn, tí gbogbo yín sìn, tí ẹ mọ̀ wípé òun ló dá yín, òun ni bàbá yín. Kí ni wọ́n sọ pé ó jẹ́ yìí? Ó jẹ́ ọlọ́rọ̀ ní àánú. The word ọlọ́rọ̀ ní àánú ṣe kó má yé yín. Ẹni tó jẹ́ wípé gbogbo ìgbésí ayé ẹ̀ ó kún fún àti máa ṣe àánú fáwọn ènìyàn. Irú ọ̀rọ̀ wo ni wọ́n ní man of God tó ń wò mí lọ́wọ́ báyìí? Ọ̀rọ̀ tó ní ni wípé ilé ẹ̀ pọ̀, estate tó kọ́ ó pọ̀ gan. Ọ̀rọ̀ tó ní ni wípé oye tó wà lákàntì ẹ̀ báyìí billions of billions. Mr. Man má tanra ẹ̀ náà, èlò ló fẹ́ jẹ́ ńbẹ̀ kó tó kú. Ó bá àwọn èèyàn kó dání ni tí o bá sọ wípé nígbà tí o wà láàyè o lè yọ̀ǹda owó yẹn fún àwọn tí ó tọ́ sí, lẹ́yìn tó bá kú tán àwọn èèyàn máa bá pín. Tó bá sọ pé o sá lórí pé o ya wèrè gan, wípé nígbà tó wà láyé wípé owó tó wà lákàntì ẹ̀yìn wípé o lè fi ṣe àánú fún àwọn tó yẹ kó ṣe fún, lẹ́yìn tó bá kú àwọn báǹkì wọ́n máa gbẹ́sẹ̀ lé owó yẹn, wọ́n fi ṣe àánú fún àwọn tó ṣe kíni tó tọ́ sí. Ó gbọ́ àwọn níbẹ̀ ní sọ ni, ó ní àṣì èrè ṣe kíni, ó ń kó ọ̀rọ̀ jọ láìmẹ́ni tó máa ná. Nǹkan tó máa ń dùn mí nìyẹn tẹ́ fi rí pé náà pásítọ̀ yẹn ń bí mi. Ẹ ń wàásù ìjọba ọ̀run fún wa, ẹ dẹ̀ ń kó ọ̀rọ̀ jọ nínú ayé. Tálẹ̀ ń bòbò. Ta ni wọ́n bòbò? Ẹ dẹ̀ ń sọ fún wa pé káwọn máa lé ìjọba ọ̀run, èyí dẹ̀ ń ra mọ́tò, ẹ̀ ń ra jet, ẹ̀ ń ra Bugatti, ẹ̀ ń lọ sí lóyìnbó, ẹ̀ ń lọ sí Amẹ́ríkà, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwo. Àwọn ọmọ yín ò jẹ́ kàwé ní Nàìjíríà láyé. Kàwé. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú. Nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa. Nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa. Ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Dúró. Wọn ò bí ẹrí kó ṣe pásítọ̀ mi, ó máa rán ẹlẹ́wọ̀n níbi tó ń dájú dé. Ìwọ kan mú kíní kan ní ṣọ́ọ̀ṣì kó fọ́, wọ́n máa gbẹ̀san ẹ̀ lọ́wọ́ ẹ̀. Bí a kò lọ sí ṣọ́ọ̀ṣì wọn kó lọ tẹ piano yẹn wá bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Bí wọ́n ṣe bí bàbá ẹ wá gbọ́ ìtàn orí ẹ lọ́jọ́ náà. Ọlọ́run jẹ́ ọlọ́rọ̀ ní kíni? Ọlọ́rọ̀. Ìwọ tó wà níbí lé ní mú pọ́ìntì yẹn dání. Ọlọ́rọ̀ ní àánú. Ẹ jẹ́ ọlọ́rọ̀ ní àánú ṣíṣe. Kàwé síwájú díẹ̀. Oore ọ̀fẹ́ rẹ̀ ni a ti fi gbà yín là. Oore ọ̀fẹ́ rẹ̀ bá wa gbé, jẹ́ kánú rẹ̀ balẹ̀ wá, jẹ́ ká rí ẹ̀mí rẹ̀ lọ nínú ilẹ̀ àdúrà yẹn, jẹ́ ká rí ẹ̀mí rẹ̀ lò nínú ilé àdúrà yìí. Wo mo fásitì kejì kó pé bójú wo àwa ọmọ rẹ̀ láti bọ́ gbẹ̀rẹ̀ lọ́kẹ́. Àwòlẹ́ làbẹ́ sẹ̀rẹ̀ àrọ̀mọ́ àgbẹ̀lẹ̀bọ̀. Kí ni
náà ní ká jẹ́ ọlọ́rọ̀ nínú èyí. Ìwé àánú. Ọ̀tọ̀ ni kó jẹ́ ọlọ́rọ̀ nínú ilé. Ọ̀tọ̀ ni kó jẹ́ ọlọ́rọ̀ nínú owó. Ọ̀tọ̀ ni kó jẹ́ ọlọ́rọ̀ nínú àánú. Èdìdì ni ọ̀rọ̀ yẹn má fi ṣeré mo sọ́wọ́ òsì. Bíbélì sọ pé ká jẹ́ ọlọ́rọ̀ ní kíni? Ẹni tó bá jẹ́ ọlọ́rọ̀ nínú àánú tó bá ní 1 million èlò lẹ́rù mọ̀ kó máa fi sóore. Èlò 500. tó bá ti fi gbogbo ẹ̀ sórí ti dárin dè. Yes. Tó bá jẹ́ ọlọ́rọ̀ nínú àánú tó bá ní 1 million ó sì lè fi 500,000 sórí. Àwọn ẹ̀dá kan wà nínú ayé yìí wọn ò lè fi. You know, recently, incident kan ṣẹlẹ̀ I think lọ́dún tó kọjá àbí ọdún méjì sẹ́yìn. Ìkan nínú àwọn tí àwọn èèyàn ń pè ní bàbá wa nínú Ọlọ́run ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn náà ni. Wọ́n fáyà ara àwọn tí wọ́n ń bá wọn ṣiṣẹ́ tí wọ́n jẹ́ bí olórí ilé ìjọ. Kò ṣe pé wọ́n fáyà èèyàn, ìyẹn ò concern me, that's why I didn't do any show on it. I didn't even say anything about it. But what really concerned me and what really got me going was the excuse our so-called Baba was trying to give. He said those people were not productive. And anything or anybody that is not productive has to go. Okay, and I asked myself, productive in what aspect? Is it in gaining souls or in bringing money? You and I know the answer is not far-fetched. They are not bringing in enough money because the entire church, the entire body, the main body has to be spending money on them, and whatever was coming in does not amount to anything. And I sat down and I asked myself that, does that really make sense? Is that what this is all about, or about winning souls? Is it about winning souls or gathering money, building big churches, edifices, and saying we have the largest church? No. It's a lot of things that are wrong. Let's call a spade, and let's stop deceiving ourselves. A lot of our people are suffering today. They are having problems. It's a lot of issues because where people are supposed to be going to work, people are saying, I'm going to the church. We have a program today. I have nothing against that. But the same people forgot that the Bible also said, a hand that does not work should not eat. So they refuse to go to work. They refuse to go and do something. And at the end of the day, they are expecting manna to fall from heaven because somebody promised them that manna will fall from heaven. Now, since when and for how long have we been doing this? How many people have seen those mannas falling from heaven? How many families can feed themselves from that manna that was promised? So, shouldn't we now start telling ourselves that it's time to start thinking and looking for a solution to our problem? Because we can ignore that. We can say, okay, let's leave them alone. They can keep doing whatever they are doing. But guess what? Their problem is going to escalate and it's going to become the problem of every one of us. Now, that man, Emma Binugbe, I kept going back and forth and repeating this man's name. And you know me there don't repeat it because the man actually needs help. Like I told you before, I don't know if Mr. Victor Ogunbemi is a Christian or Muslim. I don't know. Or if he's a traditionalist. All I know is he's a human being like myself and he needs help. And he's supposed to get that help, right? But perhaps he's a Christian. He used to, or is still going to a church. So what has the church done for him? You and I are sitting here.
let's agree that people see most of us as pagans. We don't believe in God. We do what we like, we say what we like. But look at the humanity in us, the human feeling. All of you, every individual amongst you that has donated, even if it is 1 naira, towards the well-being of that man, you have done what God commanded us to do. You have done what God expected us to do. If I go by the numbers of daddy GOs, mommy GOs, and pastors we have in Nigeria, I would say that man shouldn't be begging online right now. That man should have been, flown out and treated. Yes. There is no argument anybody wants to put up about him. If the man was a lazy person that doesn't have a job, or if he was a thief, an armed robber or something, then that happened to him, I would say yes. If people neglect him and say we cannot help such people, I would say yeah, there's nothing wrong with that. But this was somebody that was trying to, do everything right. He's going to school as a student. And most of us, if you have ever been to any institution, be it primary, secondary, higher institution, you know it's not easy. It's not easy. It takes a lot. Then to now, know that somebody is a medical student, that takes a lot. It takes a lot of sacrifice, and a lot of effort to even get to that level. So if somebody like that now have a problem, we cannot blame him that he did anything wrong. So if he needs help, there's nothing to justify it that we shouldn't help him, right? So I don't see how anybody or any church that has money for that matter can say that man does not deserve help. I'm not saying, so the churches should not start helping people. But let's just think about it for a minute. Why should we have people like that in our society? So where I'm going actually is the fact that if that man is a Christian, at least he used to go to a church. There's a pastor in that church. There are people in that church. And they know this man has this problem. Even if they are not that, if they are not that big, if they are not that buoyant, they don't have that kind of money. So what is the Christian Association of Nigeria doing? Now, let's leave that alone. If this man is a Muslim, I want the group that he prays with, the mosque he goes to, the chief imam where he worships, what have they done for him? Why are they looking at him? Why has he not got help from them? I'm just talking about religion now. You and I, we're not dealing with religion, right? And we don't know whatever religion this man practices before we rose up and say, you know what, this man needs help, let's help him out. But I'm now bringing it down to the religious level. So this man belongs to a certain sect or group of people that practice a certain religion, which I don't know, and I don't care to know. What have they done for him? Why can't they help him? Why are they not the ones soliciting for funds to help him? Why is it we that don't know him, that have never taken a dime from him? Kò san tithe sọ́dọ̀ wa nítorí à ní church, a sì ní mọ́sálásí. Mi ò ṣe kó mọ́ rí kí n pè wọ́n pé yá ẹ wá fowó sínú igbá. Mi mọ̀ wọ́n rí àríra rí. So, but because of my own spirituality, because of what lives in me, that tells me what is right and what is wrong, that tells me to love everybody regardless of religion or tribe. Because of what lives in me, that tells me that the only people that I have to protect myself against are the ones that are trying to hurt me or my family. You see that? And that makes sense to me. I don't need any religion or anybody to preach that to me. I understand that. It's as simple as that. So, and
Whatever message this man is passing out tonight, in Oba Solomon Agbaye, I'm not talking about every other messages that he has been putting out there, but I'm talking about this particular one, this particular topic. I don't see anything he has done wrong. In fact, the man has hit the nail on the head. The man has hit the nail on the head. He has spoken the truth, the whole truth, and nothing but the truth. 10 naira sórí nínú 1 million. Wọ́n ò lè ṣe kíni? Wọ́n ò lè fi 10 naira sórí nínú 1 million. Tó bá jẹ́ ọlọ́rọ̀ nínú àìnú, where you have 1 million naira, wọ́n sì lè ṣe oore 500,000. Because that 500,000 that is remain, ó lè sọ fún mi wípé kò tí ì lè gbé òpùkátà kó tó di pé Ọlọ́run máa pèsè mi. What of ẹ tó wá ní 10 million? Ẹ tó wá ní 100 million. Ẹ mọ ẹni tí ẹ mọ àwọn tí náà bí mi jù láyé, ẹ bèrè gbà wọn o. Pastor ni mi. Ẹ wá kọ́lé sẹ́gbẹ̀ẹ́ ilé mi. Ọmọ mi san 1 million per time. Ọmọ ẹ san 25,000 per time. Wọ́n dẹ̀ lé ọmọ ẹ wá sílé. Wọ́n lé kíni? Wọ́n lé ọmọ ẹ wá sílé. Ìyá alágbájá kí ló yẹ ká mẹ́rin gbégbé kiri? Wọ́n máa lé fún owó school ni. Ọlọ́run bá yín tó. Mo dẹ̀ ní 20 million sí account. Kí ni mí nínú àìnú? Ó tó sí ni mí nínú àìnú. I'm a poor in ainus. Kí ni mo wí? I'm a poor in ainus. Tí ẹ bá ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn tí ò kan yín lójú yẹn, mo lè ní stroke. Torí wo jẹ́ aláìnú, èwo la kà lẹ́ẹ̀kan yẹn. Ó sọ̀rọ̀ kan, Sam, ó sọ̀rọ̀ kan níbì kan. Okay, James yẹn ló sọ bẹ́ẹ̀. Lọ sí James chapter 2 verse 13 yẹn, ó sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kan wà ńbẹ̀. Nítorí ẹni tí kò ṣàánú ni a ó ṣe ìdájọ́ fún láìsí àánú. Dúró. Ìwọ tí o bá ti ṣe àánú, a máa ṣe ìdájọ́ fún ẹ láìsí àánú. Ìwọ tí ọmọ ọlọ́mọ ṣe mistake tó sọ wípé àfi tán bá rán ọmọ yẹn lẹ́wọ̀n. Ìjọ́ tí ọmọ ẹ bá ṣe mistake kó tún débẹ̀, àwọn èèyàn máa ti sọ lóko pa. Ìwọ tí ọmọ ọlọ́mọ tó bá ṣe mistake yẹn is a mistake tó yẹ kó correct yẹ kó lè mú padà bọ̀ sípò. Bó wá fi ẹnu sí ẹ̀rọ lẹ́wọ̀n tí ẹ ti lẹ́jù ẹ jẹ́ ní ẹ̀. Tí ọmọ yẹn bá ṣẹ̀wọ̀n, ìjọ́ tí ọmọ ẹ bá ṣe mistake gbá èèyàn pẹ̀lú mọ́tò kó tún débẹ̀ wọ́n ti sọ ọmọ ẹ lóko pa. Tó padà ka Bíbélì. Nítorí ẹni tí kò ṣàánú ni a ó ṣe ìdájọ́ fún láìsí àánú. Ẹ di Bíbélì yẹn mú kó lọ máa kà nínú ilé. Kí ló kà? James 2:13. James chapter 2 verse 13. Ẹ̀yin ọlọ́pàá, can you hear what I'm saying? Ẹ̀yin adájọ́, can you hear what I'm saying? Ipò tí ó wà yẹn ọmọ ẹ ò lè jèrè ẹ o. Yes. Nítorí náà. Yes. Ẹni tó bá mọ rere ṣe tí kò sì ṣe ẹ̀ṣẹ̀ ni fún. Ó parí. Verse wo ló kà yẹn? James 4 verse 17. James 4 verse 17. Ìwọ tó bá mọ̀ wípé kí ni ìdẹ̀ tọ́ sí mi o. Ọmọlébọ̀ mi tó ń lé wá sílé yìí. Mo dẹ̀ sì ní agbára láti sanwó school ẹ o. O dẹ̀ mójú kúrò níbẹ̀. Bíbélì sọ pé ẹ̀ṣẹ̀ ni fún ẹ. Let me come in quickly right here. I know a lot of us will be thinking about, okay, what if my neighbor is lazy? He or she doesn't want to do anything. Or all I see him or her doing is
buying clothes, aṣọ ẹbí, aṣọ ẹgbẹ́, going to parties. Now the same person is saying, ọmọ mi ò rówó school san. Well, let me ask you this. How about you call that neighbor of yours and talk some senses into their head? Hey, lágbájá, làkàṣègbè ẹ wá. Mo rí pé business tẹ́ ń ṣe yìí, tẹ́ bá rówó sí, ó yẹ kẹ́ lè ṣe dáadáa. Àmọ́ mo fẹ́ bi yín, mo fẹ́ gbà yín níyànjú. Ẹ wo ọmọ yín bọ́jọ́ ọ̀la ẹ̀ ó ṣe dáa. Tẹ́ bá rí èèyàn ràn yín lọ́wọ́ fowó kún business tẹ́ ń ṣe yìí, so that ọmọ yìí, I'm talking about now tẹ́ ti mọ̀ pé okay o, ó ní problem kò rówó school san ni o. Because if you do this before there is an issue, ó lè má gbọ́, ó lè rí yín bí ẹni tí ó fẹ́ jèrè ọ̀rọ̀ lára wọn. But if there is an issue, ẹ dẹ̀ ti mọ̀ pé ẹ fẹ́ help, ẹ ṣe tán láti help, but you are now bringing a solution to the problem after having asked the person. Pé okay, bó ló ṣe wá jẹ́ kí ló dé, ṣé kò sí nǹkan tẹ́ ń ṣe ni? Then from the explanation, ìwọ náà wá fòye gbé pé lágbájá, okay, Ọlọ́run ó ṣe ìrànlọ́wọ́ wá, ṣùgbọ́n torí kó má tún rí báyìí níjọ́ míì, kí lẹ lè máa ṣe tẹ́ máa fi yọwọ́ padà tọ́lọ́run á dẹ̀ bá yín fi bùkún sí, tẹ́ fi ní máa wà ló situation yìí pé ẹ rówó léèwé ọmọ ìsan. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tọ́lọ́run bá lè ṣe fún yín, tàbí Ọlọ́run á ṣe. You know, irú ẹni yẹn gan, ó mọ̀ pé ẹ wá pé fẹ́ jèrè ọ̀rọ̀ lára wọn, ẹ wá bú òun, ẹ fẹ́ ràn lọ́wọ́ ni, ẹ dẹ̀ mú àmọ̀ràn wá. Number one, ẹ fẹ́ bá tán ìṣòro, bóyá ó ti mú láyà, ó ti dé góńgó ẹ̀mí ẹ̀, kò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Etí ẹ̀ máa là, etí ẹ̀ máa tẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ bá sọ ń gbà yẹn, because he or she really needs help. And now you are trying to do what? Provide a solution to the problem. So such a person will listen to you. Unlike when there is no problem, they may not listen to you. They may see you as somebody that is arrogant. But now there is an issue. You are trying to help, and you are bringing a solution. And I'm not also talking about people that just want to talk without helping. They have the means, but they are not going to help, but they will only talk. But you now, you are somebody that wants to, you know, educate this person and then help. Because you see, the way some of us behave, I won't say it's our fault or it's not our fault. I will say, in contempt surrounding tí ẹlòmíì dàgbà sí nǹkan tó rí, òun ló fi sí situation yẹn. Kò dẹ̀, he or she doesn't know anything better. Tó bá wá léèyàn kan tó pe àkíyèsí ẹ̀ sí, don't be surprised. Bí mo ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀, mo ti ń wo ètò rí lórí, most of the radio stations now, they have YouTube and Facebook page that while they are doing their shows in their radio station, you can watch them live on YouTube or Facebook. I happen to witness somebody, ìyá àgbàlagbà, ìyá arúgbó, ọ̀dọ̀ Alhaji Dr. Oriyomi Hamzat ló wà lọ́dún yẹn lọ́hùn. I'm talking about probably about 4 or 5 years ago. This elderly woman in Ibadan, she came. Ó wà lára àwọn tó ń tò, ìgbà yẹn àwọn yẹn máa ń tò síta tó máa pọ̀ gan, ìwọ̀nba àwọn tálàjì balẹ̀ rí ni. So she happened to be one of those people outside. So finally, luckily for her, Alhaji called her and asked her, Mama, kí lẹ fẹ́? This woman was crying, elderly woman. Ìyá yẹn sọ gbogbo situation, gbogbo problem ẹ̀. You know what the woman was requesting for? Mi ìrántí yẹn dáadáa, but owó péréte ni o. The woman said, if I can get somebody to give me 5,000, I think it was 5 or 15,000 naira, all my problem will be solved. I will be okay. Alhaji, you won't see me here again. I won't come back here begging. You see? Alhaji God was surprised. So Alhaji was not asking this woman, Mama, can I have 15,000? She tell me, "Oni o to so ro aye yin." Ìyá ẹni ẹ ṣáà mọ́ wọ́ọ̀rì, ẹ ṣáà jẹ́ kóun rí iye yẹn. Màmá, ẹ má sọ̀rọ̀ pẹ̀lú àwàrà àti ìtara bí nǹkan yẹn ṣe múmú lẹ́mìí yín sí kẹ́ wá máa sọ nǹkan tí ò lè ṣẹlẹ̀. Iye yẹn ò lè tó, ìyá ní ànítọ́máṣá àti bá òun rí iye yẹn ṣẹ̀.
pẹ̀lú oore ọ̀fẹ́ Elédùmarè aláàjì ni ó dá á rí fún yín. Ìyá yẹn wá explain ó ní kóun ṣáàrí kóun lọ máa ra ewédú lọ́nà oko, òun mọ ibi tóun mọ gbé lọ tóun mọ tà tó máa ní turnover tó máa yá, òun á dẹ̀ máa rérè ń bẹ̀, òun á jẹun, òun á dẹ̀ máa ṣe business yẹn lọ. Àmì mo láyọ̀ mo lè sọ fún yín, ìyá yẹn padà wá dúpẹ́, ìyá yẹn padà wá ó sọ iye tí owó yẹn ti dà, owó yẹn ò dín o, ó lé sí ni. In fact ìgbà tó máa padà wá owó yẹn ti triple. Even Alhaji was so encouraged, wọ́n tún fún ìyá yẹn lówó kún owó ni. You see, ìyá yẹn kàn need the help, she just needs somebody to help her. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ yẹn, then àwọn kan wà náà they can do likewise, but nítorí upbringing wọn brain wọn ò lọ síbẹ̀. So if they can find somebody that will say ìyá alágbájá ìyá alámọ́yìn sọmọ yìí pé ohun tó ń ṣe yìí tó ṣe pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀ náà lẹ́ fi ń jẹun, kò wá sí nǹkan kan tẹ́ ẹ lè mọ́ fi pamọ́ débi tẹ́yìn náà mọ̀ rò pé lọ́jọ́ iwájú ẹ fẹ́ kọ́lé. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá rówó díẹ̀ kún tó pọ̀ jù báyìí lọ tẹ́ ẹ tètè ń rí ta tẹ́ ẹ sì fi gbogbo ọwọ́ mẹ́rẹ̀ẹ̀wá jẹun, irú àwọn ìyá kínní tí wọ́n fẹ́ ṣènáwó tán má sọ iyebíye tẹ́ lọ́n ra wọn tẹ́ kàn sọjú nù pé ẹ nílé mọ́ ra gbogbo àwọn aṣọ yìí. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin gan ẹ lè kọ́lé ń di kínní tọ́pọ̀lọ́ ẹ bá get message yẹn tó bá grab ẹ̀ tó bá run with it tẹ́yìn wá ní ó dáa, tẹ́ bá ti ní ó ṣeé ṣe pé ẹ̀yin náà ó dàrò, mo ní nǹkan tí mo lè fi ràn yín lọ́wọ́ tó bá fún. Don't be surprised, àti ráwọn kọ̀ọ̀kan tó ń dẹ̀ tibẹ̀ dìde táwọn náà dẹ̀ kọ́lé táwọn gan dẹ̀ tó ń help èèyàn. So ìdálù níṣèlú surrounding tó oníkálukú wa tá a ti wá àti nǹkan tá à ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, bọ́ṣẹ́ rí nǹkan tó ń key most people down tí wọ́n fi lè rorí dáadáa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ọwọ́ àwọn, mi ò sọ pé ẹ má sì mí gbọ́ ọ, mi ò sọ pé gbogbo àwọn wòlíì, mi sọ pé gbogbo àfà no, bọ́ ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ ọwọ́ àwọn wòlíì àtàwọn àfà onírandanrandan tó ń forúkọ Ọlọ́run parọ́ jẹun yìí, ó ní ìdààmú àti ìṣòro tó wà nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí ló ti ń wá bẹ́ẹ̀ ni. Pastor, so o fẹ́ sọ fún mi wípé o ò rí ìyàwó ọ̀gá akọrin ní ṣọ́ọ̀ṣì ní bó ṣe ń kó ṣìọ̀ṣì ọ̀wá ṣọ́ọ̀ṣì, o dẹ̀ ní 20 million account. So o fẹ́ sọ fún mi wípé o mọ̀ wípé ìyàwó akọrin yẹn àbí akọrin yẹn kò níṣẹ́ lọ́wọ́ ni, o dẹ̀ ní owó láti fi set ẹ up, ṣùgbọ́n o wò pé tó bá ṣe bẹ́ẹ̀ o ò ní lè rí lò bí ẹrú mọ́. Ó mà ṣe o. Ìyẹ́kún lọ́rùn òjò, ìyẹ́kún lọ́rùn òjò, wòlíì yé bá pé òjò, ìyẹ́kún lọ́rùn òjò, ìyẹ́kún lọ́rùn òjò, ẹlẹ́ṣẹ̀ lọ yí padà. Ẹ má bínú ẹ̀yin bàbá wa Káyọ̀dé Adébáyọ̀, mo rí test tẹ kọ last yẹn, inú mi á dùn sá tí ẹ bá lè tẹ àtẹ̀ránṣẹ́ sí mi lẹ́yìn ètò. Ẹ jẹ́ kí n mọ ọjọ́ tẹ máa ráyè tẹ máa wá sórí ètò, because mo disagree pẹ̀lú last test tẹ kọ yẹn. I understand, but I'm ready to debate that with you. Okay, that is not right. That is not right. Mi ò gbà pé àwọn forefathers wa wọ́n tẹ́tí sí Ọlọ́run. No. It's the other way round. Lọ́dọ̀ tèmi. In fact, the little they did by listening and accepting Christianity, Islam, and whatever they accepted was what led us into where we are today. And I'm ready to sit down and have that debate with you, sir. And I know few people that will also be interested to join us in that, if you are willing to do that. I'm talking about rubbing minds together now, not argument, name calling, or cursing. No, I'm talking about intellectual debate, because we can enlighten our people. Enlighten Gbogbo at the end of the day.
But right now, as I'm sitting down, talking, ohun tẹ́ ẹ kọ yẹn, èmi ò gbà, mi ò dẹ̀ rí any evidence tó sọ yìí pé because our forefathers did not do certain things led us to this. No. Actually, for me, it is the other way around. Èmi á máa sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. A dá oníkúlùkù, a dẹ̀ fún oníkúlùkù ní agbára gẹ́gẹ́ bí ibi tí a dá sí, ohun tí ó máa fi ṣe kíni, tí ó máa fi dáàbò bo rẹ̀. Just like Ọlọ́run ṣe dá gbogbo àwọn ẹranko tá nígbà pé okay, God created all these animals. He gave each and every one of them certain powers to protect themselves and to fend for themselves when they need to eat. Èmi á máa fi líìlí, máa máa fi ṣe àpẹẹrẹ. Mo ní bí Ọlọ́run ṣe dá bó ṣe kéré tó yẹn, wọ́n bí ejò dá kó gbé mi o. Bí Ọlọ́run ṣe dá tó kéré tó yẹn, wọ́n bí lion àbí tiger kan dá kó dédé lébi ń pa òun dédé. Ṣé wọ́n pé líìlí, I don't know the correct name in English. Ṣé wọ́n pé he has been given the power that when it senses danger, all those tiny stuff that looks like an arrow on his body, they will come out. And it depends on the gravity and level of danger. It depends on how provoked it is. It can start shooting those arrows. Líìlí ò ní kò ní bò, but it can shoot that arrow. Ọlọ́run ló commission ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ pé òun dá bó ṣe kéré yẹn kó má wàá bọ́ sí ìyànjẹ fún kí àwọn ẹranko tó tóbi àtàwọn nǹkan míì tó máa bá pàdé kó má máa wá yàn jẹ. Ọlọ́run fún ní agbára tiẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe fáwọn èèyàn náà níbi tí oníkálukú wá wà. Ẹni tó bá wá ní ti tòun ò tó, àbẹ́ni tó bá yọjú ràn tó lọ wá ti tẹnìkejì. Tọ́ bá wá tibẹ̀ tán wá sọ fún pé gbé títọwọ́ ẹ̀ yìí lẹ̀ gbà ilé. I'm not saying, but just that point pé àwọn bàbá wa wọn mo disagree a little bit to an extent. To an extent, mo disagree because láti ìgbà tí àtàbà máa parọ́ tanra wa nílẹ̀ tó mọ́lé ní lókù, Christianity àti Islam ló dominate ilẹ̀ wa. So why is our land still the same way it is and we still want to blame our ancestors? I will not accept that. No, that's not acceptable. We need to leave that alone and face the reality pé whatever we believe in now and we are doing has not helped us. It has actually put us back many years back. And it's not going to help us until we face the reality and tell ourselves the truth. Me, Molute Ngbesa, but I live here in America. Christian religion is not what they call it. It is not what they preach to us in Africa. It is totally different. It is something totally different. Bẹ́ẹ̀ni sá, àìmọye ìgbà àwọn tó jẹ́ aláwọ̀ funfun àti dúdú ìlú ìgàn tá a máa ní argument pé what is the problem with you Africans? Why is your own way and mode of worship different? We are the one that show you this thing. Why is your own different? So I'm not going to agree pé àwọn bàbá wa ṣe anything wrong àbí torí nǹkan kan tí wọ́n ṣe. No, let's call a spade a spade. Because until we actually know what the problem is and we face it squarely, there will be no headway. For as long as we want to keep putting the blame pé torí pé wọ́n gba kinní kan àbáwọn kan ń bọ̀ rìsà ni ló jẹ́ kó máa rí bẹ́ẹ̀ yẹn, then we are deceiving ourselves and we are not going anywhere, sir. We are not going anywhere until we face the reality and tell ourselves the truth. So America, mo mọ àwọn tó ń bọ̀ rìsà náà, mo mọ àwọn tó ń ṣàwo, mo mọ àwọn tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, tó ń bọgi bọ̀pẹ̀, mo dẹ̀ mọ àwọn tó ń sọ pé àwọn ò believe in God at all. So why are they getting blessed? Why are they still being blessed? Why are they the way they are? And they are not having issues. But we are having issues and we still want to blame our ancestors. No, sir.
like I said, lẹ́yìn ètò, if you reach out to me and you say, Ẹja Mujoba, you are ready, yes, I'll be available. We can have that discussion and we can have that debate. It's going to be an intellectual debate, not an argument. You know me. And I trust the people on this platform. Nobody will say anything bad. Everybody here, we are always eager to learn, sir. So I just want you to know that, sir. Kò sọ láti fi bà ẹnikẹ́ni jẹ́. À ń sọ kí ẹ̀yin èèyàn lè mọ̀ wípé ẹ̀sìn tí ẹ gbé sórí kò nítumọ̀. Ìfẹ́ ni kẹ́sẹ̀ kí ni kẹ́ gbé sórí. Ẹ gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ kan. Tó bá jẹ́ wípé aláwo ni ọ̀dọ̀ àánú ẹ wà, ni ọ̀dọ̀ aláwo lórí ẹ wà, tí pásítọ̀ wá sọ fún ẹ wípé ò gbọ́dọ̀ bá aláwo ṣe, tó mọ̀ pé òní aláàní tó máa fi kú. Tó bá yẹ pé ọ̀dọ̀ mùsùlùmí ni orí ẹ wà, tí pásítọ̀ ẹ sọ fún ẹ pé ò gbọ́dọ̀ bá àwọn mùsùlùmí ṣe, tó mọ̀ pé òní aláàní tó máa fi kú. Tó bá yẹ pé ọ̀dọ̀ kìrìsìtẹ́nì lórí ẹ wà, tí àfá ẹ̀ ń sọ fún ẹ wípé ó gbọ́dọ̀ bá kìrìsìtẹ́nì ṣe, tó mọ̀ pé òní aláàní tó máa fi kú. Ẹ ṣe rere nígbà tí ẹ wà láyé. Pásítọ̀ wa, ẹ̀yin àfá wa, tẹ ní owó tẹ kó jẹ ti tó. Let poor breathe. Ẹ jẹ́ káwọn ọmọ ìjọ gan mí. Owó tó ń tẹ́tí gbá wọn látọjọ́ ìtẹ́tí gbàgbàgbàgbà. Ẹ dá padà fún àwọn ọmọ ìjọ yín. Ẹ pè wọ́n lọ́jọ́ Sunday kẹ́ pín owó fún wọn. Ẹ pè àwọn ọmọ ìjọ yín tẹ́ bá rí wípé wọn ò ní iṣẹ́ gidi lọ́wọ́. Ẹ wá ṣẹ́ǹjì díẹ̀ fún wọn káwọn náà lọ fi sí ṣọ́ọ̀bù káwọn náà jẹ́ alára wọn. Ẹ ti gbá wọn gan. Tẹ́ ẹ bá fẹ́ tanra yín, èmi náà pẹ̀lú wọn. Mo ti gbá àwọn ọmọ ìjọ mi gan kése kékeré. Ẹ̀ṣẹ̀ mi mo jẹ́wọ́ yìí k'Ọlọ́run kó dáríjì mi. Kì í ṣe pé bí àmì gan mọ́. Ní àwọn 2 years, 20 years, ní àwọn 3 years, 4 years, 5 years ago. Ìbá ti wo bí wípé kò sí kankan lára. Ji Rama Iteri ma sentempere kensempe Bi Holy. Wọ́n wo ẹ̀mí ọmọ kan ṣe kíni? Ó ń jù. Ó rà bàbà. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí, Ọlọ́run ní jẹ́ kẹ́ fojú sunkún ọmọ o. Ẹ bá ta pẹ̀lú 1000. Kẹ́mi gbàdúrà wípé ẹ̀mí ọmọ tó fẹ́ jábọ̀ yìí, ẹ̀mí ọmọ mi gbọ́dọ̀ ṣe kíni? Kò gbọ́dọ̀ pẹ̀lú wọn. Àwọn arìndìn náà tọwọ́ bọ̀ àpò. Olúwa o, ẹ̀mí ọmọ mi ò gbọ́dọ̀ jábọ̀ o, máa ẹ̀kọ́ pẹ̀lú wọn o. Máa yọrí sógiri màmá rẹ̀ wípé ikú pa yín lè ní. Owó yín máa fi jẹun sí ẹ̀wọ̀n bí yín kú. Ìmọ̀ kọjú sẹ́yìn pẹ̀pẹ̀ bá tí máa dájú padà bá mo máa léjú kan. Mo máa léjú mi kan ní. Ẹgbẹ́ àpótí síta. Máa páàkì owó wọn máa fi lọ ra gàrí. Máa fi rẹwà, máa fi ra ráìsì ilé tó kù mo tẹ̀ sápò. Our pastor, ẹ̀yin pastor, let poor breathe. He's saying, as in, let the poor people breathe. Let them breathe. Give them a little breathing space. At least return something back to these people. They've suffered enough. In fact, with the present situation in that country, nobody should even be telling anybody right now. Àkókò ni fún anybody tó mọ̀ pé gbogbo kìíní. In fact, I'm even surprised. Mi fẹ́ dárúkọ bọ̀ gbogbo yín lẹ́tì mẹ́tí mo ń sọ. Ọmọ bàbá wa yẹn nínú Olúwa. Tóun láì kó máa jáde ní gbogbo ìgbà tó ti ríra ẹbí ẹni tó mọ̀ ṣe. Tí ó dẹ̀ mọ̀ pé ọlá
nǹkan tí gbogbo àwọn èèyàn tó ń lọ sí church tí bàbá ẹ̀ jẹ́ olórí fún òun ló ń jẹ tó fi jẹ́ èèyàn tó náà bá jẹ́ ọmọ mẹ̀kúnnù ni is not better off than any of those people tó ń bú tó ń sọ̀rọ̀ òṣìṣì tó ń sọ̀rọ̀ bí kóun lòun mọ̀ ṣe gbogbo àwọn tó kú òun mọ̀ ṣe tá a máa ní ẹ tán bá fẹ́ tọrọ owó náà máa wá sí church kán má tọrọ owó lọ́wọ́ àwọn mọ́ táwọn náà bá máa save owó káwọn ọmọ bọ́n ṣe ń náwó ni ṣáwọn máa lówó in the first place níbo lẹ ti rówó tẹ́ fi bẹ̀rẹ̀ if you say you have a business today or kìnnì kan where did you get the first set of equipment or your source of fund to start your first business? Is it not from the money people contributed in the church? Inú mi dùn pé àwọn ọmọ èèyàn máa ń tètè gbàgbé nǹkan Ọlọ́run kì í gbàgbé ó ti gbàgbé pé ó ti ṣẹnu dáadáa kó tó di pé Ọlọ́run wá mú ẹ ó tún jáde níjọ́ kan ó ní you made your first million selling rubber band to church members ó ti gbàgbé. So ṣé àwọn mẹ̀kúnnù tó wà ní church yẹn àtàwọn ọmọ mẹ̀kúnnù tó jẹ́ pé torí pé kì í ṣe bàbá àti tiwọn ni dáadé jí o sọ̀rọ̀ pé àwọn náà lọ́pọlọ wọn lè ṣe rubber band ni but if they make it ṣe máa jẹ́ kán tà á ṣe máa gbà wọ́n láàyè káwọn make millions bí wọ́n ṣe make ẹ̀ ẹ̀yin wa oníkálukú ni kó rorí ẹ̀ o oníkálukú ni kó ronú don't let anybody oppress you. wọ́n ní confession time gbogbo yìí ti mọ̀ oyoyo lèmi fi máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ lèmi irọ́ làwọn pásọ̀ yẹn pa fún yín wọ́n fẹ́ gbá yín ní irọ́ ni ebi pa wọ́n ni wọ́n ò rí kankan ẹ jọ tó bá jẹ́ pé iye yín ò sí tó bá tiẹ̀ wá jẹ́ wípé lóòótọ́ la rí nǹkan ṣé owó ló máa fi gbàdúrà ni ẹ gbàdàjẹ́ mi ni so ṣé ọlọ́ọ̀ máa gbowó lọ́wọ́ ẹ kó tún lè gbàdúrà ni ṣé èlíjà fowó gbàdúrà ni Mósè fowó gbàdúrà níbo la ti rí it's a strategy of jìbìtì kò sí kan mi bẹ let the poor breast ó pẹ́ ta ti ń gbá àwọn ọmọ ìjọ ẹ jẹ́ ká sòótọ́ fún wọn wípé à ń gbá yín látijọ́ yìí ni kò sí ìkan tó jọ bẹ́ẹ̀ it's rubbish gbogbo owó tẹ́tí wá kójọ yẹn ẹ jọ wọ́n dájọ́ sí yín lọ́wọ́ ni ẹ máa dá padà fún wọn ẹ sọ fún wọn wípé hello ẹ̀yin ọmọ ìjọ bíbélì sọ wípé ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe kíni kì yóò ṣe rere à ń gbá yín látijọ́ yìí ní àárín kankan o tí a bá dé rí lóòótọ́ Ọlọ́run ọ̀ràn wa pé kẹ́ yọ 1000 jáde o kò sọ pé kẹ́ yọ 2000 jáde o àti fowó yín ṣe kíni àti fi soríire now ẹ̀yin tẹ́ ò bá níṣẹ́ ẹ bọ́ ìta tó bá yẹ pé 5 ló lè ràn lọ́wọ́ nínú wọn ṣe kíni ràn lọ́wọ́ mo wá sáà ni mo wá ní bíbélì tó máa kóòtù fún yín ni wípé ìwọ kò gbọdọ̀ wá sílé Ọlọ́run pẹ̀lú ọwọ́ òfo it's not supposed to be like that. Àti gbá àwọn ènìyàn jìnnà we have duped people in many stupid strategies. Okay, go and repent. Ẹ jẹ́ ká gbé nǹkan gidi ṣe ní Nàìjíríà gbogbo ìgbàgbọ́ òfò tí ẹ níyẹn. Hey, my pastor, my this. Go and stop it. Your pastor is nothing. Your pastor is a somebody like you. Your afar is a somebody like you. Ìgbàgbọ́ ẹ gan ju ti pastor ẹ lọ. Ẹnìkan ṣe program kan lọ́jọ́ kan lórí internet. Ó láwọn pastor kì í gbàdúrà. Reality ni. Torí wọ́n mọ̀ pé àdúrà tó ń gbà yẹn kò lè work. Owó yín la fi ń gbéra. Tí bá wà ní ṣọ́ọ̀ṣì yín sìn kẹ́yìn èèyàn 100 kẹ́ dá 2000 fún mi. Èló nìyẹn? 200,000 kọ́ nìyẹn. Agbé mi ọ̀sẹ̀ mélòó? Èmi àti Abigail lọ́jọ́ mélòó? Àìgbé wa ọ̀sẹ̀ kan. Àbí wò ní gbé wa ọ̀sẹ̀ kan? Amara gàrí, amara ráìsì, amara yọ̀, amara gbogbo ẹ̀. Tó bá wà dọ̀jọ̀ ọ̀sẹ̀ kejì. Síbẹ̀ ilẹ̀ dáwó fún mi lọ́sẹ̀ tó kọjá àbí? Tó bá wà dọ̀jọ̀ kejì máa sọ fún ẹ wípé ẹ máa gba àdúrà. Ẹ mọ̀ ẹ́ ń ṣe ní káyín pẹ́ mọ̀ ẹ́ ń ṣe ẹ kọ́ lọ́wọ́ ti ṣe kí ni kó ti gbọ́ àdúrà yín. Ta ló gbọ́ àdúrà tèmi?
jìbìtì ló gbàdúrà tèmi, ẹ̀yin ọmọ ìjọ ló gbàdúrà mi, Ọlọ́run kankan ò gbàdúrà mi, owó tẹ́ ẹ dá fún mi ló gbàdúrà mi. Ẹ̀yin ọmọ ìjọ ẹ jáde ẹ wá dúpẹ́ pẹ̀lú 5,000 naira. Èèyàn 50 dúpẹ́ pẹ̀lú 5,000 naira. Èló nìyẹn? Mo bá sọ wípé àdúrà mi ló gbà, àdúrà kankan ò gbà. Iṣẹ́ tí a rán mi ni mò ń jẹ yìí. Àwọn iṣẹ́ tó yẹ káwọn pásítọ̀ yín jàǹkànjàǹkàn jẹ́ tí wọn ò ráyè jẹ́, òun lèmi ń jẹ́. Ìdí nìyẹn tí mo fi gba ọ̀nà tí mo gbà wọlé, because àwọn tó ń control mi kì í ṣe táyé. Àwọn holy center ramality kàkàkà lójú ogun lè òrómi yẹyẹ sódù òkè onílé kerewu àjàmọ́dù òkè gbì. Àwọn eléyìí ò kì í wojú anybody, wọn ò dẹ̀ kì í gbọ́ advice lẹ́nu anybody. Ọ̀kan ganan ni ìwọ tí o bá wà ní generation ọba àgbáyé tí o bá ti wá gbọ́n o máa gọ̀kú ni. Tó padà ka James chapter 2 verse 13 yẹn again. Nítorí ẹni tí kò ṣàánú, Ẹni tí o bá ti ṣe àánú, ni a ó ṣe ìdájọ́ fún láìsí àánú. a máa ṣe ìdájọ́ fún láìsí àánú. Wọ́n máa ní stroke. Ìwọ pásítọ̀ tó bá ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, àfáà tó ń gbọ́ mi, aláwo tó ń gbọ́ mi, ibi tó yẹ kó ti ṣe àánú tí ò bá ṣe àánú wà ní stroke. Kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́jọ́ náà, wà ní problem. Ẹ máa ṣe àánú. Owó tí ẹ gbà yẹn ẹ fi ṣe àánú. Ẹ ti fi owó àwọn ọmọ ọlọ́mọ rán mọ́ yín lọ sí òyìnbó. Ẹ ti fi owó àwọn ọmọ ọlọ́mọ ra mọ́tò. Ẹ ti fi ra jet. Ẹ ti fi ra limousine. Ẹ ti fi kọ́ company. Ẹ ti fi kọ́ oríṣiríṣi. Ẹ dá owó lówó padà fún. Owó olówó dá padà. Let the poor breathe. Let the poor breathe. Kàwé. Èrè kí ni ó jẹ́ ará mi? It's okay. Má lọ síbẹ̀. Go back to Ephesians chapter 2 verse 4 to 5. Ephesians chapter 2 verse 4 to 5. Ṣùgbọ́n Ọlọ́run, ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú. Ọlọ́run ẹni tí ń ṣe ọlọ́rọ̀ ní àánú ká. Nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa. Yes. Nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa. Ká. Ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. It's okay. Point tí fẹ́ kó mú lọ lé ní wípé ìjẹ́ èmi jẹ́ ọlọ́rọ̀ nínú àánú ṣíṣe. Kí ni tọ́pìkì wa lónìí? Ẹ kọ sí comment section. Kí ni mo pe tọ́pìkì wa? Power of mercy. Where you have mercy, especially ìwọ tó bá wà ní ipò àṣẹ. Wọ́n lọ jí ìgbàdo olóko. Wọ́n ní ẹnìkan lọ jí ìgbàdo olóko èèyàn kan. Mo gbọ́ ẹjọ́ kan tó ń dá lọ́jọ́ mẹ́ta yìí pé ẹnìkan lọ jí ẹdìyẹ, wọ́n ní kó rán lẹ́wọ̀n. Ẹjọ́ ẹni tó lọ jí ẹdìyẹ kí lẹ́mọ̀ kó fà tó fi lọ jí. Ìṣẹ́ni. Ìwà dájọ́ yẹn ó ronú jinlẹ̀. Nǹkan tí ìdí tó fi dájọ́ yẹn ni wípé ẹni wọ́n ti kọ sínú ìwé òfin yín ní Nàìjíríà wípé anybody tó bá ti jalè kàn ṣe kíni kàn rẹ̀ lẹ́wọ̀n kàbí kàn pa. No. Ènìyàn ló kọ ìwé yẹn, ìwé tẹ́ pè lófin yẹn. Is a human being. Ìwọ náà ó gbọ́dọ̀ fọgbọ́n tiẹ̀ sí. Wọ́n ní èèyàn kan lọ jí iṣu wà lóko. Wọ́n ní iṣu mélòó ló lọ wà? Wọ́n ní 3. Gẹ́gẹ́ bí adájọ́ wàá pe ẹnìyẹn. Ẹ lọ arákùnrin. Kí ló tó fi lọ ṣerú kan báyìí? Ẹ ló sà, ebi ni. Ebi. Má ṣe o. Iṣẹ́ wo lẹ́ ń ṣe? Mo kàwé mo jáde university but kò síṣẹ́. Kí ló wá ń wọ ẹ ṣe gangan báyìí? Ó lóun fẹ́ máa ta kúlíkúlí. Ìwọ gẹ́gẹ́ bí adájọ́ tí o bá fẹ́ kúkú ìyà yóò bá ju 50,000 fún arákùnrin. O gbọ́dọ̀ ṣe kíni? O gbọ́dọ̀ jalè mọ́. Ìjọ tó bá jalè kò ní sójú àánú fún ẹ mọ́. Nígbà tẹ́nìyẹn bá gba owó yẹn tó bá lọ máa ké, ó máa sunkún.
ẹ̀rí ọkàn dalẹ̀ bí pé ebi ló tì mí sí nǹkan tó mọ̀ ṣe yìí pẹ̀lú nǹkan tí adájọ́ ẹ ṣe fún mi èmi ò ní jalè mọ́ ṣùgbọ́n nǹkan tí wọ́n mọ̀ ni wípé pàkà ká. Just a little bit láti buttress nǹkan tí ó sọ láàrin yẹn. Mo rántí few years back ní American bíbá there was this woman tí gbogbo alámọ̀ pé l'Amẹ́ríkà ó níye ọmọ ọdún tí ẹ lè dá fi kalẹ̀ yálà sínú ilé kódà kẹ́ fi sínú ilé kẹ́ tilẹ̀kùn mọ́ wọn kẹ́ lọ bìkan ó níye ọmọ ọdún tẹ́ lè dá fi kalẹ̀ sínú ilé. Àwọn ọdún kan wà tó jẹ́ pé táwọn ọmọ bá wà níye ọdún yẹn ẹ lè dá fi wọ́n lẹ̀ síbikíbi kódà kó jẹ́ kí inú ilé yín ni tó wà safe and secure tẹ́ tilẹ̀kùn. If you try such, just pray to God that nothing happens and your neighbor call the cops or something happen and the police show up before you get back. Such a person will be in trouble. Ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ bẹ́ẹ̀. Bákan náà ni pé ká tó wá sọ pé òun mú ọmọ yẹn lọ síta. So there was this woman that was caught that she left her child in the car outside while she went inside the store. Emma missed her up because there was another story of another woman tó ń lọ ṣe interview fún iṣẹ́ kò dẹ̀ lówó tó máa fi gba babysitter. Yes, because normally ó yẹ kó gbọ́ ọmọ yẹn lọ sọ́dọ̀ babysitter kó wá lọ ṣe interview bọ̀ kò ní owó lọ́wọ́ tó máa fi gbọ́ ọmọ lọ babysitter kò dẹ̀ rẹ́ni tó máa bá gba ọmọ sọ́dọ̀. So end up pé tó ń bá níṣẹ́ lòun á lè máa san bíìlì òun á dẹ̀ lè máa tọ́jú ọmọ. Ó gbọ́mọ yẹn sínú mọ́tò ó wá wa mọ́tò yẹn lọ bí tó ti fẹ́ ṣe interview ó fọmọ yẹn lẹ̀ sínú mọ́tò with the car running the AC on so that kó ooru má mú ọmọ yẹn ó wá lọ ṣe interview. At the end of the day àwọn èèyàn rí ọmọ yẹn tó ń sunkún nu mọ́tò wọ́n pe ọlọ́pàá dé wọ́n wá dúró ìgbà tí ìyá tó ní ọmọ dé tí wọ́n rí nǹkan tó fi sọ ni pé kán arrest ẹ̀ kán lọ tì mọ́lé kán dẹ̀ gbé lọ ilé ẹjọ́ kán fẹjọ́ ẹ̀sùn pé ó ṣe nǹkan báyìí. So kéèsì tẹ́niyẹn kọ́ ni mò ń sọ but there was another woman òun náà wà ní similar situation kò ní oúnjẹ nílé kò sówó kò sí nǹkan kan kò níṣẹ́ ọmọ ẹ̀ náà ò lóúnjẹ kò sóúnjẹ ọmọ wa ń sunkún ó wá gbé mọ́tò ó wọ ọmọ yẹn ó déwájú store kan ó wá páàkì ó wọnú store yẹn lọ ìgbà tó dénú store yẹn kí ló lọ ṣe according to her ó nígbà tó ń wò káàkiri tó ń rẹ ni tí ó wà nú store yẹn tó ń ra nǹkan tó ń lè bi pé ẹ jọ̀ọ́ ṣe lè ràn án lọ́wọ́ òun fẹ́ kò sóúnjẹ bóyá kẹra kíní ìfọ̀hún kẹra yìí fọmọ ó pinnu pé òun máa jí nǹkan táwọn máa jẹ kí ló jí nǹkan ẹyọ kan náà ló jí ó wá kìbọnú ṣòkòtò ẹ̀ meanwhile àwọn kaṣíà àwọn ti rí i sígbà tó ń jáde bọ̀ wọ́n dá dúró wọ́n pe security pé ó jalè ìgbà tí wọ́n mú táwọn ọlọ́pàá fẹ́ máa mú lọ ó sọ fáwọn ọlọ́pàá pé ẹ jọ̀ọ́ ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ ó mọ̀ pọ̀ ju nǹkan tẹ́ mú òun fún lọ tóun bá tiẹ̀ jìyà ẹ̀ṣẹ̀ òun ó jẹ́wọ́ òun ò lè jẹ́ kí nǹkan ṣe ọmọ ọkọ òun ló wà ń bẹ̀ yẹn ọmọ wà nù mọ́tò ń bolẹ̀ gbé ọmọ sí kẹ́ tó mọ mú òun lọ eré kan máa gba ọmọ lọ́wọ́ òun àti eré kébí má pa ọmọ kú àtòun náà lòun sá tóun fi débi nǹkan tóun wá ṣe yìí now nǹkan méjì ló ṣẹlẹ̀ sárábìnrin yẹn àánú ẹ̀ ṣe àwọn ọlọ́pàá yẹn ó ní mo tún máa ń sọ fẹ́lòmíì gbà mí pé tá a bá ń sọ̀rọ̀ pé àwọn funfun kan wà tí wọn ì fẹ́ rí dúdú sójú kì í ṣe gbogbo wọn àwọn kan wà tá a bí nílé rere tá a dẹ̀ fi ẹsẹ̀ wọn lé ìlànà gidi tó jẹ́ pé tán bá ríbi tó yẹ kán ti ṣoore wọ́n á ṣe bọ́n bá rẹ̀ tán yàn jẹ wọn fi ti àwọ̀ tó wà lára ẹ̀ ṣe wọ́n á ṣe ohun tó bá jójú ṣe wọn funfun làwọn ọlọ́pàá ìdúdú ni arábìnrin wọ́n wá wò ó pé àwọn ò ní rìpọ́ọ̀tù pé
ó fi ọmọ sínú ọkọ̀ ìyẹn ò sí ní ara offense táwọn máa kà sí lọ́rùn àmọ́ àwọn tó ní store wọ́n fẹ̀sùn kàn pé ó jalè kò sí nǹkan táwọn lè ṣe sí yẹn o ìkànnì wọn wá ní jẹ́ ń lọ báwọn tó ní store yìí sọ̀rọ̀ ká wò pé bóyá wọn ò ní ká filẹ̀ àbí wọ́n sì fẹ́ press charges torí tẹ́ tó pé ọlọ́pàá tó ní store bá sọ pé àwọn ò press charges ọlọ́pàá lè ní kó máa lọ ó wá wọlé wá ṣàlàyé fún ọgbà báyìí kàṣà báyìí káwọ̀dì ẹ wo ẹni tí ẹni ká mú ebi ló lè débẹ̀ ò kì í ṣe pé bóyá ó fẹ́ jalè kò níṣẹ́ bábábá láì fọ̀rọ̀ ọ̀gùn nǹkan tó dùn yẹn end up láti kúrò ní store yẹn àwọn store ní àwọn press charges pé tó bá ti jẹ́ ẹni pé kò bá dẹ̀ ti sọ ká ló ti approach ẹnìkan nú àwọn ni ó ṣeé ṣe káwọn wo nǹkan táwọn lè ṣe fún bó tẹ̀ jára àwọn nǹkan tí àwọn èèyàn ń gbé wá tán ń dá padà táwọn fẹ́ dànù tí wọ́n tí ì já gbogbo èyí tó wà nú ẹ̀ ṣùgbọ́n ẹ mọ̀ bí kí nǹkan 12 tí wọ́n páàkì lọ́tọ̀ọ̀tọ̀ kó wà nú pálí kan ti wá ya pálí yẹn kan wá mú kan bẹ́ẹ̀ kan jà lọ́dọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn store yẹn bí gbogbo nǹkan tó wà nú pálí yẹn àti èyí tó kù tó wà nú ráàpù tán ìjà wọ́n lọ dànù ni wípé bó ṣe pé káwọn bíi pé ṣó fẹ́ káwọn kó nǹkan bẹ́ẹ̀ yẹn fún káwọn fi ṣe lórí àwọn ò bá ṣe bọ̀ kò sọ àwọn ọlọ́pàá yẹn wá ní ó dà tẹ́ bá tilẹ̀ press charges àwa máa pè é kó wọlé wá padà kó wá ra gbogbo nǹkan tó bá nílò àwa ó sanwó ìyẹn àwọn ọlọ́pàá yẹn lápò ara wọn àwa ó bá sanwó gbogbo nǹkan tó fẹ́ rà àánú nìyẹn ṣé wọn bá kófinró ni wọn tí wọn bá láàánú iṣẹ́ wọn tó yẹ kán ṣe ni pé àwọn tó ní store ti mú arábìnrin yẹn lé wọn lọ́wọ́ kò sí nǹkan tó káwọn pẹ̀lú ẹjọ́ tó ń rò pé in fact ẹsẹ̀ di méjì ó tún fọmọ́lẹ̀ sínú ọkọ̀ ọmọ kókó ó wọlé lọ so tó máa fẹ́ wúwo ẹni tí ò láàánú ó yẹ kán tún dọ́wọ́ ẹ̀sùn ẹni ẹ̀sùn kejì yẹn gan ó tún lágbára ju tó lè tó jà lọ yes ẹ̀sùn apààyàn ní kejì máa jẹ́ pé ó ti ọmọ yẹn mọ́nú ọkọ̀ ṣó fẹ́ pa ọmọ yẹn sínú bẹ́ẹ̀ ni tí ò sí àgbàlagbà bẹ́ẹ̀ bọ́ wọ́n fẹ̀sùn yẹn kàn at the same time ńgbà tán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ torí pé wọ́n jẹ́ ẹni tó láàánú lára náà fi mọ nǹkan tó sún débẹ̀ nípa bíbéèrè ọ̀rọ̀ àti mímọ nǹkan tó sún débẹ̀ ni wọ́n fi wá lọ ṣe ojú àánú yẹn pé tọ̀ ẹ̀yin tẹ́ ní ilé ìtajà yìí àmọ́ pé nǹkan tẹ́ bá sọ ní abẹ́gé ṣùgbọ́n nǹkan tẹ́ ní sọ tó ń ṣeré o ṣé ẹ fẹ́ forí jì àbẹ̀ṣẹ̀ fẹ́ pè lẹ́jọ́ náà ni àwọn yẹn náà ní nígbà tó jẹ́ pé àwọn náà ẹlẹ́ran ara ni wọ́n láàánú lójú àwọn náà ní àmọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mo kàn sọ yẹn láti kí ọ̀rọ̀ tí alàgbà ọba Solomon tó sọ láti kí lẹ́yìn ni the other one tí mo kọ́kọ́ sọ fún yín lérèfé tó lọ ṣe interview ṣe mọ̀ ohun tó fi sọ ni pé ó gbọ́dọ̀ jì ẹ̀ṣẹ̀ ṣé àwọn pé adájọ́ tí wọ́n lọ gbé bá adájọ́ yẹn náà jẹ́ ní tó lójú àánú ó ṣe ohun tó fi sọ pé kán dájọ́ fún kán fi sẹ́wọ̀n ṣùgbọ́n ó bójú àánú wò ó kàn ní kán fi sẹ́wọ̀n pé kó lọ sùn bẹ̀ mọ́jú kó lè mọ gíráfítì nǹkan tó ṣe kó bá a má ṣe mọ́ ń jọ́ míì torí pé kò kàn lè dédé ní kó mọ́ ọ lọ ẹ wá mọ nǹkan tádájọ́ yẹn ṣe mọ̀ pé lálẹ́ ọjọ́ yẹn mọ́jú adájọ́ yẹn lọ jòkó tì sí ọgbà ẹ̀wọ̀n wọ́n jọ rojọ́ tílẹ̀ fi mọ́ ni just to let her know pé I'm not wicked. I wanted to have mercy on you, but the Lord does not permit me to do that. Ṣé wàá mọ̀ ẹ́ pé adájọ́ yẹn náà ó tún ṣokùnfà ọkùn ara àwọn tí wọ́n padà ran arábìnrin lọ́wọ́ láti lè ṣe kínni láti lè rójútùú sọ̀rọ̀ ayé ẹ̀ láti tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀. Àánú will always be àánú, mercy will always be mercy. There is no substitute. A lè fi nǹkan kan pààrọ̀ ẹ̀ ẹni tó bá láàánú láàánú ni ẹni tí ò bá láàánú kò láàánú ó gbẹnu mi láti sọ kò kọ́ mi lẹ́nu láti sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè láàfáà tẹ́ ń pè ní wòlíì ní Nàìjíríà wọn láàánú lójú ọ̀dájú abiyamọ tó ń pọn mọ́ reléwẹ̀ ó ní ọ̀pọ̀lọpọ̀ nù wọn. ẹ má ṣe dá ní ilé ẹjọ́. ká má bá ṣe kí ni. a kì yóò sì dá ní ilé ẹjọ́. ìwọ gàdọ́ pé aládájọ́ yìí ó máa ń yíwèé gbowó ni.
irú ìwọ bẹ́ẹ̀ tọ́mọ ẹ bá ní problem àwọn babaláwo tó máa rọ ìgbẹ́ màlúù sí ẹnu ọmọ ẹ lọ́mọ ẹ máa lọ sọ́dọ̀ bí ọmọ ẹ bá ní stroke kò ní gbà wòsàn torí wo jẹ́ kí ni aláìláàánú ìwọ tó dẹ̀ kọ ìwé ẹni tó jí iṣu yìí pé kó lọ ṣẹ̀wọ̀n yìí ẹni tó pa ènìyàn wọ́n ti gbé ẹjọ́ ìwà sọ́dọ̀ ẹ rí. Hello George. Yes sir. Ọmọ tó ń gbé wá sí kóòtù yìnyẹn ọmọ wa ni o. Ẹ má pa ọ. A ti fi 50 million naira sákàǹtì yín. Wo dẹ̀ gbá. Wo dẹ̀ dání tó pa èèyàn sí. Wo lo ọgbọ́n àyíníke àti àyínípadà wo fi dá sílẹ̀. Wo dẹ̀ fẹ́ lòmí ìrọ́pò ẹ̀. Wo dẹ̀ ní kó má fojú sunkún ọmọ. Ikú máa pa ẹsẹ̀. Wàá kú kó òjijì ẹ̀rá máa sápa. Bọ́s tó padà bíbélì wọ́n máa tó padà sí Jémísì mo fi ń ṣiṣẹ́ James 2:13 yìí. Nítorí ẹni tí kò ṣàánú ni a ó ṣe ìdájọ́ fún láìsí àánú. Torí pé wọ́n fún ẹ lówó ó dá apànìyàn sí ṣùgbọ́n torí pé tálákà ní kò sẹ́ni tó lè jà fún ó dẹ̀ rán lẹ́wọ̀n ọmọ á ní stroke wọ́n máa wo wèrè lọ́dún yìí sẹ́yìn ọmọ ẹ máa lọ sí àrò torí pé o jẹ́ aláìláàánú ènìyàn you are selfish human being. Kó tó fi nǹkan gún ọmọ lọ́mọ kọ́kọ́ ṣe kíni kọ́kọ́ fi gún ara ẹ̀ pé báwo ló ṣe ń rí. Ipò tó ń gbé ẹ sí báyìí kí ló fi ń ṣe. Òfin bá tọmọ ọlọ́mọ jẹ́ òfin yóò press àwọn ènìyàn. Ipò tó wà yẹn ọmọ ẹ̀ ò ní jogún ẹ̀ kí lọ́mọ ẹ̀ máa jogún ìwà. Ọmọ ni yóò jogún o ìwà rẹ̀ tí ó hù ọmọ ni yóò jogún o iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọmọ ni yóò jogún o ìwà rẹ̀ tí ó hù àjàre. Ọmọ ni yóò jogún o iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ lè bọ́m̀bẹ̀sẹ̀. Ìdí nìyẹn tẹ́ bá ti rí àwọn tó wà ní ipò àṣẹ tó wà ní position ńlá délẹ̀ tó bá máa ní problem ìdààmú burúkú náà máa ní torí pé wọ́n ti ṣe ìbàjẹ́ nígbésí ayé wọn. Ó mọ̀ wípé ipò tọ́lọ́run fi ẹ́ sí yẹn àdánwò ló jẹ́ fún ẹ. Ṣé bàbá ńlá kú bàbá ẹ mọ̀ wípé ìwọ lè di ipò tí ìwọ wà lé nìyẹn. Bàbá ńlá kú bàbá ẹ mọ̀ pé o lè débẹ̀. Ọlọ́run wá tì ẹ́ lẹ́yìn tán Ọlọ́run wá fẹ́ sípò ó wá ní nǹkan tó fẹ́ fi sú Ọlọ́run nǹkan tó fẹ́ fi ṣoore fún Ọlọ́run òun ni wípé kó máa ba ayé tálákà jẹ́. Ká. James 2:1. Kí ló wí? Ẹ̀yin ará mi. Ká. Ẹ má ṣe fi ìṣáájú ènìyàn di ìgbàgbọ́ Olúwa wa Jésù Kristi Olúwa ògo mú. Ìyẹn kì í sáyé ìsìn mọ́ Bíbélì yẹn ò ṣiṣẹ́ mọ́. Pásítọ̀ alábòsí. Pásítọ̀ tó jẹ́ wípé ọmọ ìjọ tó bá ti ń fún lówó tó bá mẹ́jọ ẹ̀ wá kò ní ṣe kíni. Ṣùgbọ́n ọmọ ìjọ tí ò sanwó yẹn tó bá mẹ́jọ ẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì ìwà ẹ̀sùn bẹ̀rẹ̀. Ẹ má ṣe fi kíni tó padà ká. Ẹ má ṣe fi ìṣáájú ènìyàn di ìgbàgbọ́ Olúwa wa Jésù Kristi Olúwa. Ká. Nítorí bí ọkùnrin kan bá wá sí àjọ yín. Ká. Pẹ̀lú òrùka wúrà. Àti aṣọ dáradára. Tí tálákà kan bá sì wá pẹ̀lú ilé aṣọ èrí. Bùwẹ́ jẹ́. Tí ẹ̀yin sì bu iyì fún ẹni tí ó wọ aṣọ dáradára. Ká. Tí ẹ sì wí pé ìwọ jókòó níhìn-ín níbi dáradára. Tí ẹ sì wí fún tálákà náà pé kíni. ìwọ dúró níbẹ̀. Tàbí jókòó níhìn-ín lábẹ́ àpótí ìtìsẹ̀mí. Ká. Ẹ̀yin kò há ń da ara yín sí méjì. Dúró. Ẹ jẹ́ kí Dangote lọ sí ṣọ́ọ̀ṣì. Kí ẹni tí ò jẹ́ kankan kó wá lọ sí ṣọ́ọ̀ṣì kẹwàá wo ibi tó máa sọ pé kí Dangote jókòó sí.
níbi tí ayé pásítọ̀ mi bàjẹ́ dé iṣẹ́ ló máa kú olórí àga ẹ̀ bí pẹpẹ tó máa dìde fọlọ́wọ́. You are serving money. Money is the god of religionalists. I come again. Money is a god of religionalists. No matter your religion. Oh, gbọ́ kò ní bẹ́ẹ̀ lè kọ́ tó padà káwọn ọgbọ́. Nítorí bí ọkùnrin kan bá wá sí àjọ yín pẹ̀lú òrùka wúrà Yes. àti aṣọ dáradára. Yes. Tí tálákà kan sì wá pẹ̀lú ilé aṣọ èrí. Tí ẹ̀yin sì bu iyì fún ẹni tí ó wọ aṣọ dáradára. Oh. Tí ẹ sì wí pé Yes. ìwọ jókòó níhìn yìí ní ibi dáradára. Tí ẹ sì wí fún tálákà náà pé Gbẹ́gìdì. ìwọ dúró níbẹ̀ tàbí jókòó níhìn lábẹ́ àpótí ìtìsẹ̀mí. Yes. Ẹ̀yin kò há ń dá ara yín sí méjì nínú ara yín. Ẹ kò há sì di onídàájọ́ tí ó ní èrò búburú. Pásítọ̀ olúbọ́ nínú nǹkan tó ń sọ yìí. Kí la fi ń mẹ́rin wá sókè lé ṣọ́ọ̀ṣì? Àwọn kọ́kọ́ wo mọ́tò tó ṣe kíní. Mo ti rí pásítọ̀ tó lówó wọ ṣọ́ọ̀ṣì ẹ̀ tó ń stop program tó ń ṣe lọ wọ́n ṣe kíní. Ẹ jọ àwọn dáàdì wa nípa ẹ̀ máa ṣe kíní. Wọ́n ní pé máa lọ ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tó fẹ́ bá wa sọ. Wàá gbọ́ pé kìnnàpà ní olórí burúkú ẹ̀ pẹ̀lú agbádá òfò tó kó wá ṣọ́ọ̀ṣì o. Somebody shout hallelujah. Alàgbà ẹ kú iṣẹ́ takuntakun. Àti máa wo ṣọ́ọ̀ṣì yìí ti pẹ́ tá a bá ti ń kọjá. Oh God man. A dẹ̀ máa sọ́ọ̀kì ní ṣọ́ọ̀ṣì ilé ni o. Alàgbà a máa fún yín ní 5 million naira. Ẹ pàtẹ́wọ́ fún wọn sẹ́. Ẹ̀yin Olúwa lógo. Alàgbà ò ní bèrè lọ́jọ́ náà ní pé níbo ló ti rówó. Alàgbà ò ní fẹ̀mí sọ́nà lọ́jọ́ náà. Àfáà kò ní fẹ̀mí sọ́nà. Wàá máa sọ Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ẹ̀yin ènìyàn. Ṣé ohun tí ọba Solomoni tí ó sọ láàrin ṣó parọ́? Kò parọ́ náà. Most of us we have seen this. It happened right in our presence, in our churches. And then we have seen some of this stuff online too. Few years back, maybe 2 or 3 years ago, Ashiri Afa, Arafa kan, Bobrisky, tó ń múra bí obìnrin, tó ń ṣe rándanrandan, tó ń ṣe yẹn, tí wọ́n gbé wá, tójú òun náà fi jẹ olórí àwọn tó fẹ́ kówó lẹ̀, owó tán fẹ́ fi ṣe kíni, tán láwọn fẹ́ fi kọ́ mọ́sálásí. Now tell me, how do you want to tell somebody like Bobrisky pé nǹkan tó ń ṣe ò dáa? Ìpè nǹkan tó ń ṣe yẹn, ó fẹ́ máa fi balẹ̀ ayé àwọn ọmọ kéékèèké tí ọpọlọ wọn ò tí ì lè understand irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ máa fi balẹ̀ ayé wọn jẹ́ ni. Àbí ṣé àtìrí a lot of young children nowadays tó jẹ́ pé they are also saying they want to be like Bobrisky. They want to be doing what Bobrisky is doing. Because they now see it as a way of life, as a means to a livelihood. They don't see it as something bad or anything wrong. Abi? Because all they are seeing now is, Bobrisky, ẹ̀yin lẹ sọ pé nǹkan tó ń ṣe ò dáa o, Bobrisky mọ̀ lówó. Nígbà tó lówó tán sí, sáwọn àpá ọ̀pẹ pé kó wá dáwó sí mọ́sálásí. Ṣé wọn pọ́nlé? Tabari pastor náà tó pé, won't those children say, ẹni tó ń pè lọ sí ṣọ́ọ̀ṣì tó ń pè lọ gbogbo ẹ̀, ẹ̀yin lẹ́mọ̀ ẹ mọ rojọ́ títí yín kiri, wọ́n á tún wá sọ fún yín pé kí ni olófò ló ń bínú ológo, nǹkan tó máa padà sọ gbẹ̀yìn nìyẹn. So is it right or wrong? Gbogbo àwọn kìíní. But you see, these so-called leaders, religious leaders, àtàwọn míì gan tó wà nípò olórí nínú òṣèlú àbòǹkóhùn, they are the one causing all these problems. Wọ́n lófin wà, wọ́n sòfin, òfin ìlú ò fàyè gba ọkùnrin máa bọ́kùnrin ṣe, obìnrin máa bóbìnrin ṣe. Bẹ́ẹ̀ àwọn tó sòfin tán so lórí gan, àwọn gan wà lára àwọn tó ń hùwà yẹn tán ń ṣe. Gbogbo ẹnu mo lè fi sọ, àmọ́ àwọn kọ̀ọ̀kan nù wọn náà tí ò kì í ṣe secret. Gbogbo ẹnu la lè fi sọ, àmọ́ wọn náà.
So if you are still wondering, people like Bobrisky are still walking around, nobody says nothing. They cannot say anything. Ebe máa rí Bobrisky gbá mi tẹnu bá gbé, a ní àwọn bàbá ńlá bàbá wọn làwọn dí pẹ̀lú. Ó mọ nǹkan tó ń sọ náà, kò ṣe mistake. Kò ṣe mistake. Ó mọ nǹkan tó ń sọ. Ó ṣeé ṣe tí n bá parí fọ́nrán yìí tó bá play tán. Torí mo rí notification, ó ṣeé ṣe kẹ́ rí fọ́nrán mi kó come up, kó máa play. Ọ̀pọ̀lọpọ̀ kan tẹ́ bá take note fọ́nrán yẹn rí pé ti rí notification fọ́nrán yẹn gan bí 2 or 3 days ago, but kò show rí wò. It was supposed to premiere, mo ti record ẹ̀ ó ti ṣe díẹ̀, but due to one reason or the other, mi mọ̀ nǹkan tó dé tí YouTube ṣe hold it back, but I can see now it looks like they just release it. So ó ṣeé ṣe kẹ́rin kó premiere, but that notwithstanding, ẹ jẹ́ ká tẹ̀síwájú so that kí n make sure pé mo tiẹ̀ parí eléyìí kúrò lórí ẹ̀. Now, ẹ gbọ́ gbogbo ohun tí Ọba Solomon sọ. Then dájú wa bàbá mi alàgbà Adébáyọ̀, ẹ ṣé gan ni. You are highly welcome on this platform anytime, any day, and you are highly appreciated. I understand. Time is of essence. Èmi náà, sometimes it's like that for me. But just know, sir, because lórí ìkànnì tọ̀dọ̀ tiwa, ohun táwa máa ń gbìyànjú àti ṣe ni pé ká bu omi ọgbọ́n mu lọ́dọ̀ anybody tá bá ti rí. Ẹni tá bá dẹ̀ rí tó lè là wá lọ́yẹ̀ àbí tó lè bu omi ọgbọ́n fún wa mu, we are ready. Mo dẹ̀ trust àwọn èèyàn tó wà lórí ìkànnì, as you already knew, because ẹ̀yin náà ẹ ti wà pẹ̀lú wa ó ti ṣe díẹ̀. We don't curse each other out, we don't fight. If you think about come up àbí tó bá ṣẹlẹ̀, tó bá rú wa lójú, a máa béèrè lọ ara pé lágbájá, what do you mean by that? Àbí kí ló sọ gangan? Kó tó di pé bóyá wà àtìyàn kankan ń takùrọ̀sọ àbá sọ̀rọ̀ síra wa, definitely ẹ ti rí pé nìyẹn ẹnìkan tó mọ̀ wá tó fẹ́ wá da orí ìkànnì rú ni, a dẹ̀ máa ń lérú wọn kúrò ni. So you can feel free, sir, anytime, any day when you have time, or you are ready, or you feel like you are going to have time, you can reach out to me, sir. We will all love to learn from you, sir. We would love to hear, what you have to teach us. So I appreciate you. Nítorí pé kò sí bó ṣe fẹ́ jẹ́, gbogbo wa máa kọ́gbọ́n lọ́dọ̀ ara wa ni. No man is an island of knowledge. Ẹ ṣeun gan ni. So ẹ jẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú ètò yìí. Ẹ ṣé bàbá mi Samson Alani. Thank you so much. Ibi tẹ́ báyé yín dé rèé. Ẹ má tanra yín mọ́. You people, you are deceiving yourself. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ ni. Ó ní nígbà tí bá padà wá, èmi yóò ha bá ìgbàgbọ́ láyé. Níbo ló ti fẹ́ rí? Nígbà tó wọ́n sọ̀rọ̀, nígbà tó wọ́n ti gba ìjọba, nígbà tó wọ́n ti gba àkóso. Níbi tí ọ̀rọ̀ dé yín nísìn, níbi tí a bá ìwàásù dé yín báyìí. Kíkan rí aláàtì 10 million, ìwàásù dúró bẹ́ẹ̀. Orúkọ tó wà ní aláàtì ẹ máa pè pa. Ẹ bẹ̀rẹ̀ orí ká máa bẹ̀rẹ̀ sí ká. Lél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 é gangan. Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ mílíọ̀n ló mílíọ̀n lá. Ọ̀rọ̀ náà máa sọnù láàrin ìṣẹ́jú méjì. Kí ló ń sọ yìí? Money. You are serving money. If you don't know, go and know. So you people, ìdí tí mo fi ń ṣàlàyé gbogbo àwọn nǹkan tí mo ń sọ yìí, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí àwọn pásítọ̀ yín kó sí yín lọ́wọ́ wípé ìjọba ọ̀run kan wà níbì kan, ẹ yọ kó lọ́wọ́ ara yín. Ẹ sọ fún pásítọ̀ wípé pásítọ̀ tó bá yẹ pé lóòótọ́ ní ìjọba ọ̀run wà, kó owó ẹ property ẹ kó fún èmi kí wọ́n máa lọ sí ìjọba ọ̀run. Ìgbà ni máa gbà ẹ gbọ́. Pásítọ̀ tó bá ti sọ fún ẹ wípé ẹ máa ní sùúrù, Jésù sọ wípé ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ìpọ́njú nínú ayé o, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé torí pé èrè yìí ń bẹ lọ́dọ̀ bàbá. Pásítọ̀ kó wò ẹ fún mi, kó mọ́tò ẹ fún mi, kó ilé ẹ fún mi, wíìlì ilé ẹ fún mi, kó máa lọ sí ìjọba ọ̀run. Wàá gbọ́ èsì tó máa fún ẹ. Ẹ̀yin
ọmọ ìjọ ni Ọlọ́run pastor yín. If you don't know, go and know today. Kí ni mo wí? Àwọn ọmọ ìjọ ló máa ń gbọ́ àdúrà pastor. Bèrè pé lọ́nà wo? Pastor tó ní 1,000 ọmọ ìjọ. Tí àwọn ọmọ ìjọ yẹn ó ti kó ọ̀rọ̀ sí wọn lórí, tí kọ̀ọ̀kan drop 10,000 every month. Èlì pastor máa gbà ní lóṣù. 10,000 times 1,000 lónìí. 10,000 times 1,000 èlò ni? 10 million. Ẹlòmíì dẹ̀ ní 2,000 ọmọ ìjọ. Ẹlòmíì san ìdámẹ́wàá tó wọ́ọ̀tì 2 million, 5 million láwọn ọmọ ìjọ kan. Kẹ́lẹ̀ mọ̀ pé bàbá business ni. Business tó sọ̀sì láyé kò sí. Ìdí ni gbogbo ìwàásù tí mo ń ṣe yìí ó kó bá mi ní ṣọ́ọ̀ṣì mi. Tó bá yẹ pé mi fẹ́ ṣe business ni màá ti ní owó yapa kìí ṣe kékeré o. Gbogbo èyí tẹ́ wà lórí life yìí, ìjọ òun mo ti sọ fún irú pé kẹwàá ṣọ́ọ̀ṣì ni kẹwàá darapọ̀ mọ́ ìjọ mi. Ẹ gbọ́ ṣé mo ti wá sọ̀rí? I don't do that. Tó bá yẹ pé mo fẹ́ ṣe business ni, ìwàásù tó máa gbọ́ lẹ́nu ọba Solomoni ni wípé Jésù ṣe kí ni? Ó gbàlà, Jésù wòsàn ní ṣọ́ọ̀ṣì ọba Solomoni. Ẹ má bọ̀ kẹwàá experience Jesus Christ nínú ayé yìí. Mo ní àwọn mẹ́rẹ̀kù tí mo lè gbé kalẹ̀ tí mo lè fi fà yín mọ́ra. Business tó ṣọ́ọ̀ṣì láyé kò sí. That is the reason why. Tí àfáà, babaláwo, pastor tó sì lọ wá oògùn afàrò. Ìdí ni tó máa fi gé orí ènìyàn tó máa gbé wúlẹ̀ sí ṣọ́ọ̀ṣì. Bí orí yẹn bá ṣe ń jẹrà, bẹ́ẹ̀ náà lè àwọn èèyàn máa ṣe kí ni? Máa ṣe bá pọ̀ tí. They can do to make sure that the source is very what? Is full. Bẹ́ẹ̀ ló máa ṣe pọ̀ tó ló máa ṣe lówó tó. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? We are talking about power of mercy. Kí n kàn sáré sọ kankan nípa ọ̀rọ̀ tí ọba Solomon tó sọ yẹn. I had an experience a few years back. One of my old friends that we went to high school together, I know if you listen to this show, is going to comment and say yes. Or he will probably sit down and be laughing. So I called him and we were discussing. So I now asked him, I said, you know what? If someone wants to invest money in a business in Nigeria right now, what should it be? Or what do you think one should do? You know, he said, Ore, to be honest with you and to be blunt, the number one thriving business in Nigeria is for you to build a church. And I'm like, wait a minute, what do you mean build a church? I'm not saying I've been ordained a pastor. I want to start a church. He said, yes, I know, but you can build a church and get people in there. That's a good business. You are going to get your money back and get triple-fold your money before the year runs out. That was exactly what he told me. He said, then the second one is build a school or start a school and get people to work in there. Yes, he told me those two things. He said if I can do them, I can just go to sleep and forget about looking for money or lack of money. I'm talking about, this was like probably about 6 years ago when he told me this. So what the man is saying right here in Oba Solomon saw, he's not lying. It's the truth, because after that friend of mine told me that, I've had several other friends told me the same thing. I've met other people that were not my friends, but live in Nigeria, knows the terrain,
know what operates told me the same exact thing. But if you have that type of money, why don't you build a church and get people in there to run it for you, people that knows the scripture? Now, so you tend to ask yourself, when did church become a business? When? So now if you are wondering, and you've been asking yourself, why do we now have churches at every nook and cranny? Before you walk, 10 steps down the street, there's a church. If there is no church, there's a mosque. So you tend to ask yourself, what is going on? And as at that, with all that, still, that does not bring the rate of crime down. That didn't help in any way. Rather, it looks like every day things are getting worse. Especially when you talk about moral decadence. I'm not looking at it in terms of wealth now, but when you talk about moral decadence, unlawful behaviors, and at the end of the day, when these people are caught, you hear names, Christian names, Muslim names. Because all of us, we don't even go by Michaela Ogungbemi, Michaela Sangogbemi, Michaela Fashanu, Michaela. No, we tend to do away with those names because of what we believe in now. We so much believe in this stuff that we change our names. We don't want to go by those names anymore because we believe they are evil. But with all that, our hearts are not pure. Our hearts are not clean. We are still, in fact, we are getting worse. We are perpetrating more evil than any evil that has been done on that land. Let's not deceive ourselves. So, the man is right with everything he's saying. Agbára tó wà nínú kíni? Àìní. Irú àwọn ẹ̀wà ẹ̀sùn tí mo wà lọ́wọ́ yìí, kò sí pastor tó lè wà tó lè lówó lọ́wọ́. Mo ti pin account number mi látàárọ̀ wa yàbí. Wọ́n nira tí wọlé o. Wọ́n nira tó kéré jù wọlé o. But irú ìwà tí mo ṣe látàárọ̀ yìí nísìn kó jẹ́ wípé skrébébébébébébé. Ayé fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ torí pé ẹsẹ̀ wọn burú. Ayé fẹ́ràn irọ́. Mo wo babaláwo kan lórí TikTok lánàá. Mo kàn yọ wọlé síbẹ̀ ni mi ò fẹ́ kó rí mi. Bó ṣe rí mi báyìí, mo jápa. Ó wá bèrè lọ́wọ́ ènìyàn wípé ó kì í máa ń rí wípé kíní kan jáde kó lójú ara bí fufufufufufu. Ẹ jọ̀ọ́, obìnrin wo ni ò kì í discharge? Mo ra pẹlẹgó mo wòran. Mo gbọ́ yes sir. Yes sir. Yes sir. Babaláwo jẹun lọ. Jẹun lọ. Gbá wọn pa. Bá ojú wọn jẹ́. Wọ́n sọ pé wọ́n ya wèrè ni wípé etí wọn pé ó di. Wípé wọn ò lè gbọ́rọ̀ mọ́, wọ́n ti gbá ìsomọ́ wọn létí. Ìwọ yóò mọ òtítọ́. Mo ní wòlíì lèmi àbí wòlíì ni mí. Ó wá sọ́dọ̀ mi. Wo ní kí gbàdúrà fún ẹ àbí? Olúwa ọmọ ẹ wà níwájú ẹ. Gbogbo àwọn àṣírí tó bá wà nínú ayé ẹ̀ṣẹ̀ kíní fi hàn. Ṣé bá àdúrà tí mo gbà nìyẹn? Mo wá ń bèèrè lọ́wọ́ ẹ pé ṣé o ti lọ́kọ? So yẹ kí tún bèrè. Arábìnrin, àwọn ọ̀run bá mi sọ pé o ò tí ì ṣe kíni? O ò tí ì lọ́kọ. Why is the meaning of question? Èwo ni question òfò? Ṣùgbọ́n ẹ̀yin àwọn ènìyàn ò gbọ́n. Nǹkan tó máa ṣeré tó bá yí dọ́dọ̀ wòlíì sọ pé ó fẹ́ gba àdúrà. Arábìnrin sọ ti lọ́kọ. Wọ́n wá ti ní. Wá sọ pé alàgbà mi ò tí ì ní. Musa náà.
nǹkan tí àwọn tọ̀run ń gbé nǹkan tí mo wò níwájú mi nísìnyí nìyẹn wípé wo ò tí ì ní ọkọ sẹ́ Olúwa ń bá mi sọ̀rọ̀ wípé ọkọ ẹ ìlú òyìnbó ló ṣe kí ni. Ẹ má bínú sàmú kan tàn yín lẹ́ẹ̀kan ni mo ti lọ́kọ ó darí bòrìbò ó máa di alàgbà sí ẹ̀sìn máa tún gbàdúrà kàbí ẹ̀ ríran mọ́. Bàbá kò ní ìgbàgbọ́ òun ayé á jẹ́ ohun tá ń pè onígbàgbọ́ ayé kò mọ̀. Ohun tá ń pè onígbàgbọ́ ayé kò mọ̀. Bàbá kò ní ìgbàgbọ́ òun ayé á jẹ́ ohun tá ń pè onígbàgbọ́ ayé kò mọ̀. Ohun tá ń pè onígbàgbọ́ ayé kò mọ̀. Bàbá kò ní ìgbàgbọ́ òun ayé á jẹ́ ohun tá ń pè onígbàgbọ́ ayé kò mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sọ́nà lọ́wọ́ wòlíì lọ́wọ́ pásítọ̀ lọ́wọ́ babaláwo lọ́wọ́ àfáà tí wọ́n bá ti ń béèrè question lọ́wọ́ ẹ kò rí kankan. Kí ni mo wí? Arábìnrin tó sì níyà ṣe bó sọ pé oríran ni ṣe bó sọ pé wọ́n ṣàṣírí fún ẹ ní àbí ṣé ẹ kó tún máa béèrè. Arábìnrin mo rí wípé ìyá ẹ ti ṣe kí ni ìyá ẹ ti kú kò sí láyé mọ́. Ìkò tó pè ní vision nìyẹn ìkò tó pè ní ìran nìyẹn. Arábìnrin ṣé o sì níyà? Alàgbà mi ò níyà mọ́ mo sọ náà pé ò níyà. Ìkò tí mo wò níbí yìí ìkò tó ń bá mi sọ nìyẹn wọ́n ní kó wá lọ ṣe sàárà fún ìyá. Gbogbo àwọn kinní wọ̀nyí strategy tí àwọn bàbá wa fi jẹun ni. Now ojú ṣe kí ni ojú ti là ojú tó wá là yìí ìwọ tí ojú ò bá là síbi tó yẹ kójú ẹ là sí wo máa ṣerú ẹlẹgbẹ́ ẹ kú owó tó yẹ kí ìwà àti fámìlì ẹ fi jẹun babaláwo àfáà wòlíì ló wá ṣe kí ni ló wá fi máa jẹun. Àwọn babaláwo Nàìjíríà àfáà Nàìjíríà wòlíì Nàìjíríà wọ́n ti pe ọba Solomoni pé kó pè pa ìgbé mọ̀ ní ya wèrè gan o mọ̀ ní sán lórí o gbogbo ọ̀nà táwa fi jẹun ni wọ́n tú síta yìí no kì í ṣe bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà. Fọ́nrán ọba Solomon tí wọ́n ṣe ó gùn jù bẹ́ẹ̀ yẹn lọ. In fact àwọn àárín kan wà tí mo gé kúrò ń bẹ̀ nítorí ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀ àti gbólóhùn tó ń pè tó bá ti jẹ ọmọ pa ń sọ̀rọ̀ àlùfàǹsá ó wù mí kẹ́ ẹ gbọ́ ṣùgbọ́n mo ní láti gé wọn kúrò. Fọ́nrán yẹn tún wá gùn jù bẹ́ẹ̀ yẹn lọ ó tẹ̀síwájú èmi mọ̀ gé níbi tí ó dé yẹn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí mo fẹ́ jẹ́ ká múlò tí mo fẹ́ ká gbọ́ ó ti wà nú àwọn ibi tí a gbọ́ yẹn. Ìwọ tó bá gbọ́ fọ́nrán yìí láṣálẹ̀ àbí tó padà gbọ́ má rí mi bí ẹni tí ó wá bà ẹ̀sìn ẹnikẹ́ni jẹ́ o nítorí pé tí ẹ bá fi ara balẹ̀ tẹ́lẹ̀ fi ojú inú tẹ́ fi gbé ohun tó ṣẹlẹ̀ ẹ rí i pé kì í ṣe pé wọ́n pọ́n ẹ̀sìn kan lé lórí ẹ̀sìn kankan ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta òun ni ọba Solomon ló fi ẹnu bà. Àmọ́ iṣẹ́ tó wà nú ọ̀rọ̀ yẹn gangan ni wípé tó yẹ kó o lójú àánú sójú àánú dá ṣé èrè wà nínú kó o lójú àánú? Irú èèyàn wo ló lójú àánú? Ṣé Ọlọ́run gangan fúnra ẹ̀ ṣé ẹlẹ́yinjú àánú ni ṣó lójú àánú ni? Ṣé tó bá wá jẹ́ olójú àánú tó bá ṣàánú ta ló fi jọ? Ṣé Ọlọ́run tó pè ní bàbá rẹ ló fi jọ ni àbí èèyàn ló fi jọ? Ṣé àwọn èèyàn tí wọ́n ń pera wọn lólórí ẹlẹ́sìn tí wọ́n ń gba owó lọ́wọ́ gbogbo wa ṣé olójú àánú ni wọ́n? Ṣé ohun tí wọ́n sọ fún wa nípa ọ̀run tí wọ́n ní pé ká ṣe kí ni ká máa kó owó tiwa fáwọn nílé ayé ṣùgbọ́n ká máa to ìṣúra tiwa jọ sí ọ̀run, ṣé a lè béèrè lọ́wọ́ àwọn náà pé gbogbo owó táwọn èèyàn ti dájọ́ tó wà lọ́wọ́ wọn yìí kí wọ́n kó fún wa
káwọn náà kan ṣe kíni kan tó ìṣúra tiwọn náà jọ sọ́run ṣé wọ́n máa ṣe pàápàá jùlọ pẹ̀lú bílù ṣe rí pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí nílẹ̀ tó mọ́ lénìí ṣé àwọn ṣe tán nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti kó jọ nínú gbogbo ohun tí wọ́n ní torí ohun tán ní tí wọ́n kó jọ yìí wọn ò lè ná tán àwọn àrọ́mọdọ́mọ wọn ò lè ná tán ǹjẹ́ wọ́n lè gbìyànjú kí wọ́n tiẹ̀ dá díẹ̀ padà a ní pé kẹ́ mọ wá àwọn èèyàn kiri títì o bó tiẹ̀ ṣe pé nínú ìjọ àwọn ìjọ yín náà ni kẹ́ kọjú sí àwọn ìjọ yín kẹ́ ṣe wọ́n láàánú kí ọ̀pọ̀lọpọ̀ wọn ẹni tó bá yẹ kó lọ bẹ̀rẹ̀ okòwò níbi kéékèèké kẹ́ ràn wọ́n lọ́wọ́ àbí ọ̀pọ̀lọpọ̀ olórí ilé ìjọsìn ni wọ́n ti sọra wọn di ìjọba lọ́wọ́ ara wọn bígbà táwọn náà ń kọ̀ǹtró orílẹ̀-èdè kan ni so ẹ ṣe bọ́jẹ̀tì báyìí kẹwàá ní gbogbo ọmọ ìjọ wa eléyìí tá a fi ń ṣe competition chọ́ọ̀chì ìjọ wa ló tóbi jù àwa la lérò jù ẹ ṣe competition yìí pé ìyà ò ní jẹ ọmọ ìjọ wa kankan a ní rí ọmọ ìjọ wa kankan níbì kankan tí ẹnikẹ́ni ó fi ẹnu kùn pé ìyà ń jẹ kòrónà àbáyọ ẹ ṣe jẹ́ àṣe competition yẹn lára àwọn nǹkan tẹ́ ti kó jọ tó wà nílẹ̀ ẹ ṣe jẹ́ kí torí wọ́n ní bí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́bùṣe o ó dàbí ọ̀rọ̀ tí ọba Solomon sọ ṣáájú gbà tó bẹ̀rẹ̀ ni ó lóun ti jẹun òun ti jẹran àmẹ́rán kù sínú kòkò tí ó sùn sínú kòkò dọ̀la tán fi ilẹ̀ síbẹ̀ fóun torí kóun lè tún rí ẹran jẹ lọ́la ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n ń wọlé lọ sùn láṣálẹ̀ wọn ti ẹ̀rọ oúnjẹ jẹ débi tí wọ́n á jẹran wípé ṣó bójúmu meanwhile owó tí ó ṣe kú pa gbogbo ohun tóun ní tóun jẹ wọ̀nyí ọwọ́ àwọn èèyàn kan ló ti wá ara àwọn èèyàn tí owó yẹn tọwọ́ wọn wá wọ́n wà nínú àwọn tẹ́bí máa pa mọ́jú ṣó bójúmu ṣé bí Ẹlẹ́dùmarè ṣe ní kó ṣe rí nìyẹn ṣé bójú ṣe rí rèé tá a fi ń jòbì lọ́jà ẹ̀dẹ̀ ẹ̀yin èèyàn mi èmi ò gbọ́n o mi ò sì mọ nǹkan kan nígbà míì bí ẹ̀mí mi bá ṣe darí mi pé kí n ṣe nǹkan ni mo ṣe máa ń ṣe ẹ má gbàgbé ó lè má jẹ́ torí nǹkan méjì torí ọ̀rọ̀ tí ọba Solomon sọ yìí èmi náà ti sọ àwọn nǹkan tó jọ wọn sẹ́yìn tipẹ́tipẹ́ ṣé ohun tí mò ń sọ yé wa mi wá mọ̀ bóyá nínú gbogbo atótónu àti nǹkan tá à ń sọ látara ó lè jẹ́ torí alàgbà yẹn Mr. Victor Ògúngbèmí ó lè jẹ́ tó mi ò mọ̀ I'm just saying ó lè jẹ́ torí ẹ̀ òun làkọ́lé ìṣètún wáyé tí ọ̀rọ̀ ká ṣe àánú kí ni ìpín ẹni tó ń ṣe àánú ẹni tó ń ṣe oore tí kò lóṣòtì ẹ rántí o Ọlọ́run fẹ́ràn onínú dídùn ọlọ́rẹ̀ oore tó ṣe tó fi tìdùnnú tayọ̀tayọ̀ tó tọkàn wá gbogbo ẹnu ni mo tún fi sọ lẹ́ẹ̀kan sí if I have a tithe or a pledge that I'm taking somewhere before I will gladly with joy contribute it towards this man's health and I will be happy about it and I won't have any doubt in my mind that God is pleased with that decision because I'm trying to help a fellow brother, a fellow human like myself, to survive, to be somebody in life. I don't want anything on my conscience tomorrow that will say, Michaela, but you have some change that you could have contributed towards the well-being of this man, but you didn't do it. You did otherwise. Ọlọ́run ní jẹ́ aláburú Ọlọ́run adẹ́mi alàgbà yẹn sí wọ́n á dẹ̀ rí ìwòsàn láṣẹ Ọlọ́run ògo tó wà nínú wọn tọ́lọ́run kọ mọ́ wọn wọ́n máa rógo wọn lò wọn ní kú tògótògó wọn dẹ̀ ní parẹ́ tògótògó láṣẹ Èdùmàrè I don't want anything on my conscience tomorrow káwa gbọ́ pé bóyá bákan kí wọ́n máa rò pé kádẹ̀ ní pé mo ṣe nǹkan báyìí àbí ṣé nǹkan tí mo sọ yìí wà so mo tún bẹ̀ yín láṣálẹ̀ gbogbo yín ìwọ tí o bá tí ì náwó sí wọn tí Ọlọ́run bá fi sí ẹ lọ́kàn ẹ tó Ọlọ́run bá fi sí lọ́kàn ni kò sí tipá kò sí dandan bẹ́ẹ̀ let it come from your heart like I said and ask God for anything I'm not asking you to give me anything
that I will pray for you and then kó máa lọ wò bóyá kò ní ṣẹ. No. I'm asking you pé willingly, out of your own volition, help this man out. And then use that opportunity to ask God by yourself, not through anybody. But I will also join you pé gbogbo ẹ̀yin tí Ọlọ́run máa lò tẹ máa náwó ọ̀ràn lọ́wọ́ sọ́kùnrin kí Ọlọ́run ọba tó ń finá dáhùn àdúrà kó wá dáhùn yín lóhùn gbogbo àdúrà tẹ bá gbà ní ti dáadáa. Àṣẹ ọ̀run sì gùn, bẹ́ẹ̀ ni ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. So kò dìgbà tí a bá lọ ń dáwó fún yàn kan àbí tá bá dẹ̀ ń gbàdúrà tá ń bẹ Ọlọ́run fún nǹkan kan, kò dìgbà tá a bá lọ sanwó kádùrà yẹn tó gbà. Ṣùgbọ́n máa ń dá níbi tá a bá ti ní àǹfààní. I can bet you right now as we are talking, some people are somewhere trying to find people that they can help. Yes, I've come across such situation. Bẹ́ẹ̀ ni, mo ti pàdé èèyàn rí tó ní ẹjọ́ ṣe lè sọ fún mi bó mo ti lè ráwọn tó ń tọrọ bárà. Ó kàn wù mí lẹ́ni, mo fẹ́ káàyàn lọ́rẹ̀ ṣùgbọ́n mo fẹ́ make sure pé ẹni tó nílò ẹ̀ ni mo fún. I've seen it. Even l'America bí I've seen it. Ó máa ń ṣẹlẹ̀. So Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, Ọlọ́run á ṣí wa lójú nú. Àní ṣìṣe o, àní ṣìjẹ, àní ṣìlẹ̀tẹ̀. Ìrísí wa àti ọ̀rọ̀ wa, ọ̀nà wa kò ní bí ọmọ aráyé nínú. Àti jẹ àti mu wa, Ọlọ́run ọba ò ní jẹ́ kó bọ́ síbi tó ṣòro. Àní táwọ́ náà o, àní tàràkà. Gbogbo wa báyìí lára ajé jẹun. Á rọwọ́ mú dẹnu, á jẹ àjẹ tó, á ní àníṣẹ́kù láṣẹ Èdùmàrè. Ikú ò ní pa ẹnikẹ́ni nínú wa ní rèwerèwe, àwa ní fọwọ́ wa àní fi gbọ́mọ sí i. Gbogbo ọmọ tó ti ara ẹnì kọ̀ọ̀kan wa jáde, Ọlọ́run ọba ṣe wọ́n ní orí àpèsìn, ọmọ ológo ni wọ́n ó jẹ́, wọ́n sì rógo wọn lò láṣẹ Èdùmàrè. Gbogbo wa náà tá a bí wọn, àdàgbà àdógbò, ikú ò ní pa ẹnikẹ́ni ní rèwerèwe. Gbogbo bàbá ṣe wá dàgbà tá a dógbó tó, àní lo ìṣẹ̀mí wa, ìgbésí ayé wa. Àní lò nínú ìnira, àní lò nínú ìyà. Ọmọ aráyé ò ní so wá lókùn mọ́lẹ̀ bí ẹran, wọn sì ní fẹ́ gbá fún wa lóúnjẹ. Mò ń kí gbogbo yín lẹ́ẹ̀kan sí ẹ kú alẹ́, ẹ kú àtàárọ̀. Mo mọ̀ pé ó pẹ́ wa lénìí, ṣùgbọ́n bó ṣe gbà náà la ṣe tọ́ yẹn, kò sọ́nà mi tá a fẹ́ gbé gbà. Mo wá ń kí gbogbo wa pé bá a ṣe ń wọlé lọ sùn yìí, ọ̀kọ̀ọ̀kan là á jí, ikú ò ní mẹ́nikẹ́ni nínú wa lọ. Gbogbo bàtà bá wá jí sí mọ́lẹ̀ àlàyé, gbogbo ibi tó wù ká máa lọ, Elédùmarè á pa ìrìn àjò wa, á pa mọ́. Elédùmarè á dáàbò bo ilé àti ọ̀nà wa. Gbogbo tá a bá wá dáwọ́lé wálé, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà láṣẹ ọba mi Èdùmarè. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Dr. Mike Ọlá, Ifágúgú yín kan báyìí ni mo tún ń dágbére fún gbogbo wa pé ká ríra láyọ̀, ká pàdé láyọ̀.